Tọ́tò dọ́mọ ó fi hàn mí, ó ń pè mí lẹ́yìn jù. Hello, hi everyone. Let me use the green screen here. I think I have it on there. Yeah. Wow, that's nice. I think we are on. Hello everyone. Hi, good evening everybody. Hello, this is Ajoke. Ajoke saying hi to you guys. Let's call and Ganusi on a Friday night. Ganusi. Oh yeah, Ganusi. How are we? Good evening. Get yourself a cup of tea. Auntie me, do you know I wanted to call you? Auntie me. Auntie Ashabi, can we co-host, Auntie Ashabi? Are you ready to co-host? Honestly, I wanted to call you when this matter came up, and people called my attention to it, that you have spoken about it on this platform before. Ṣé rántí Auntie Aduni, Auntie Ashabi, ṣé rántí? Àwọn èèyàn ń pè mí pé Auntie Ashabi ti sọ story yìí rí fáwọn nǹkan. Ẹ̀yin tèmi, ẹ káalẹ́, good evening everyone. As you come in to join us on YouTube, you are on Prevailing Issues with Ajoke. Your host is Ajoke, the only prevailing babe in town. The only prevailing babe in town. The one that knows the the Oshamo. So what we do on this platform, if you are coming for the first time, is we treat trending issues on social media, most especially when it has to do with homes, and we can always get something to take home. It's not all about just Gano saying we do amebobo, we do it with style, we do it with, intentions, and our intention is to learn from any story we bring online. So you're welcome, and if you're coming for the first time, please subscribe to our YouTube Prevailing Issues with Ajoke. Welcome. What we do here, we take tea. So get yourself a cup of tea. You have a long day, a long night with us. It's a Friday night. And on Facebook, as you know, we are on Nigeria Styles and Beauty Tips, our page, our page. That has always been our page, So on that page, please sit down, have yourself a cup of tea, and sit tight and enjoy the show as we bring it. And on TikTok, please, my people, help me to power tap. Ekale, why go sister me Ekale? Me, if I bring your wọlé sí mo kọ́kọ́ fẹ́ narrate, then I bring in people if you want to speak. But let me just cut in nice time. I will gist ara wa náà kí n tó gbé yín wọlé. So if you are on TikTok, please, you're welcome to Ile Alayo. Please help me to power tap on TikTok so that we attract more people, and aside from that, it stables the network. Please help me to power tap. Auntie mi Àṣàbí ṣe wa okay. Tẹ́bá mi pay ẹni tí mo picture tí mo gbé síbí báyìí is about Tope Alabi. Tonight we have two topics to talk about, and sincerely, I wish I can speak on the second topic too. But this Tope's own might be a bit long because of the fact that people will always want to, submit their own opinion on it. But on the second topic, it has to do with friendship. Thank you so much, Loom. Thank you, Fuad, Mama. Hey, welcome everybody. So we might not be able to meet up with the second one, but it depends. It depends. If we don't have much submission on the first one, we might just do the second one. It's about friendship, and we saw this viral video of a friend that helped a friend to do surrogacy, and the friend said it. Abuja, Nigeria. Oh, Loom, you're welcome. So, that friend helped our own friend to carry a baby. That's surrogacy. Instead of going out, she did, a friend helped her best friend. So we're going to talk about that if we're able to. If not, we'll treat that on Sunday because tomorrow I might not be able to. So tonight, the Tope Alabi story that we want to talk about is about marriage. It's about endurance. It's about, life generally. She has shared something very important with us. Tope Alabi is a gospel singer. For some of you that you do not know who I'm talking about, Tope Alabi, she's a gospel singer.
olórin ẹ̀mí, and her song are inspiring. Even Muslims love her. Aunty Ayọ̀lámí náà, I miss you too. Nikki Akins, how are you? Friday gisting ni o, bẹ́ẹ̀ ni o. So even Muslims love her, and they even call her for surprises for their spouses and family members. She is a brilliant singer. So, Auntie Miwaiko, I love you, sis. Thank you so much for sharing. Please help me to share, all of you, power tap, share, and just power tap for me, please. So, and when you talk about her, you cannot, we were saying in the society, somebody you will always refer to when it comes to music industry, especially the gospel music. She's very good. Only Ìjìnlẹ̀ Yorùbá or Tope Alabi ló wà. But funny enough, Tope Alabi has always been an actress. She was an actress. She was in Orire Kakos. As you know, Ajoke here has been an actress before, so I know most of us. You understand? So to say. So she was an actress before she dived into gospel music. In fact, when I saw her singing later in years, I was like, is this not the lady in Alade's Kakos at that time? So, but that was it anyway. So that's just her background. She was an actress. So this Tope Alabi you are seeing displaying much talent in the music industry, has always been a backup singer. What do we call them in so she will put up a song for us, and she's a very good person, and she acts too. So few months ago, she had wedding for her first daughter. Tope Alabi is married now, okay? But nobody really knew much about her. About 3 or 4 years ago, there was a story that broke up on the internet that they said the father of her first daughter, I think commented soundtrack. Yeah, soundtrack. But do we call it soundtrack? Yeah, I think it's soundtrack. Thank you so much, Jim Won. Thank you. So the story broke out. All we know about her is that she's married, happily married. She's doing well. Her husband is a manager, Mr. Alabi. They go out together. We see them on all shows. The husband is the manager. So this story now broke that the first daughter that we have been thinking, that's the first daughter, that's the first child, the first fruit of the marriage, is actually not Mr. Alabi's daughter. So I think the story broke, and the daughter's family, I think it was during her graduation, the daughter's graduation, and the biological father was missing, and so the biological dad's family had to come out to say, look, we are the real Baba of this lady. You understand? Her name is not Alabi, and they mentioned her name to the whole world, and the whole world now knew that, so actually the first daughter is not even for this man. And like so many of us in marriages, especially some of us that we had our children, our first child, out of wedlock, some of us, had before we got married to the real man and all that. And then you getting a man that understands you might say, no, there's no big deal about that. If I marry you, I have to marry your children. I have to marry you with your children. Most single mothers go to the new man's home with their children, and some are so good that they will adopt the children as theirs. So I think Tope's own is just like that, story, that the man adopted her first daughter as his own. And because of the fact that the man has been doing very well, the relationship between the daughter and the stepdad has become dad and daughter's own. It has, surpassed this stepdad or whatsoever. It depends on how you relate with that, your stepdaughter or your stepdad, that matters. So the story broke out, and people now knew that, so this is not this topic that we even, and there was a story where she had, granted an interview and said that, how our parents taught her how to go into marriage, how she had to keep herself before getting married, and people were now like,
So you lied to us. So this is not your first husband. And so that was how we all knew about this love child. Now, the story went down, nobody spoke about it again. As you know what we do here, we sell glasses. So if you are looking for prescription glasses, please call me. Call me on prescription glasses, send messages to me. Prescription frames. And if you are looking for Babanla, and they are all designers, you know, they are designers, they are all designers, different types and shapes. So call me for all your glasses. And if you're looking for sunglasses, party glasses, that I do teach you how to wear party glasses, don't forget to call me for all your sunglasses. When I want to do amebo, I like to use the dark one so that you don't see my real eyes. You don't know when I'm lying or I'm, you know. So please call me for all your sunglasses, party glasses, prescription frames, so that I can support you in choosing the right one for yourself. Now, so the story now, people started carrying the rumor. So the thing went down, nobody talked about it until the daughter got married. We saw when this lady had, okay, it was her own first. Anyway, let's talk about it, because I want to refer us back to Yabo Ojo's daughter's wedding. Like Yabo Ojo, we all know that she's no more with her husband, her first husband, that's the ex, and she has 2 children for him. And during the wedding, the man was there, participated well as the real father of the girl. You understand? So, and I do say the man might have been in the girl's life or his children's life. That is why he was allowed to participate and perform his role as a father on that day. So, on this particular one, that was when people started raising eyebrow, like, to this extent, at least. So when Tope's daughter was to marry, she did it in a private, organized way. Nobody knew about it. It was all secret one. Kò jẹ́ anybody wá síbẹ̀. Àwọn tiẹ̀ tó jẹ́ tiẹ̀ gone. Look, and then people started saying, oh, and they discovered that it was the Mr. Alabi, the husband of Tope Alabi, that performed as the father of the bride. Gets me right? Not only performed though, he was the real father on that day, because the girl bears his name, Alabi. He gave out the girl's hand in marriage, which people felt that's a sacrilege in Yoruba land. How can you okwe ko fun omo e loko when the father of the child is still alive? And so people were confused. Stories broke out. The daughter's family, the real biological family, again came out to spill out how the father has always been in the girl's life. I think somebody commented, you know, our commenters, his son, commented on the girl's picture, the wedding videos, that I pity you. You allow another man to be your father today, you will suffer it and all that. And so the girl answered and said, this is my own father. I don't know the father you are talking about. Babati Mumore and told me, and this is my own father. Whatsoever you're saying, I don't even care. This is my father. And so I think that was what brought out the real father's, family to come out again and say, this is getting too much. This man has always been in this girl's life. That's the biological father, has always been in the daughter's life. And it is Tope Alabi that has been shielding the girl from being with her father, having any connection with her father, that it has always been Tope Alabi. And so, Tope didn't say anything. It was all of us, Ganusi Nation. All of us came out and we started talking about it, digging deep into what does not concern us. But when something is online, we will talk about it. It's just natural. Let me put a laughter. Now. Don't let it make it dull, Think about Jen. On this platform, we will put all our eyes on this, and not only on this platform, social media generally. Once you bring your story online,
People will now put pepper, salt, curry, and that is how they put pepper and curry into this particular case. They now told us how, most of people that knew them while the relationship was on, like one of my seniors in the industry came online to tell us about how Tope Alabi and the father of our daughter, the biological father of our daughter, had the relationship, how everything went on, and how it became sad. So, but a lot of stories went online, and people felt like there are still people that are still blaming Tope till date, that no matter what, you are a Christian. As a Christian, you cannot be that wicked, according to them, that Tope is too harsh on her decision not to allow the father of the daughter to perform his duty on that day. But no matter what, ìjà tó lè máa bọ́ ọkọ ìjà, why jẹ́ kó perform ìṣe bàbá? He is the father of this girl. You understand? And as a Christian, no matter what, you have no justification to allow another man to take his role on that day. And when Iyabo Ojo's own came, it was a big, way to say, okay, look at Iyabo's own. They started using Iyabo's own as yardstick, like, okay, shebi Iyabo too is not with the father of her baby, and she allowed the man to come and perform his role as the father. But people now said, no, Iyabo's own is different too, because the father has always been in the children's life. And so people were just giving opinion. But guess what? Tope Alabi did not do pim. She allowed us to rant. She allowed us to boo. We were all guessing. The family of the boy, the girl came out to talk. She did not say anything. We already know that Tope was not going to say anything, even though we were trying so hard for her to say something. She didn't say anything. But I think 2 or 3 days ago, Tope came out to pour out her mind as a woman. And I want us to be unbiased in this. Please listen to this with open mind and pick out your own on this particular thing I'm going to play. This is our 25th year wedding anniversary to Mr. Alabi, the man she's happily married with, and the man that has been playing the role of a biological father to our first daughter, our first child. So let's listen. And she has something to tell us with all our stories that we have talked about. Mo wà ní tòótọ́ Olúwa bẹ pẹ̀lú mi. Mélòó ni mo fẹ́ rántí? Ṣé ìgbà tí mo wà ní Oríire campus, Àlàdé Arómiré ni ọ̀gá wa nígbà yẹn. Mo rántí ìgbà yẹn dáadáa. Ibi ọ̀gá mi Àlàdé, wọ́n ní mo máa ń sunkún tẹ̀lé wọn pé mo fẹ́ ṣàlọ́ location, mo fẹ́ àtì, mo fẹ́ ṣe kíní kan. Mo ti àtì díẹ̀díẹ̀ tipẹ́tipẹ́ o. Ṣùgbọ́n nígbà tí máa join group gbà yẹn, Àlàdé Arómiré group ni mo join, à ń pè wọ́n ní Oríire campus. Wọ́n ní àwọn ò kí ń rí mi bẹ́ẹ̀. Wọ́n ní báwọn ṣe máa ń rí mi. Wọ́n láwọn máa ń rí mi bí ìgbà tí mo wọ aṣọ white, mo ní ìyẹ́, wọ́n ń kọrin. Ìyẹn tán fi sí lówó fọ́nì sí mi bẹ́ẹ̀. Tọ́lọ́ wọ́n sọ fún mi gbà yẹn. Wọ́n ní Do we remember Alabi Arómiré? The late Alabi Arómiré is the pioneer of home videos in Yoruba film industry. I will continue to say it. Alabi Arómiré is the pioneer of home videos in Yoruba movie industry. So, like the way we used to operate as at that time, I don't know how it is now. I was in Odufa Kakos with Ogogo and Yinka Quadri. And like most of us, we have our kakoses. We have Father Ikakos, we have this, the Father Ikakos is Ogajide's own. So we have many of them like that. So you will join as an apprentice and you'll be under them learning how to act. They'll be sending you you'll be dancing, traditional. So she was in Oríire Kakos. That's what she's trying to let you know. She was in Oríire Kakos
under Alade Aromire. So she's telling us the story. For those of you that do not understand Yoruba, I'm just trying to let you know what she said. That, you know, she was in Orire Kakos as at that time. And then the Alade Aromire, the boss, nígbà told her that, look, she wanted to be acting. She was just there, you know, as an apprentice that was singing, doing this track on our films. And so she told Alabi Aromire that I wanted to join you. I want to join you. Do you understand? I want to join you. I want to be an actress. And Alade told her as at that time that, look, you cannot join. What I see in you is like you are an angel. I see you singing. You know, that this is not your calling. I think your calling is to be a musician. So, Emagbolo. Ẹ̀rí mi sí ẹ máa lọ location olórin lọ location actor wọ́n máa sọ pé kí wọ́n máa act wọ́n ní pé àwọn á sọ story kan fún mi àwọn á wo báwọn ṣe máa kọ story kan tó máa jẹ mọ́ lórí Jésù tí màá lè kọrin sí pé torí pé gospel ni mo máa kọ oge èwo ni ti yín meanwhile mi ò ní gbàgbé láíláí ipe Gbénga Adébóyè ti sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ fi mẹ́rin ipe òun ọbọ̀dọ̀ ṣe fẹ́ lò mí o ó ṣùgbọ́n òun rí i pé àyànfẹ́ Ọlọ́run ni nígbà tó wá sọ bẹ́ẹ̀ mọ́ àwọn ní ókè ó dà a máa retí sórí tẹ́fẹ́ kọ fún mi tí màá fi kọrin kò pẹ́ náà ni Yẹmí my lover ló wá sọ́dọ̀ Àlàdé Aromire gbà yẹn ló wá ní pé Àlàdé òde yá mi ní ọmọ èyí tó mọ orin kọ yìí mo fẹ́ kó ló bá mi àti fíìmù kan ìgbà náà fẹ́ ṣe Yẹmí èdè mi mo rántí dáadáa tí iWaves video mà ti pè mí gbà yẹn tó ní àwọn rí pé àwọn láì bí mo ṣe máa ń kọ àwọn orin sínú fíìmù eré orí ìtàgé iWaves video mat ẹ máa ṣe ọjọ́ mo dúpẹ́ mo mọ̀ ọ́ lóore mo dẹ̀ máa ń sọ̀rọ̀ yín dáadáa fáwọn èèyàn tó bá mọ̀ ẹ ṣé o mi ò gbàgbé láíláí mi gbàgbé wọ́n wá fún mi ní owó ní late 90s nígbà yẹn tó bá fún yàn ní 100,000 bí ìgbà tó fẹ́ ní yẹn ní 1 million naira ni bí ẹni pé wọ́n fún ní 1 million naira ni ká má ti sọ pé èèyàn wá kó 200,000 lẹ̀ ó ní kéèyàn lọ sí studio kó lọ ṣiṣẹ́ wá wọ́n ní lọ́kọrin yẹn wá àwọn máa ta abákọrin nàbá ṣe everything wọ́n bá tẹ pálí ẹni tí mo dẹ̀ ń fẹ́ gbà yẹn wọ́n wò pé ìgbà tí mo ti wà ní ilé ẹni yẹn pé so ẹni yẹn náà ni orúkọ ẹ̀ náà ni màmá jẹ́ bó tẹ̀ jẹ́ pé bóyá wọn tẹ̀ tí sanwó orí mi àbẹ́nítìn ṣé wọn kúkú mọ bí mo ṣe débẹ̀ bóyá mo rura mi lọ ni bóyá kìíní ni wọn mọ̀ wọn bá kọ. Yes, we remember when Aunty Asabi came on this platform and she told us the story about our first man, that is the father of our biological daughter. She said they were already living together as husband and wife as at the time she dated Mr. Alabi. That was what the story we heard. But because after having a child for this particular, for the guy, because that guy had somebody else he was dating, that's the father of our biological daughter, had a girlfriend, had a fiancé, and so Tope got pregnant for him, and that was how she started living with him. So she's now telling us that she was in that man's house, bàbá ọmọ ẹ̀ firstborn náà yẹn, pé ibẹ̀ lòun wà tí àwọn iWaves video mats that they contacted her to make a song for them. And because when you are living with a man in Nigeria, you might not be married. You know that time now, so many of us will just be in a man's house. You just be bearing Mrs. without you being married, actually. You understand? Once you have a child for a man, you automatically becomes the wife and you pack in. So many women are still like that. And I've advised them, they should go and get married before somebody else will come and overtake them. Okay? So, that was the story as at that time. That was what really happened. So, she now said she made the music for the guy. As at that time, you know, we used to do video package. You know, in your video, there is album. They call it album. And in that album, they'll put your head, your picture there as the singer. And then the names, they'll put all the names. I remember that time.
when they want, my picture has never been there. Even when I do the lead act, they will still put Irete's picture there. I say, now what for you people? I did the lead act, you are putting, So it depends on, because once they see some pictures there, it attracts buyers, and so they will always go for the most popular artist. And the name. So she said her picture was there, and then they put her name. Remember, she already had a child. What Tope did not tell you here, she already had a child for that man, and she was already living with him. Ó ti yé yín, ó ti ń gbé pẹ̀lú bàbá yìí, ó dẹ̀ ti bímọ fún. Bọ̀ ẹ rántí pé ẹni yẹn ti ní boyfriend, girlfriend tó fẹ́ tẹ́lẹ̀. Ó ti yé yín kó tó di pé òun àti Tope fẹ́ra o. Bọ̀ bí ó tó ṣe lóyún, bí Tope ṣe lóyún fún tán, Tope kó wọlé gẹ́gẹ́ bí ìyàwó. Normally, when somebody Obama date obìnrin mẹ́ta, once one is pregnant, is that one that becomes automatically becomes the wife. So she moved in as ìyàwó. So while she was there, that was when she did this video, the musical video for this Highwaymans. And so she said, when they asked her what name should I put there, of course, she's already Mrs. that person, not Alabi as at that time, because what we got Nusi to hear was Alabi, this Alabi was just working with her too. So I don't know, I don't want to talk about that. But as at that time, she was living with that man. Ó ń gbé pẹ̀lú ọkùnrin, ó dẹ̀ ti bímọ fún. So bàtọ́ ní orúkọ wo ni kó kọ sí orí album. She said, put this man's name. I am Mrs. Lágbájá. The Lágbájá has not married me, but at least I have a child for him and I live under his roof. Oh yeah, listen. Wọ́n bá kọ orúkọ mi síbẹ̀, wọ́n kọ Tọ́pẹ́, wọ́n fi sọ́ọ̀nì ìmú ẹni tí mò ń fẹ́ yẹn, wọ́n fi sẹ́yìn yẹn. Wọ́n mẹ́ni yẹn náà rí o, wọ́n mọ́ra dáadáa, wọ́n dẹ̀ forúkọ ẹ̀ sí. Bóyá ìkan náà pé kán lè fi pé òkè ilé ìlú ṣáà ń gbé èèwọ̀ ẹ̀ tí ẹlẹ́jọ́ ń fẹ́ra táwọn mọ̀, wọ́n bá tẹ pa ni. Kán bẹ̀rẹ̀ sí ní rìlíìsì iṣẹ́ jáde, kán bẹ̀rẹ̀ sí ní taṣẹ́. Ní ẹni ìbá lọ bá Highways video mat ló bá jà yánmọ́yánmọ́. Ta ló sọ fún yín kó ń sanwó orí ẹ̀? Ta ló sọ fún yín kó ń fẹ́? Kí lorúkọ ohun tẹ lọ fi sẹ́yìn ẹ̀? Ẹ lọ yọ orúkọ ohun dànù, bẹ́ẹ̀ bá máa parẹ́ ni, bẹ́ẹ̀ máa fi íǹkì kún ni lórí jákẹ́ẹ̀tì yẹn ni. Òun ò fẹ́ lórúkọ ohun lára orúkọ ẹ̀ rárá. Kí ló dé? Kíni. Ẹ lè bìlífù pé wọ́n bẹ̀ tì. Wọ́n bẹ̀ tì. Ọmọbìnrin tẹ̀ wá ń gbòòrò yìí. Ẹ má fọ́ọ̀sì ara yín sọ̀rọ̀ ọkùnrin o. Ẹ má fọ́ọ̀sì ara yín sọ̀rọ̀ ọkùnrin kankan rárá. Ẹ dáa jù bẹ́ẹ̀ lọ. Ògo tẹ́ gbé wáyé gan dáa jù tẹ́ni tó máa yín jàjà yẹn gan lọ. Ẹ má máa ṣe bẹ́ẹ̀. Ẹ wò ó, ẹ stop ẹ má máa ṣe bẹ́ẹ̀. You see, the reason some of our ladies, even at old age, we still have this aggression towards our first love or into jabaliwa sometimes. When you look at what Tope Alabi has just narrated here, she said the man instructed the producer, the marketer, to erase his name as the husband, Tope Adifowose, Tope Wasiu Ayinde, Tope whatsoever the man's name was, that he should erase the name. And once the video, they have done the pali, how can you erase a name out of it when you have made copies, thousands of copies? And for you to know that there was no love, she was only pregnant. Please help me to power tap. You know, there, my power tap. Please help me to power tap now. Kilo shele TikTok. For you to know, we pay be your shele. Ko irira èèyàn sí. How you can detest the mother of your child. Despite the fact that you're living together and she already has a child for you. But for the fact that she used your name while you have not married her, that shows there was never any love. And so she's just advising you ladies, and as if she knows what we have been treating. So many of you trap men with babies. Some of you young girls, you trap men with babies. That once you have a child for a man, you automatically becomes the wife. It doesn't work like that.
In fact, it demeans you. It brings you down. It tells the kind of family you're from. Thank you, gifter. It tells the kind of family you're from. Ọkùnrin bẹ́ẹ̀ sùn, ọmọ tí oyún sí. As far as that man was concerned as at that time, is the fact that he had a fiancée and he only wanted a fling. Who are we to blame? So many ladies are like that. This is a story that has gone years past. I think the girl is about 25 or 26 now, or 27. She's married now. And the mother is just relating her own story to everyday life. To what we, ladies, what we go through when it comes to what we call marriage. We treated this girl, Portable's case here. She feels having children for this man will change him. No. He has somebody he actually loves. When a man has somebody that they actually have, their heart belongs to, no matter what you do, you cannot get that heart. So having a child for that man to the man didn't qualify her to use his name. So he came out to tell that man to go and burn all the and you can't tell, maybe the girlfriend, the fiancée, because they said even as at the time Tope had the child and Tope was living with him, he was still seeing his girlfriend. He was still seeing his fiancée. And so it could be that it was the fiancée that says, you know, when you are with a man, they can lie. Men can lie. Despite the fact that Tope might have been living with him, with the whole family, and they have accepted her as a wife, he will still go back to the girl and say, "Oh, come be more for me ò lè fẹ́. It's just that my parents want her to come and have the baby in our house so that the baby will know me. This. I cannot marry her." So we don't know what he was telling the girlfriend. And so the girlfriend must have told her, or he himself, Emmanuel, between how are you, sir? He himself might have thought about it, that how can you be bearing my name? We are not married. You just have a child for me, and I have not promised you marriage. I have somebody I really want to get married to. And so he instructed that his name be removed from that pali. And so she remembered and said, God, so I can have a name that people will revert to. I can have a name that people will be proud of. Why was I messing myself up as a young girl? Why was I forcing myself on a man that never loved me? It is obvious. When a man loves you, or you even just barely having an affair and you get pregnant, and if it is true love, he will not treat you like that. He would never have treated Tope like that if Tope was his love. So she knew herself that the love affair wasn't that love affair. It was just child play, and she got pregnant. And she thought she could win his heart as at that time. So she's advising us, especially some of us out here, that we don't know what the future holds for us. This is the same Tope that the husband, the former husband, is now trying to associate with. The same Tope that meant no name, that had no name in the industry because the guy had name. The guy was a friend to Alabi Aromire, the same level as at that time. So he was a boss. And so, to be associated with such a person in the industry is like, as at that time that I was acting, Kini mo lo bimo fun Ogogo, and I want people to start calling me Ogogo's wife. You know, it was a big deal for you to even dating Ogogo alone. That was why people wanted to die on Ogogo. Ó fẹ́ kú lórí Ogogo ni. They wanted to para wọn lórí Ogogo. Mo mọ àwọn tó fẹ́ tí n bá sọ̀rọ̀ lálẹ́. Mo mọ àwọn tó fẹ́ kú lórí Ogogo ní ọdún tá ń sọ yìí. They wanted to para wọn. Ogogo must marry me. The tall Ogogo, the handsome Ogogo, full of action. It was that bad. You wanted to be associated with such names.
And so that was the level of the father of our baby as at that time. And remember, Omosheni Tope was just an apprentice under them. And like the story we heard, they said Alade want Tope not to allow this guy to sleep with her as at that time. That he has a fiancé. We all know that he has somebody he's in love with. But some of us we know here, you just want Ogogo to come and sleep with me and become my daddy, somebody. That was how we viewed them as at that time. We that we were working under them. Except for some of us that were married before we got there. So it wasn't that. But for some girls that were, that's why when you hear, you had no choice. Even you yourself, I laugh when I see most of our young girls. These artists that have become Ogbonge now, most of these big girls in the industry, I laugh when I see that you say you were being forced. Nobody forced anybody. No, you were never forced. You wanted to have the face, you wanted your face on the palace. Most of you big girls now in the industry that you are now blaming and be saying they took advantage. Nobody took any advantage of anybody. So many of you were willingly doing it. You wanted the name, you wanted the fame, and so you didn't mind if Mr. A sleeps with you. Some of our artists dated about 5 producers, 3 marketers that we know as at that time, and they know themselves. Our marketers yẹn mọ́ra wọn, our producers yẹn mọ́ra wọn. Wọ́n máa gba yín bí ball. You wanted it because if you were not doing it, some of your mates were doing it and they were getting roles. You that you refused, you will just be doing Bankunle. Let them know that I'm here. Did you not see me? Ebi mo kọjá yẹn. You did not see me in that film that we did that day. Ebi mo jókòó sẹ́gbẹ̀ẹ́ Gogo yẹn. Ebi mo jókòó sẹ́gbẹ̀ẹ́ Yinka Quadri. Supporting ló máa ṣe tó máa fi kú. So they all wanted it. And so when it is now, they now say, some ladies were taking advantage of. No, they all wanted it. And so this Tope Alabi's own is a testimony to what I am saying. Tope was warned, though she was naive, but she was warned that this guy has a fiancé. Do not sleep with him. Because that guy was Alade Aromire's pal. And so she did not listen. When men come to us, they will pretend to show us, hey, Eshishi today. When I sit down to do my show, I will always see one Eshishi or the other. Wait for you people. Why is Eshishi always coming to my life? Hey, you tell me why this Eshishi is coming. This Eshishi, Oluwa ma buy will alert. Jehovah ma buy will alert. Jesus ma buy will alert. Because I don't know what you are looking for. And so many of them. And so this particular story was a story that, breaks one's heart when she can reconnect how everything happened, how she felt she would have maintained her dignity, not going with that person. Iyabo Ojo's husband paid a bride price. That one is different. That one, Iyabo Ojo got married legally. Yes. Paid her own bride price. That one is different. But Tope Alabi's own, no. He took advantage of her as a young girl that was working under Alade Aromire, that did not listen to her parents or listen to her boss, and decided to follow a big boy in the industry. You want a big boy, boom, boom, boom. You want to roll with the big boys, boom, boom, boom. As at that time. So many of our young girls now, please, Tope is calling you. She's telling you that you have a long way to go. There will be a day you wish you never walked in that path. So many of us are like that. Oh. There are some paths that we are ashamed of as we speak. That, why did I ever date this man? Did I ever date this guy? How did we meet? There are so many of our ladies that are regretting as we speak.
time, she said she was peradventure, forcing herself on the man. She said, never in your life force yourself on any man. Even some of you mothers now, single mothers that you are looking for partners by force, by tulasi, you want to get married. You're still doing this mistake. Especially most of you abroad that you are lonely. You just want a man by all means. They will maltreat you, they will disgrace you, they will even give you conditions. But you follow like mumu mumu. Have you forgotten you can stand on your own as a woman? Do you ever think you cannot get to where that guy has gotten to? Shotigora ekpini. Whatever a man can do, a woman can do better. If some of our ladies knew that they were going to be big in the industry, maybe they wouldn't have worked in that part. Some of them, they cannot even point that person that have dated him before. When they name that person, shame go catch you. Say, hey, they know say me, I don't fuck that person before. Hey, shame. So that's what she said. She forced herself into the relationship because she was naive. And so let's listen. It's from the horse's mouth, though. Because she wants to say her story. And that is why she has come out to say her story. 100 buys. You said you don't. Okay, please, can you let me know your own argument on this? You're free to hear your own opinion. Ọlọ́run wà ní ìhà tí Ọlọ́run dẹ̀ níbi tó mú yín lọ. Ló bá yarí fún highways má bẹ̀ tí gbogbo àwọn èèyàn tó kú má bẹ̀ tí. Ó ní láyé mo rántí Wásáyọ̀ ó bẹ̀ tí kò gbá. Wásáyọ̀ films. Wọ́n láti destroy gbogbo jákẹ́ẹ̀tì tí wọ́n kọ orúkọ mi àti ti bàbá àti ẹ̀ sí. Wọ́n destroy gbogbo jákẹ́ẹ̀tì yẹn ni. I don't know how many jackets that man printed that time. Wọ́n dẹ̀ destroy ẹ̀ nítorí pé ó sọ wípé òun ò lè fi orúkọ bàbá tó ń sẹ́yìn orúkọ ti tèmi. Wípé ta lè mi kí lè mi kọ kí lè mi fẹ́ dà. Who is that man that has told you that what can you be in life? Who? And you think you cannot get there? And you have just accepted the failure. You are wasting your time. You can be better than that man. It's the same family that are now fighting that they want that name to be with that girl. No wonder she decided to take the name off the daughter's name totally. According to what they said the guy tried, having a relationship with his daughter, but she refused. Some of us are so hurt to the extent that we don't want to have anything to do with our ex. Even their name stinks to us. How hurt are you? In this instance, we can tell by what she's saying that she's still hurt. Ìbànújẹ́ ohun tí bàbá yẹn ṣe fún lọ́dún yẹn ó yìí ń dùn Tope Alabi. Wípé ṣé mi náà ni mo di ẹni tí gbogbo ayé fẹ́ rí? I don't think there is any reason. Even Sunny Ade said that orin Tope Alabi the only gospel song to my inspire me. So this is the same person that was begging for a name to bear somebody's name. And that is the name now that the family are now coming out to say, our daughter must bear the name. Peradventure, if Tope is nobody and nobody knows her, they might not even look for their daughter. Or if the daughter has not been trained well by Mr. Alabi and has not gotten to where she is now, she's a graduate, she's doing well, maybe they will not remember her. Rasak Adisa, good evening, sir. Yes, sir. Maybe they will not remember her. But because of the fact that that name is the name now that everybody wants to be associated with. Bó ti gbàgbé ńgbà yẹn wípé òun lè débì kan. Àwọn ọmọ wa ní ká bá sọ̀rọ̀. Ṣé àwọn ọmọ ìlú òyìnbó máa ń sọ it's not as if we do it to make mouth. Go and ask anybody in the diaspora. Our children here, they believe in
they are hard. They don't ask money from men o. Ọmọ ìlú ìbò tẹ́ bá rí tó bá ń béèrè owó lọ́wọ́ ọkùnrin á jẹ́ pé mi ò mọ̀ bí wọ́n ti bí. They don't. They believe you do your own, I do my own. They believe in hard work. But because of our own orientation from Nigeria, where we are coming from, and our people, our children are being raised there, they believe a man must have more than me, a man must do more than me, a man should put everything on the table. You have to be rich before you date me. Here, I remember when I was a carer in Ireland, my boss, the matron, that's the matron, we call them head nurse there. Her husband was the cleaner of our office. The matron, when I did my graduation here, my colleague that we did the graduation together, her husband is a carpenter. So here is just, there is dignity in labor. It's not big deal whatever job you're doing. Once you're able to put food on the table, once you're able to pay your bills, who cares? So we don't even care. Medical doctor will marry a cleaner in the office and they will be working together. Everybody will do their own. So, and the woman will not be doing gara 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 and be saying, I am this, I am that. No. And so, most of our children that are being trained here, they don't believe in you have to be rich. Sometimes when we joke with our children and say, have you not met Otadola's son or daughter to marry? Or have you not met Okoya's son lives here? They will say, what are you talking about? How will I just marry for what? If I don't like him, I don't like him. They don't like him. They don't like him. They don't pretend. But in Nigeria, Okoya's son is in my school. I will do tori tongue. I must get pregnant for the boy. Koko ba mi sùn lẹ́ẹ̀kan. Kí tí ẹ̀rẹ́ nu gbé nu sí lẹ́ẹ̀kan. Ó ti tán. It is just the orientation, and we need to let our children know they can do better. Thank God for education. Thank God for social media. So many of them, they can see, they can watch what we say here. Let them make use of it. Tope Alabi is regretting her action today because she thought the guy was the Alpha and Omega. Like I said, in the industries at that time, ẹni tó bá jẹ́ ọ̀gá ẹ̀ níbi iṣẹ́, àbọ̀rẹ́ ọ̀gá ẹ̀, ó máa wọ̀n ẹ́ dó ni. Ó máa wọ̀n ẹ́ á máa wọ̀n ẹ́ pé ó ti ẹ̀kẹ́nu sí mi. Even if your ọ̀gá tells you pé wo tí bá rí ẹ pẹ̀ lábẹ́láre tí bá wàá máa kọ́ àbá bẹ́ẹ̀ ń ṣe èrè ọ̀gá yẹn ń ṣinú ni kábíyèsí kó má dùn ní kí má rí irú olùgbà. Some of these are our actions that we regret in future. Let your daughters know that they can do better than being an almagiri, or what do you call that? Why will I wait for what a man can bring when I can bring 10 times what he is bringing? Let a man meet, and you can say that most of these are girls that are well made now. The men are so afraid of them in Nigeria. They don't even know how to go about it. And what the girls are doing now, they are going for surrogacy. Once I have my money, I buy sperm and I have my child. That's the main thing now. But let's go on with this Tope's regrets and. Àṣé mo lè dá nǹkan. Ó dẹ̀ ní kí ni mo fẹ́ dà. Ó sọ to my face nígbà tí mo bí léèrè pé wọ́n sọ pé òun jà. Ó ní yes. I lè believe. I will say má bẹ̀rẹ̀ ọjọ́. Did you hear that? You could see the pain in her eyes when she said it. You could see the message she's trying to pass to us. And you could see the message she was trying to pass to us is the fact that you don't understand why I'm holding on to this name. The name you never allowed me to use when I was nothing. You told me to my face that, who are you, Kino Feda? What can you become in life? You can't. We don't know if it is true or not. Oh, you know, we are hearing from a woman's perspective. Oh, a woman will come and tell stories. Oh, ampa, obìnrin. I'm not saying Tope is lying. No, please don't get me wrong. I'm just being objective here. When it comes to stories, we are quick to come out and paint the whole thing as if it is good.
Tope has been quiet for a very long time, so I wouldn't say she's rushing out to paint a story. I think she's just having a deep feelings of, let me thank God for where I am today. You know, there are times you sit down and look back and say, ṣé mi táyé ti rò pin lélẹ́yìí? Some of us, they have thought that, look, this one can never be good again in life. This one can never become good in life. Kò sí nǹkan tó lè ṣe. Some men will date you and treat you like a piece of shit because they feel that that's who you are. You can never be better than this. And so you could see the pain in her. No wonder, if that is true, no wonder she has said, I will never have anything to do with that name. The name you refused me to bear on that day. The name you shamed me in the whole industry to say, come up with me, orúkọ ẹ. Orúkọ yẹn ló wá fẹ́ kọ́mọ tèmi máa jẹ́. Okay. Gbogbo jacket yẹn wọ́n jó dànù ni. It was burnt. The whole jacket. Wọ́n ṣe wá lọ reprint. Wọ́n wá kọ orúkọ bàbá mi síbẹ̀. Wọ́n ló fi jẹ́ pé lára bàbá ìwọlá képe Tọ́pẹ́ Ọbáyọmí ló wà níbẹ̀. Ṣùgbọ́n ṣe rí níbi tí mo ro kíní yẹn dé, mo rí Ọlọ́run. Mo rí Ọlọ́run bẹ̀. Torí mo rí wípé Ọlọ́run ni ò jẹ́ kí ògo tó jẹ́ ti Ọlọ́run kẹ́lòmíì máa gbà. Ọlọ́run mọ ètò. She said she thanked God. She now remembered that so God has a purpose for her. If she had used that name as at that time, people would have been able to refer to that name when she refused her daughter to bear such name. When she maybe they said she lied that her parents told her, her mother taught her not to have anything to do with a man, before she got. People would have referred to it. So many things. The name will have still been, because it's Pali, it's everlasting, it's an album. It's like Wasiu Ayinde's album of 1927. You still see his name. Wasiu Ayinde, Ọmọ Anifowose, Wasiu Ayinde, Ọmọ Igba, Wasiu Ayinde. The name is still there. And so if he had allowed her to use the name as at that time, the name would have still been, she would have still been, one time she was Mrs. Lagbaja, and now she's now Mrs. Alabi. So all her life, she has always been Mrs. Alabi. Clap for her. God has a way of transforming things for you. Sometimes things that you think, I want to have it by force. God has a purpose for not you having it at this time. Are you one of those that you're looking for something and you're holding on to it by force, by tulasi? This guy must marry me. This girl must marry me. Maybe God has a better plan for you. So surely God has a better plan for Tope when she was forcing herself on this man. Nìkan ló mọ ètò èèyàn láyé yìí. Òun ni ẹni tó dá etí kò lè ṣaláì gbọ́ràn. Ẹni tó dẹ̀ dá ojú kò lè ṣaláì ríran. Ohun tí mo fi ń tẹnu mo fẹ́ yan ọmọbìnrin tẹ́ wà ń gbòòrò nìyẹn. Ó ṣẹlẹ̀ sọmọkùnrin ọ̀dọ́ mi gan náà. Táwọn ọmọbìnrin máa jálẹ̀. Wọ́n lè sọ pé torí kò lówó. Wọ́n lè sọ pé ó ní ṣe kinní kan. Wọ́n lè já sílẹ̀. Kàn máa jálẹ̀ kó wá ti wá rọra ìpín kó ti wá fi pé oúnjẹ orí àkìtàn òun ló tọ́ sí òun lẹ́nu. Láì mọ̀ wípé Olúwa máa tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú ẹ̀ lójú àwọn ọ̀tá rẹ̀. Yóò tó dà owó sí wọn ní orí. Aago wọn tó wá kún àsàkùnwọ́ sílẹ̀. Bí tèmi ṣe kún àkùnwọ́ sílẹ̀ lónìí. Mi ò lè ṣe kí n má dúpẹ́. Tí n bá rọ́pẹ́ ńlẹ̀ tí mi ò bá dùn, ọpẹ́ á sá lọ́wọ́ mi lọ́wọ́. Ẹni bá ti rọ́pẹ́ kò du ọpẹ́. Ẹni ayé ẹ̀ bá jẹ mọ́pẹ́ kò dúpẹ́. Ayé tèmi jẹ mọ́pẹ́, ó yẹ kí n dúpẹ́. Thank you. Eléyìí ni màá fi sọ wípé ní. Ṣé mo pé ọ̀rọ̀ ẹ̀ tó ọpẹ́ àbí kò tọ́pẹ́? Somebody who was rejected by a man. And since she got married to this man, she has had it all. She's had the best of time. Some might not even be lucky. After the first dealing, they will still meet another terrible one.
and another terrible one, and another terrible one, and then they become single at the end of the day. But since she got married to this Alabi, in fact, people have abused that man to like, Bewudani ni, he's always with her, is this, but she's happy with him. It's all she's got. They have been there together, they have stayed together, and she said, some of you force yourself to marry bullshit. Emagbo. táwọn fámìlì rẹ̀ dẹ̀ ń wò ó pé ìwọ̀n bá àwẹ̀ tó lè kà ó ti kà àwọn iṣẹ́ tó lè ti ibi tó ti lè ṣiṣẹ́ tó ti ṣiṣẹ́ ó ti ṣiṣẹ́ díẹ̀díẹ̀ ó ti ń gbowó oṣù bó ti ẹ̀ jẹ́ pé gbogbo nǹkan náà báláǹsì náà pẹ̀lú ẹ̀ náà ó yẹ kó lọ́kọ̀ tọ́lẹ̀ ní pé ilé ìwálé ní kò wá mọ́ lọ́la ṣé àmùkẹ́ tí onítọ̀hún bá rọ́kùnrin mi You can come up now. You can come up now. Request to come up. Ìyẹn ló sọ nípa wípé bí wọ́n lè bá pààyàn lòmí tó bá rí mẹkáníìkì nìdó. Ó máa sá. Nígbà tí mo wá rí arákùnrin kan láti tú ọ̀gá mi mọ ibi tí mo ti ń ṣiṣẹ́ nígbà náà mọ́ra wọn. Mo wá rí ọkùnrin ló bá ní òun máa fẹ́ mi òun máa ṣe dáadáa. Mo ní ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń sọ náà ní ẹ̀ṣẹ́ kan kẹ́kọ̀ọ́ tí wọ́n bá ti rí èèyàn máa ń kọ́ fi ń ta èèyàn máa fi ń ta pọ̀ ọkùnrin. Ní bẹ́ẹ̀ ṣe máa ń sọ náà nìyẹn bẹ́ẹ̀ ṣe máa ń ṣe kíníkan kìnìkan náà nìyẹn ló bá ní òun tó ní òun wá sí oṣù ẹ lọ bèrè owó. Ẹgbẹ́ ọ̀gá wa bèrè owó wá sọ fún ọ pé ológun kú ni ògùn ìjà ó máa gbógun jà ẹ kíníkan kìnìkan. Bọ́ ó dàbí pé bọ̀dá yìí àwọn ò láìkì láti bèrè ní tiwọn wọn ò láìkì láti wádìí wò. Wọ́n bá ní pé àwọn máa fẹ́ mi ṣùgbọ́n kí n máa bọ̀ kí wọ́n kí àwọn wíkẹ̀ndì mo lọ kí wọ́n wíkẹ̀ndì kìíní wíkẹ̀ndì kejì lèmi náà bá lọ ní wa mọ́ bá jókòó síbẹ̀. Like I said ṣé wọn pé àǹtí àṣàbí sọ story yẹn fún wa ń bí o ẹ má gbàgbé wọn ní arómirẹ wọn náà and so she said nígbà tí bọ́bọ́ yẹn ti ń dààmú láàmú that's the bàbá ọmọ yẹn tó ti ń dààmú láàmú ó ní kó òun wá kó òun ní kó lọ yẹ̀ ẹ́ wò ó go and check. You know, spiritually sometimes they will tell you the person you have met is not your husband though, and so and the two of you have war dada, and I don't want that. And the guy said okay, but don't worry, I'm in love with you. But remember I said everybody in the industry knew that guy had a fiancé at that time. Eléyìí tó ti ní wá lórí kẹ̀kẹ́ yìí tí ó ṣe àwọn tó ń sábọ́n fẹ́ǹsì mi bẹ́ẹ̀ ni kúkú jókòó sí ibi nígbà tí bàbá mi kúkú sọ pé ṣé mi ìdẹ̀tún ní lọ́kọ ni ṣé gbogbo nǹkan ló fẹ́ balance fún mi láì má sọ kejì mi n bá kúkú jókòó síbẹ̀ ṣé nígbà tí mo jókòó síbẹ̀ yẹn nígbà tí a bá sọ pé from frying pan to fire. So she had a relationship before that from one. frying pan to fire. N bá jókòó síbẹ̀ ẹ̀kọ́ kan tí n bá ní pé àjẹkí sáyé lọ lé wa o tí n bá délé bá dáàbì máa ní pé ọkùnrin tó wà lọ́dọ̀ ṣé mo káwọn náà lè sọ pé kí n má dúró síbẹ̀ tó wọ́n mọ nǹkan tó ń bá mi fà bọ̀ so wọ́n ní ọkùnrin tó wà lọ́dọ̀ ìgbà olú máa máwọn èèyàn wá ìgbà olú máa ṣe kíníkan pé àwọn ò tiẹ̀ tí ì rí mo bá kò jọ bíi fọ́ọ̀sì kò jọ bíi kí pariwo kò jọ bíi pé alọ́bẹ dábẹ́ agbọ̀n sí kóòmù àti àwọn ọ̀rẹ́ kan tó ń ṣiṣẹ́ ní o ọ̀rẹ́ lásán wọ́n wá ṣe ìdàtẹ̀lé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sí ilé wa wọ́n wá sí ilé wa lálẹ́ ìjọ náà láti gba nígbà a ti rí èyí ọ̀rẹ́ àti ẹni tó fẹ́fẹ́ yàwó ìjọ wo ni ìwọ ọkọ ìyàwó ló máa mú àwọn fámìlì ẹ̀ wá mọ̀ wá that is the introduction the normal way ló bá ní kó lẹ́yìn ìbò ìjàpá ní gbọ́dọ̀ ti gbọ́dọ̀ hó jẹ́ ọ̀rẹ́ wọn ò ti lọ́ta ṣé rí ìhò yẹn tó máa hó yẹn ó yọ̀là mi ò tiẹ̀ wá nídìí ìhò ẹ̀ mọ́ nítorí dáàdì mi tó fẹ́ gba owó ẹ̀ gan dáàdì mi ti travel kọ́dẹ̀ tó travel ó ti gba owó tó correct ẹlòmíì so ó correct àwọn owó tó correct tó ní family ló tó ní everything náà wọ́n ti gbà yẹn so. So she was forcing the guy to come and do introduction, ordinary introduction, and so this Baba Omoyi now came with his friends, only friends. That is a red flag for you ladies that you are watching me. You are forcing a man to be with you, and you are saying tó bá ti fẹ́ ṣe kó wá ṣe mọ̀ mi mọ̀ ẹ́, and he comes with his friends. Know that you have no space in the family home. I have told you we are learning here. She said when they asked him
by force, by tulasi, bring your man, bring your family. Now, don't you have family? He now brought his friends for introduction, only friends. And when they said, the father said, okay, bring your family. Restricted kilo today, content with low visual quality. Ga o. Tí àwọn lè tún restrict mi, kí ló mú tún ṣe wàhálà yín pọ̀ ní orí bí yìí o? Kí ló dé tó restrict? Ó ga fún yín o. Ẹ wọ ànípẹ́ lálẹ́ wọ́n ti restrict wa, kí ló ṣẹlẹ̀ náà? Ó ga o. Wàhálà TikTok, why you restricting me? I didn't do anything. Only low quality picture. Ṣé mi ni mo máa ṣe fídíò sí ni? Low quality picture báwo? Orí ẹ̀ ò láwọ̀ o. Ẹ jẹ́ bá mi bí o, kí ló dé low quality báwo? Tí mo lo kí ló kọ Samsung onípàkàsà, I am saying low quality, take your time o. So my people, that was how the guy told the father, his father-in-law, that I'm coming back o. By that time she was already pregnant, and that was how he ran away. wá rí nígbà tí ọkùnrin bá dẹ̀ ti wá rí wípé o gullible, o wà vulnerable, ayérayé ìjìnlẹ̀ fẹ́ wọ́n máa ṣe é ṣìbò. Another ogun ni ọkùnrin tó bá mọ̀ pé obìnrin wà vulnerable. Torí ẹ̀ gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ wá ń tàn bẹ́ẹ̀ ń pẹ́ tó. Did you hear that? Another ogun. Once a man knows you're vulnerable, your vulnerability includes you being away from your family. Once a man turns you against your family or friends, you are vulnerable. You are on your own. That's the advantage narcissists take. Once they know that you have no friends or family around you, they take advantage of that vulnerability. There's nobody to cry to again. A woman becomes vulnerable when you feel, the man feels you have forced yourself on him. O tira isi mi lọ́rùn ni pé mo fẹ́ fẹ́ ẹ gangan pé ohun mi visibility wa ti low because wọ́n ti restrict wa. Kò ṣe pé ohun mi. So you're forcing yourself on a man, you become vulnerable. And so she had nobody. Remember, our boss, our oga has warned her against this man. And so you cannot run back to your boss that has told you, don't go for this guy. He already has a fiancé. And like most of your friends or even colleagues, they know that you are not supposed to be in that relationship because he has a fiancé. So she was vulnerable. Àtàwọn nǹkan tẹ́ ti dojú kọ tẹ́tẹ̀lẹ̀ bóyá nìkan ti já yín lẹ̀ you have been jilted kìnnìkan he broke my heart he served me breakfast torí ẹ̀ o ṣàyẹ̀ tẹ̀lé nìkan lọ olójókòó sílé ẹ̀ ó ti lójókòó sílé ẹ̀ báyìí ó ti máa rí ẹ tán ó máa take it for granted ni just take that from me and that is the truth. Nítorí ìdí èyí kẹ́ ẹ yá mọ̀ wípé ó ti tọ́ ó dára fún yín láti jókòó sí bàbá yín whatever tí ìbá máa go on èèyàn mẹ́wàá ìbá ti dín tẹ wọ́n bá ti sáàbẹ̀ ní breakfast má wọ̀rí ọlọ́run ṣiṣẹ́ lórí ayé ẹ̀ lọ́wọ́ ó ń construct ayé ẹ̀ lọ́wọ́ ogun ló fa àwọn ìtòṣẹlẹ̀ yẹn má torí. Lesson for us all, even for we mothers on this line. I have so many of my age mates that are still, looking for a partner for adventure. Some of them had bad marriage, some are widows. Please, learn from Tope's story. I know Tope is intentional with this podcast. She's very intentional, and I'm 100% sure of it. She knows people have been dragging her on why she did not allow the man to be part of his daughter's life. And so she has come to tell her own story today for you to know that it is not because she's just a wicked person or it's just the fact that she was not treated well when she was in that relationship. And for so many of us too, that we are learning from it. Are you a single mother?
and you're looking for a partner, I know especially here it is very lonely. It's a lonely life here abroad. Some of you are using your paychecks to marry men. Some of you are begging them to come and sleep with you because you just want to have a man in your life. And you force yourself into an unhealthy relationship. Some of you, you just get divorced and within 2-3 years, you run into another relationship. You are coming here because you have not allowed yourself to heal. Try and heal from your past relationship. You don't give yourself time to heal from the pain the previous relationship has brought to you. You have not given yourself time to even learn from your own mistakes or the other partner's mistake. You're rushing into another one. You rush in, you rush out. That's why most relationships here, especially way abroad, doesn't work out. Because you will have seen the red flags, but you still want the relationship by all means. Anything you can go see now. If you want to come up, you can àyànfẹ́ kalẹ̀ àǹtí mi dẹ́jẹ́ nípa àǹtí mi gangan tẹ̀ wá gàdá tí nǹkan máa sá ẹ má sọ̀rọ̀ lọ. àǹtí àṣàbí wọ́n ti wá bílẹ̀ kan wọ́n sá lọ ni wọ́n ní reason àǹtí àṣàbí sá lọ ni. Jerry story Tope Alabi owó àtọ̀ṣẹ́ dẹ̀ wà emotionally. Jerry ní ilé blame woman yẹn o àwìlẹ̀ gbogbo tó ṣe ń drag ẹ pé kò pé gbá kò bá owó kíníkan nǹkan tí ò bá ṣojú wa kò yẹ ká máa sọ rárá. Because everybody has story to tell. I can tell you for free. I don't be yes. Mi èyàn onídàá ti gbọ́. ẹ̀rọ àǹtí mi kí ló tẹ̀ wá sí iṣu mo rí ilẹ̀ kan. From the other side, you can't hear one side. I will always ṣe ní ọkùnrin. Ẹ máa bọ̀ ní àwọn tí ń wá rí i. Òun náà ni mò ń sọ pé ẹ ti sọ̀rọ̀ ń pa ẹ̀. Tí ó bá ti wá tọ́mọ ẹ bá ti wá di nǹkan. 100% ọ̀jẹ̀ ṣàbí àwọn nǹkan ti sọ àwọn That is my soul. Ìpè ìtẹ́jọ́ wa together. Tí ẹ̀ bá rí sọ̀rọ̀ yẹn dáadáa, wàá kọ́ ìyẹ́ ìlú. Ìtẹ́ bá rí dáadáa ní bàbá máa ń bá lọ, ó ṣe jẹ́ pé ọ̀tọ̀ tó wà nínú ọjọ́ wa together. Tó jẹ́ pé ìwà together. Tẹ́ ẹ̀ bá rọ́mọ rẹ̀, ọkùnrin á ṣe kí ni á lá ní lórí ọmọ náà. Now, ṣé wá rí ọ̀rọ̀ Tope Alabi ni wípé mo ṣẹ̀ṣẹ̀ wá tẹ́ bá wọ́n ti pàpọ̀ tó join ní Tope Alabi. Mo ṣẹ̀ṣẹ̀ wá understand reason tí ó fi mú Mr. Alabi. Ẹgbẹ́ náà ẹjọ́ ń fẹ́ sáré àdírẹ́sì nǹkan kan àyànfẹ́. Madam Famadi Alashadura, Mommy Eko Alema, how are you, ma? You're welcome to the program, ma. You said the fact that you were not treated in the past relationship does not mean you should use your children as bait. So many of our women do it. I've treated that before, if you know, ma. Most obìnrin tó bá ti fi ọkọ sílẹ̀, wọ́n máa ń lò wọ́n as bait. But I think ours is deeper than that, ma. According to how she understand, wọ́n ní irọ́ ni pé bọ̀bọ́ yẹn ò try láti. You know, so many of our men, they try to shield away from their responsibilities. When a man tries to shield away from his responsibilities, and when it is time for him to come and perform Baba Omo, they will come and wear agbada. Some women will not forgive. Some women might look at the children and say, for the sake of my children, I will just allow you to come and perform your duty. But, my dear mom, most of our ladies, if you remember what a man has done and the way he has treated you, some of you will say no. I have women here, people are saying they are still hot. They are hot because they can still, think of what that guy has done. They are still seeing that situation the way it happened. So I would say most women do it. Of course, I'm not lying about that. And what Tope has said, we don't know if she has lied or not. Because people that knows them said the guy was trying his best to contact the child, but she refused. So some women use as bait, which I do not agree with myself, because a man, the right you have over your children is the same right the man has over the children. For even some of our women, you will see
their children come out. There was one case I treated, ma. The children came and said she lied, that I should not bring out that story, that their mother lied, because I came out and I talked about that story, and the daughter came to my inbox and said my mother lied. Kí ló dé tẹ̀ ń restrict mi? Kí ni mo ṣe báyìí gbà mí kẹ́? That the mother lied, that there is nothing like that. Wípé òun gangan ni ò jẹ́ kí bàbá àwọn ní relationship pẹ̀lú àwọn. That she was the one that the father was sending money. They moved to the UK here. And the father came over. She did not allow the man to see the children. So some women use the children as bait, and that's unfair. Go on, ma. And tell your fair, yeah, ma sọ̀rọ̀ lọ. Agents of official, no matter tí wọ́n máa sọ pé kọ̀ọ̀kan ọ̀rọ̀ pàtì àwọn kò ṣe dá sí ọmọ ògbọ́dọ̀ dá sí. Nígbà kí obìnrin kó máa fi ọmọ bá ọkọ ìjà tó bá yá tí wọ́n bá lọ lógún ọdún, òtítọ́ máa lékè, ọmọ máa mọ bàbẹ́. Bọ̀ ìlú kan máa ń sọ ní pé òkè káṣẹ̀ wá àsìkò ló gbé ọmọ yẹn sá. Tó bá jẹ́ pé lóòótọ́ ni máa yẹn try possible pains láti rí ọmọ yẹn. Ọmọ yẹn ò ní sọ wípé tó lọ́mọ yẹn gan sọ kò ní ṣe ọmọdé. Ó ní my mommy told me that Mr. Alabi is not his father. Òun ní bàbá tó which is tó dẹ̀ fún òun ní nọ́mbà. Ó ní òun dẹ̀ try láti bàbá òun dẹ̀ try láti look fún òun. Àwọn ẹ̀wọ̀n jẹ́rí ọlọ́rọ̀ náà máa fi gbà wá lẹ́nu. Ó ní màmá òun sọ òótọ́ fún òun pé òun ní bàbá tòun o. Òun dẹ̀ try láti get in touch pẹ̀lú bàbá kò fẹ́ ní relationship pẹ̀lú òun. Ọmọ ẹ wá sọ jáde náà ìyẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣé mo pé ta ṣe máa ń gbọ́rọ̀ ó yàtọ̀ síra wa tẹ́lẹ̀ mi ṣe máa ń wà hot ó yàtọ̀ síra wọn. Ọ̀tọ̀ pẹ́ ló mọ nǹkan tó pass through tó fi raise ọmọ ẹ̀ tí Alabi okay aunty Ajoke let me tell you my story. I have my own father. My father was very rich. Màmá mi ti dé kúrò láti 3 months. Ẹ̀gbọ́n màmá mi. Ògolúwa ẹ káàbọ̀ mà ẹ bá a meet. Stepfather mi náà ìyẹn náà mo sọ tó rí ẹ bíbá òun náà ṣe pàtì tẹ tí bá sọ fún pé kí bàbá mi tó kú orúkọ bàbá mi ni stepfather mi jẹ́ tó ta fi gbé lọ sí Amẹ́ríkà and my father was alive. Ṣé ètò parọ́kọ̀ gbígbá tí máa ṣe ìyàwó ti tèmi bàbá mi ò ná £1. Tí o bá ṣe rí adẹ lọ ṣe lọ́dọ̀ wọn àlọ́fẹ́ ọ̀nà wọn £1 wọn ọ̀nà ó yẹ sọ fún mi pé àti èmi àti Ọlọ́run àti ọkọ mi lájọ ṣe ìyàwó àti ẹ̀gbọ́n ọmọ mi tí mo sọ pé mo gbé ọ̀dọ̀ wọn. So what are we talking about? Oníkálukú has story to say. Ìyẹn tó gbé lọ́kọ́ òṣè láti kékeré mo tún dàgbà tọ́nà òòrè mo ti mọ lọ nursery primary secondary school university. No. Ṣẹ́rí Tope, I feel for her, I feel her pain. Ẹ má jẹ́ ṣẹ́rí àwọn ọmọ sí wọ́n mọ òótọ́. Bí ọkùnrin bàbá kan bá ṣe yamayama they will deal with the father on their own. Wọ́n ò jẹ́ nígbà tí. O ní láti tọ́ kọ́ wọn. Wọ́n ò nígbà tí sọ fún wọn wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ they see all what is going on wọ́n rí everything. Ayé àtijọ́ ló máa ní tó bá ti tọ́ ọmọ àmọ́ bàbá láyé kí ló ń jẹ́ ọmọ bàbá. Ó bá ti tọ́jú ọmọ. Àti tọ́lọ̀ bá kú sọmọ ẹ lọ́kàn but I will never turn against their father. Nǹkan tí bàbá yẹn bá ṣe I will let the children know pé bàbá torí mo mọ náà nínú Islam ní pé òbí ẹni lòbí ẹni ní pé má fi òbí ẹ tàfàlà má dẹ̀ tara òbí ẹ ṣe. Ọtún wá ní kan má ní wípé òbí tó bí ni kò tó òwò ni ẹni tó bá tọ́mọ òun ló máa jèrè ẹni tó bá tọ́mọ òun náà ni ọmọ máa mójú. Bàbá kan ò kàn lè jókòó kó máa ṣe fàájì bí ọ̀kan á máa struggle ó máa tọ́mọ ó wá di pé ọmọ náà wá dé tán. Ó wá fẹ́ jẹ́ inú ẹ̀. Torí pé Yorùbá ti sọ wípé ẹjọ́ tó máa ń ṣe bàbá ọmọ lórí ọmọ ó fún ọmọ máa mọ ilé ẹ̀. Àwọn obìnrin pass through a lot làwọn àrùn ìtọ́jú ní apọ́sọ̀ àwọn nǹkan bí tí wọn ò lè sọ jáde tó ò lè sọ fún ọmọ. Ẹgbẹ́ orúkọ tí ọmọ Ìyábọ̀ sọ ó ní òun ò rí kí màmá òun kéré. Ó ní I know my mommy cried. Ó ní but màmá òun ò ké lójú òun rí. Tó kí là ń sọ ẹlòmíì tó ní kálukú ṣe ń gbé pains ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì àrùn náà ní depression ẹlòmíì ó lè gbàbẹ̀ kú tí wàhálà bá pọ̀ tó rí help. So wọn kò ṣẹ̀ṣẹ̀ wọ́n understand nǹkan tó Alabi sọ tẹ́ bá rántí bàtà wá drug tó Alabi tí àwọn family ọkọ ẹ̀ jáde pé kò jẹ́ káwọn rí kíní. Ọmọ. Àìmọye love gbogbo ẹ̀kọ́ ló wọ́n sọ pé ó ṣògùn kò jẹ́ kó tọ́jú àwọn kò jẹ́ kó ṣe bá kò ṣe but do you know that Tope was the one that is making that money.
Tọ́pẹ́ dẹ̀ ṣe kí ni wọn àtọ́kọ̀ ẹjọ́ ṣe joint account. Tọ́pẹ́ dẹ̀ ṣe joint account. You can't spend money anyhow. Ẹ̀yin láti sọ fúnra yín ni. Ó ṣe mọ̀ tíbi tí lọ́ọ̀bù bá wà, àwọn èèyàn wọ́n máa wò lé pé ó ṣògùn sí ó ṣe gbó ṣàwò. Àtẹ́bádẹ́ wò, máa yẹn is a young man. Tope Alabi fi gba 4 years lọ́wọ́. But you will never know. Although no one deny it. Wọ́n deny it. And the man is a very calm man. Tóun náà fẹ́ marriage. Ó dé accept Tope Alabi pẹ̀lú ọmọ tó bí. So ẹ jọ ẹ ṣe rí ọ̀rọ̀ kan tí pé ẹ jẹ́ ká gbọ́ side of that man ìgbà kan kí lè fẹ́ ọkùnrin mẹjọ rojú obìnrin lọ tí ọkùnrin bá rojọ́ mọ́ yín lẹ́sẹ̀ báyìí á dàbí kọ́ bẹ̀rẹ̀ obìnrin yẹn ni àǹtí àjọkẹ́yẹ tí wọ́n sọ nǹkan fún ọkọ àti àwọn jọ ń gbé gan tẹ́ ẹ̀ bá tọ́jú ọmọ dáadáa ọkọ yẹn á sọ fún ní pé ìyá ẹ̀ ló jọ èyí tó bá ṣe dáadáa nu ọmọ lọkọ máa praise kó jẹ́ pé àtọkọ yẹn gọ́jọ́ ń gbé ẹni ọlọ́dẹ ló ń bẹ̀dà tọ́ ọmọ gbogbo wa ń gbàdá pa àwọn ọmọ wa kọyànjú torí ìtò bá da òun ni ti bà bẹ́ẹ̀ kọ́lọ́ọ̀dọ̀ kó ṣàánú fún wa kọ́lọ́ọ̀dẹ̀jọ̀ kó má fọ̀rọ̀ lọ́rọ̀ kó má fi gbá wa lẹ́nu tó bá pẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí well Tọ́pẹ́ I feel your pain and I pray God will be with you, will protect your child and will guide you and will lead you through. Ọmọ náà àyànjú. Èmi bàbá tí ò ṣe èmi ò believe pé yẹ kó jẹun ọmọ. Tó bá jẹ fáwọn ọkùnrin next time àwọn tó ń tọ́jú ọmọ wọn ń ṣe wèrè. Ọmọ pátì lọ àwọn náà mọ kọ́ máa lọ gbé bí wọ́n ṣe wèrè náà àwọn tó ń tọ́jú ọmọ. Èèyàn kan wá dé abẹ tọ́jú ọmọ wá sọ pé fẹ́ jẹun ọmọ yẹn. No, I didn't support that. I didn't support that. So ẹni tó bá ṣe ló máa jẹ tí ò ṣe ò lè jẹ láíláí. Èyí ti dúró bí báyìí náà. Ẹ ṣé gan sis, ẹ ṣé. Ṣé mọ̀ pé a ti gbọ́ tọkọ a ti gbọ́ ti Tọ́pẹ́ ń sìn a dẹ̀ gbọ́ àwọn witness gan tó sọ pé she actually was the one tí ò jẹ́ kí ó rí like mọ́mí wa kan sọ mí báyìí wípé some of our women too wọ́n jẹ́ kí ọkùnrin ṣe nǹkan tó yẹ kán ṣe. Thank you so much. Thank you Ibrahim Hafiz. So wọ́n kì í jẹ́ if you don't allow your men to perform their duties their role as a father because you are having issue with your ex. I have treated it here before how to keep a relationship after breakup. Of course nobody goes into marriage and pray that it ends or a relationship. But if it does, never ever allow your children to know what you're going through when it comes to your relationship with your ex. Pé kó máa ṣépè fún ex ẹ lójú wọn, pé kó máa bà wọ́n jẹ́, bà ọkọ ẹ jẹ́ lójú wọn, or ìyàwó ẹ jẹ́. Men do it, women do it too. Thank you very much. Waiko, èmi mo mute yín tẹ́lẹ̀. Sister mi, mo ti unmute yín. Waiko. All right. Ogoluwa. Ronke dà pé mọ̀ pé gùnkè o máa disconnect yín o. Ó dà pé wọ́n mọ̀ pé àwọn gùnkè. Ogoluwa. So ó dà pé Waiko ṣé kí n drop yín ni? My drop Waiko because mo rà pé àwọn lọ́ns náà. So some of our women too, you have issue with your man and the next thing you don't want to have any relationship with that man again and then you now extend it to the children. Èpèlé mama gbé ya ọkọ yín ṣẹ́, your ex, is unfair. There is one story I shared the other time. The lady and the man lives in Ireland. They married themselves from Nigeria. Ogoluwa, are you here? Wọ́n fẹ́ra wọn láti Nigeria. Wọ́n fẹ́ra wọn ní Ṣùlọ́kà. The man, the way we ladies here will try as much as possible to improve ourselves. The lady went to the uni here, got more degrees, she got good job. And before I left Ireland for a very long time, and that was it. But I knew that they were very close. The guy was very, very close to his children. And so, Auntie Nashade has joined. And so, I just saw the guy in the party and I said, how are you? How is madam? And I said, madam has kicked me out. I said, why? What happened? You care? He said, it's not even the kicking out. It's just about the children. And I got to know a relative of his that told me stories, how this lady
has deprived the guy of seeing the children. The guy told me that one day he left UK and went to Ireland early in the morning. He got there because he wouldn't let the children see him again. She wouldn't let the children see him. So he went to their school in front of the school that he had to go and sit down and 1 8 because it contained content with no visual. 5 Oh God. 0 Hello aunty. Wọ́n máa ń restrict mi gan kẹ́ kí ni mo wá ṣe fún inter restrict mi ẹ túnú ni. Ok, ṣé ẹ gbọ́ mi ni? Mi ń gbọ́ yín wọ́n restrict wọn jẹ́ kí èèyàn kan join ìwà mo wá ń lò wọ́n dẹ̀ ń kọ́ síbẹ̀ pé ẹ má sọ̀rọ̀ lọ à ń gbọ́ yín mà. Ok, ẹ kú ọ̀lẹ́ gbogbo rẹ̀. Ẹ kú ọ̀lẹ́ o. Ẹ kú ọ̀lẹ́. First and foremost, we give God all the glory, right? Ẹni tó mọ̀ mí jù nínú gbogbo wa nínú ilé yìí. Òun náà ni ó sì right. Mo dẹ̀ rò pé ibi tí mo ti dé nílé ayé mi yìí mi ò rò wípé there is anything mo fẹ́ fi parọ́ mọ́. Because mi ò bẹ̀rù èèyàn mọ́ àti Ọlọ́run. Anything I say about any Nollywood, just believe I am telling you the truth. 100%. And that is why I always say it out. It's not as if I take a call, I talk to someone in privacy about anybody. I am not going to do that. Right? I am not going to do that. Sábà sọ pé ẹ kó àwọn onítíátà dé Ìkòròdú yàtọ̀ sáwọn ọ̀dẹ̀ ìdè Samson tó ń wà Ìkòròdú tó ń ya fíìmù àwọn lílo onítíátà ẹni tó kó wọlé Ìkòròdú I am the one. Even Àlàdé Arómiyé tó jọ dá èmi àti tó pẹ́. Èmi ọ̀gá ló ní owó wọn kọ́ ọmọ ìgbà. Sẹ́mi àti dáàbà wọn lọ gba owó ọjà àrídí ìsọlá níyọnu ni tí a lọ gbà ní Ìdúmọ̀tà. Tí mo lọ fi gba ilé fún wọn ní Ìkòròdú pé wọ́n kúrò nínú rà ní ọ̀tọ̀. Wọ́n ṣe wedding ní Ìbàdàn tí àwọn ń gbé Ìbàdàn táwọn ń gbé inú rà lọ́tọ̀. Tí mo lọ gba ilé yẹn ní Ìkòròdú fún wọn sọ́dọ̀ kò lọ́bẹ̀. Kí Àlàdé Arómiyé kó dé Ìkòròdú fún tán. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí kó wa ọ̀dàdédè ní o, Jídé kò sọ́kọ́ ní o. Everybody wọ́n bẹ̀rẹ̀ sí kó wa sí Ìkòròdú. Tọ́lọ́mọ ọkùnrin ìdílé mi. Kò dẹ̀ sí onítíátà tó máa wá ya fíìmù láti Èkó ní Ìkòròdú gbà yẹn. Èmi tí mo wálé fún wọn rè kò dẹ̀ sí onítíátà tó máa ní mo pa kọ́bọ̀ lọ́wọ́ tọ́lọ́mọ Ìkòròdú ní mí. Mi ò ní lọ bá kọ́ńtì mi pé mo fẹ́ lo mansion náà sí. Kò ní kí n mówó wá. Ìgbà tí ọ̀bá dẹ̀ ti ní mówó wá mi ò lè ní kó onítíátà kọ́kọ́ mówó wá kó wá gbà. Ṣẹ́ni sọ pé ó wá da tó jáde fúnra rẹ̀ tó ṣàlàyé bọ̀ tèmi tí mo bá kùsì sọ̀rọ̀ nípa rẹ̀. Èmi àti kùsì àti sọ̀rọ̀ lánàá. Nígbà tí kùsì rí kinní yẹn tó sẹ̀lẹ̀ sí mi tó ṣí àmì. Èmi àti ẹ̀ sì sọ̀rọ̀ lórí ẹ̀. Èmi pé ó máa rìlíìsì orí ìgbà tí onígbóná dàjò lẹ́sẹ̀ agbọ́ṣọ́ yìí tí onígbóná dàjò lẹ́sẹ̀ tó fẹ́ tẹ ẹ̀bà fún òwò lẹ́kọ̀ọ́ Ọláoyè tó ní gbóná omi ẹ̀bá dàjò lẹ́sẹ̀ tí lẹ́kọ̀ọ́ ò kí àrùn láti bá tọ́jú rẹ̀ tí ó dọ̀tà èmi tí mo bá tọ́jú ẹ̀ rè èmi mo jẹ́ sọ fún kùsì mo ní gbogbo ọ̀nà tá a bá fi lè ràn Tọ́pẹ́ lọ́wọ́ ó jẹ́ ká ràn lọ́wọ́ kùsì dẹ̀ sọ pé ọmọ orí kan gbọ́nà òun á rìlíìsì ẹ̀ Tọ́pẹ́ dẹ̀ rìlíìsì ẹ̀ kùsì dẹ̀ rìlíìsì ẹ̀ àjọ lọ sí stúdíò mi táǹgọ̀ tó fẹ́nu ara ẹ̀ sọ kò mọ̀ dárúkọ mi níbi ilẹ̀ ní kó dárúkọ mi ọ̀tọ́ mọ̀ wípé ọ̀dọ̀ òun dé ọ̀dọ̀ èmi ni nítorí ọkọ mi ni kùsì nígbà yẹn ọkọ mi kò ń ṣe boyfriend tí everybody dẹ̀ mọ̀ nígbà yẹn. So èmi ni mo jẹ́ pé ó yá we got to do it for her. Àǹkúṣì dẹ̀ gbà Rótìmí gbà sí mi lẹ́nu Ọládẹ́yìnlé ó gbà sí mi lẹ́nu and we did it for her wípé what she was going through there was so much right ó ti rí ọ̀pọ̀ ní kúnkúnlẹ̀ tó tó gbé ẹ̀ pàtì nǹkan tí Ọlọ́run yẹn ṣe fún it's not good where you go nǹkan tí Ọlọ́run yẹn ṣe fún it's not good. But having said that, ó fúnra rẹ̀ ti rí oko ní kúnkúnlẹ̀ tó tó gbé ẹ̀ pàtì. Wípé kò mọ ẹni Tọ́láoyè ń fẹ́ tẹ́lẹ̀, ó mọ Bùnmi tí Àtọ́láoyè jọ ń wá sọ́tọ̀ lọ́dọ̀ ọ̀bọ̀dá ni. Gbogbo ara mọ̀ pé Bùnmi Àtọ́láoyè wọ́n ń dé ìdí ara wọn. We all know this. Wípé wọ́n ń dé ìdí ara wọn tí kò dẹ̀ ń ṣe déètì kékeré àwọn méjèèjì. So nígbà tó dẹ̀ ti decide láti sọ wípé ó ti mọ̀ wípé okun ló ń lọjà. Ìwọ́dẹ̀rẹ́ ilé Catholic ló ti wá. Kí n jagun nílé yí mọ̀jú rosisi àti kìíní lọ kí ni orúkọ ṣọ́ọ̀ṣì pé wà lórí oṣìà kìíní kan Monday
something Monday lóyòṣà Catholic Church lápòtà ibẹ̀ ló ń lọ àti bàbá àti gbogbo wọn nílé wọn. Ibẹ̀ ló ń lọ. The only thing I detest about her, and I can tell you to her face, it doesn't matter tí ọba ń kí ni mọ́. Ṣé rí gbogbo nǹkan téèyàn bá dà ní ayé yìí? Ṣé rí àwọn tó wà nínú ilé ayé yìí wọ́n gbà téèyàn jẹ́ nǹkan kan tó ṣe dáadáa pẹ̀lú yàn? Èèyàn gbọ́dọ̀ gbàgbé wọn. Èèyàn gbọ́dọ̀ gbàgbé wọn no matter what wọn ò ní ìdówó tọ́pẹ́ náà kí ni mo fẹ́ fowó ẹ̀ ṣe. Ọlọ́run má jẹ́ kò ní burúburú kí bàbá ló dọwọ́ ọmọ òun náà. Mi ò ní nǹkan tí máa fi owó ẹ̀ ṣe. But give the honor. I know it was the video I did then that she saw. 100%. No, mo bọ́ síta láti lè wá sọ ilé. Ó ní iye ọdún tó fi bá bàdá jà náà tó fi bá Rómìrẹ́ bọ̀ jà nítorí wọ́n ní kó má fẹ́ gòkè yẹn kó má fẹ́ lẹ́kan. Nítorí Rómìrẹ́, I told you about my own. People, I told you wípé mi gan. Bọ̀dá àti Kúṣì jà àti Rótìmí wọ́n jà gan. Tí wọ́n yóò gba àtẹ̀mẹ́tẹ́ ara níbi mọ́ta tí Kúṣì sọ pé náà ò ní àbàdá nínú ò ní fẹ́ràn náà. Ó torí pé wọ́n ti sọ fún ẹ pé Rónkẹ́ is an instrument pé àti kọ́ máa wọ̀ bì kan. Tó bá fẹ́ nǹkan pé ó ní connection gan tó bá fẹ́ nǹkan àwọn ọbẹ̀ ní àdẹ̀gbà nǹkan yẹn jáde fáwọn òun ló ṣe fẹ́ ọkàn fẹ́ lónìí. Àwọn àti Kúṣì jọ gbà this is Rómìrẹ́ for you. Kọ́lọ̀ ń forí jì kò fẹ́ kí ọmọ ọṣẹ́ kankan kó déètì ọ̀rẹ́ òun. Kò fẹ́ rárá ni nítorí mọ̀pọ̀ ọmọ ọ̀rẹ́ òun oníṣe bíi tòun náà ni oníṣe bíi Rómìrẹ́ náà làwọn ọ̀rẹ́ wọn gbogbo wọn mọ́ra wọn tí ò kò ní gbà bí kókó déètì ọmọọṣẹ́ òun kankan ó respect wa gan ó dẹ̀ wà proud of us ó máa fi wá proud anywhere ni tí ó gbà tó ṣẹlẹ̀ ìgbà tó bímọ wọn sọ fún Rómìrẹ́ náà èmi àti Kúṣìlá ló ń bẹ Rómìrẹ́ wọ́n tó lọ síbi ìkómọ ẹ̀ èmi àti Kúṣìlá ló ń bẹ bọ̀dá nígbà tó bímọ fúnlé kan wọ́n bí ọmọ tó ṣe ìyàwó yẹn wọ́n lọ sí wọn sọ fún Rómìrẹ́ náà just because Rómìrẹ́ ti rí nǹkan tó máa ṣẹlẹ̀ ṣẹ́mọ̀ ó lè ló máa ń mọ ẹsẹ̀ olè tọ̀ làwọn ọkùnrin ó mọ irú àwọn ọ̀rẹ́ tóun ní ó mọ̀ pé oníṣe kan náà làwọn ní gbogbo àwọn ó ti rí nǹkan tó máa ṣẹlẹ̀. But they didn't tell Rómìrẹ́, they didn't do anything. Àwa èmi àti Kúṣìlá lọ bẹ Rómìrẹ́ tó lọ síbi kó ọmọ yẹn. Àwa la gbé lọ. Àwa Kúṣì ló gbé débi kó ọmọ yẹn. Ó dẹ̀ káwọn ọ̀rẹ́ ẹ̀ náà dàdí because everybody loves Tope gan nínú family Rómìrẹ́. Everybody loves her. Wọ́n máa ń sọ pé àbúrò bọ̀dá. Ọ̀gá mi ló jẹ́ lọ́dọ̀ Rómìrẹ́ kan kò í ṣọ̀gá mi níbi iṣẹ́ tíátà because village headmaster ni mo ti wá join Yorùbá nígbà tí village headmaster wà arrested. So but mo bá lọ́dọ̀ Rómìrẹ́ ni àjọ ń sunlẹ̀ lẹ́ẹ̀lọ́pọ̀ bẹ́ẹ̀ ni àjọ gbogbo nǹkan tó sọ ń pàkà lọ polówó national theatre àjọkẹ́wọ́ náà mọ̀ náà wọ́n náà ti ṣe irú iṣẹ́ yẹn rí a máa lọ polówó ń bẹ̀. A máa gbé tọrọ owó lọ́lé ní mo máa wá láti Kòròdú èmi ti ẹ̀dá tá a bá ti rìlíìsì fíìmù máa ń sùn sọ́tọ̀ lọ́dọ̀ bọ̀dá ibi tí ó bá lè sùn sọ́tọ̀ á gba áfà ìwé ààrẹ lọ sílé. So that was the way oníkálukú ló ní nǹkan tó máa sọ nílé ayé tó máa fi ṣe kínní. Ọ̀tọ̀ gbọ́dọ̀ jẹ́ pé káwọn kan accuse ẹ̀ publicly ó tó mọ the right thing láti ṣe. You shouldn't let people call you out. When I was saying that, àwọn kan sọ̀rọ̀ nígbà tí mo sọ lórí iṣẹ́ yẹn tẹ́ bá rántí ń gbà yẹn. Àwọn kan sọ pé àti ẹ̀ṣàbí ẹ̀yìn náà lọ́mọ tí gbogbo. Mo máa mọ́ tí gbogbo wọn tèmi ọ̀bọ̀. Mo máa mọ̀ ẹni tó bá ṣe dáadáa nu wọn màá á ṣe àásọpọ̀ ṣe ẹni tó bá kù díẹ̀ káàtó ká bára wa wí ká lè adjust ká lè correct. Òun náà ní ilé ayé wà fún kò ń ṣe pé a fi ń ba èèyàn kọ́kọ́ jẹ́. But thank God she's now coming out. Gbogbo nǹkan tó sọ pé òun rí lọ́dọ̀ lẹ́kọ̀ọ́ yẹn. She saw it. She saw it. I'm not going to lie to you people, but she know she was going to see that hell before she go in there. She knows she was going to see the hell because everybody will not believe it. No. She bá kọjá lọ́dọ̀ lẹ́kọ̀ọ́ Bùnmi máa wọ dàbí ni everybody knows her. Ọlọ́run sórí ìṣe. Everybody knows pé Bùnmi máa wọ dànù ni. So kò sóbìnrin kankan tó máa sọ pé òun fẹ́ wá dúró lọ́dọ̀ lẹ́kọ̀ọ́ òun dàbí sẹ́kítírì lẹ́kọ̀ọ́ wájú ọ̀hún ṣiṣẹ́ ni wọ́n dẹ̀ ń fẹ́ra wọn. Everybody knows. So everybody knows. She saw hell. Tope saw hell. I'm not going to lie for you. Tope saw hell. But I stood by her. I stood for her. I stood with her. I can say it anywhere. Nígbà tó wà lọ́dọ̀
Lẹ́kan, èmi àti Kúṣì, we stood by her, we stood for her, we stood with her. Nígbà tí problem yẹn ń go because àwọn ọmọ yẹn ti ń ṣe yẹ̀yẹ́ rẹ̀ ti pé ṣó tán. Nǹkan táwọn sọ náà nìyẹn kan yóò sì. Nǹkan tí bàbá wa wà fún. Nígbà tí Lẹ́kan ó yọ ọwọ́ pẹ̀lú ẹ̀, bàbá tó lọ bá Lẹ́kan jà. Bàbá tó bá jà gidi gan. Òun ti mọ̀ pé kò fẹ́ lò ó ni. Bí Lẹ́kan ṣe bá Kúṣì jà wípé wọ́n ṣe máa lórúkọ òun torí jákẹ́tì. Yes, it happened. Can you imagine? Akọ́ṣe ìjẹ̀sì Tope Alabi. It happened. Everything happened. But she knows she was going to see what she saw when she was going in there. She knows she was going to see. So, gbogbo àwọn kan ń bú mi nígbà yẹn wọ́n ń ṣe but I don't have problem with them. Òótọ́ ni ṣé wọ́n gbàtí wọ́n gbọ́ sítórì yẹn rí. Ṣé àwọn wọ́n gbọ́ sítórì yẹn rí ńgbà yẹn? Àwọn èèyàn believe pé ẹ̀yin nìkan lẹ mọ̀ ń pa ẹ̀, you understand? Ṣé mọ̀ pé òun náà dẹ̀ sọ̀rọ̀ síta? Ṣé get? Òun náà sọ̀rọ̀ fáwọn èèyàn kan mọ̀. Because èmi nìkan kọ́ ni mo mọ̀ nípa gbogbo nǹkan tó go through yẹn but èmi ni mo close mọ́ jù nígbà yẹn. Èmi ni mo close mọ́. Nítorí Àníkẹ́ ló ń jẹ́ Àníkẹ́ ni mò ń jẹ́. So mo close mọ́ gan nígbà yẹn. Mo close taproot tó wá kọrin níbi ìkómọ ọmọ yẹn. Èmi àti Kúṣì la gba taproot. Èmi àti Kúṣì la gbà. Àwa la gba taproot. Because taproot èmi ni PR wọn gbà yìí. Àwa la gbà. So for you to know the closeness between me and her, yeah. But àǹtí mo fẹ́ bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ yìí. Kò nínú ẹ̀ títí Táròmílẹ̀ fi kú náà. Kò tán nínú ẹ̀ títí Táròmílẹ̀ fi kú. Kòtùkọ́ Táròmílẹ̀ fi stage kó máa ṣẹlẹ̀. Eventually ó ṣẹlẹ̀ òun náà dẹ̀ rí. Ó dẹ̀ rí. Àǹtí bọ̀tí ẹyẹ mo fẹ́ bẹ̀rẹ̀ question ṣé lóòótọ́ ni Lẹ́kan ò tọ́jú ọmọ yẹn láti ilẹ̀ àbí kí ló ṣẹlẹ̀ gangan? Níwájú ọba Adẹ́dà Àṣẹ̀dá Lẹ́kan tọ́jú ọmọ. The reason tí Lẹ́kan fi sún sẹ́yìn ni wípé nígbà tó gbé ọmọ lọ gbé kúrò lọ́dọ̀ bàbá ẹ̀ fine ó jẹ́ kẹ fún bàbá ní access tó máa lè wá máa wo ọmọ ẹ̀. Ìgbà tó wù fẹ́ bàbá tó fẹ́ yẹn ọmọ wà lọ́dọ̀ àwọn parents ẹ̀ ní Máfolúkù right Lẹ́kan sì lọ wò àwọn àbúrò Lẹ́kan náà lọ. Ìgbà tó ti di wípé ó jẹ́ kí mú ọmọ kọjá sọ́dọ̀ ọkọ tó fẹ́ you cannot expect your ex to be coming to your òṣèṣọ́kùnrin tó máa dàbí bàbá mi nítorí bàbá mi ìgbà táwọn step sister àwọn sister tí màmá mi ti bí kan tó fẹ́ bàbá mi lọ sọ gbogbo wọn bàbá wọn máa wá ń wò wọ́n but àwọn ọkùnrin mi ò ní lọ àwọn ọkùnrin mi ò ní lọ àmì èmi ògo ò ní fọwọ́ sí pé báwọn ọkùnrin kó lọ wo ọmọ ẹ̀ ní ilé ọkọ tí ìyá ọmọ ẹ̀ ti lọ fẹ́ tó bẹ̀ fún ọmọ ẹ̀ lọ síbẹ̀. Èmi ò ìgbà tó ká yà lọ́dọ̀ àwọn parents Tọ́pẹ́ Lẹ́kan lọ ń wò wọ́n ó lọ ń wo ọmọ yẹn ó lọ ń wò ó dẹ̀ ń ṣe dìlítù tó lè ṣe but tí ìgbà tó bá ti wà ní ọ̀dọ̀ rẹ mọ̀lọ́dọ̀ ọkọ tó fẹ́ tó dẹ̀ di wípé ókè tó bá fẹ́ kí bàbá mọ́ lọ́wọ́ ó mọ ọdún tó lè mú lọ tí bàbá ẹ̀ máa fi ó mọ ọ́fíìsì bàbá ẹ̀ ó mọ gbogbo ẹ̀ ìgbà tó dẹ̀ fi ṣe yẹn kí ni bàbá fẹ́ ṣe but nǹkan tí mo mọ̀ ní wípé Fáńgọ̀m ó ṣe ọmọ yẹn nìkan ní Lẹ́kan bí. Lẹ́kan tún bí àwọn ọmọ mi. Because nǹkan táwọn obìnrin àwọn àyà in particular tábà ti poison àwọn ọmọ wa láti kékeré against bàbá wọn kò sí bá ṣe lè wá sọ pé a fẹ́ hàn jù ẹ̀. Kò sí bá ṣe máa sọ pé a fẹ́ hàn jù ẹ̀. Àgàgà tó bá jẹ́ ọmọ tí ó jẹ́ wípé tí inú àìlè máa ṣe. Bàbá àgbàdo tí ń rí àwọn ọmọ yẹn wípé ẹ má jẹ́ sọ̀rọ̀ bàbá ọmọ yìí láì dáa. I do encourage my son to go and see that. I do encourage. I am someone that I stood my feet when I was in England with my son. And my son said, no, I'm going to change my name. I want to be using your daddy's name. Money like, you cannot do that. Your daddy is your daddy. They don't do that where I come from. Wípé o máa lórúkọ bàbá mi kò change orúkọ bàbá ẹ̀ nítorí pé bàbá ẹ̀ ó wà àbájọ wa. It doesn't matter. Tí bàbá ẹ̀ tí ọmọ wa sẹ́nu gbólẹ̀. Tí o dẹ̀ jẹ́ kọ́mọ mi change orúkọ bàbá ẹ̀ ó jẹ́ orúkọ bàbá ẹ̀. Bàbá ẹ̀ ṣì wà láyé he can confirm it. Bàbá ẹ̀ came back ó wá bẹ́ẹ̀.
wá bí ọmọ ẹ̀ torí èmi ò kò lè sọ fún òun fẹ́ bẹ̀ mí kí ló fẹ́ bẹ̀ mí ṣe kò lè àlè ọ̀dú èmi àti ẹ̀. Bàtà bí ọmọ ẹ̀ ó ṣe gbogbo ẹ̀ ọmọ iṣẹ́ ẹ̀ máa ń wò ọmọ ẹ̀ bá lọ Nàìjíríà mo tún máa ń tẹ̀lé ọmọ ẹ̀ lọ a máa drive a máa lọ wò ó ibi tó wà. Àwọn ọmọ màá tó fún lọ́wọ́ mò ń fún lọ́wọ́ látàkóso mi tọ́mọ ẹ̀ bá fún èmi náà fún. There was a time tó síìkì ó máa gbọ́ àwọn family ẹ̀ máa gbọ́ tó síìkì èmi ni mò ń tọ́jú ẹ̀. Eléyìí kò lò, nǹkan báyìí ni kò ṣe, nǹkan báyìí. Not because I wanted to go back to you, but because I have a child for you. No matter what, I have a child for you. Mo máa ń sọ fún wọn nígbà tó bẹ́ẹ̀ sọ̀gá, I don't want to have anything doing with it. It cannot be my father, mo ní sùn. Tó bá ní mo máa pẹ́ láyé tí bá síwájú bàbá ẹ̀ kú, wà wà láyé bàbá ẹ̀ wà láyé ẹ̀ wá ní bára yín sọ̀rọ̀. Ẹ̀ ní bára yín sọ̀rọ̀. Fi sílẹ̀, Ọlọ́run ti ń bá wa dájọ́ fún. Àwọn kọ́lọ́ náà tó gbé wa débi ká dé lọ́jọ́ tòní. Fi sílẹ̀. So this is for we mothers. Ẹ̀jọ́ nítorí Ọlọ́run. Ẹ̀jọ́ nítorí Ọlọ́run. Bí lẹ́kọ̀ọ́ ṣe ní fọ́ọ̀tì tiẹ̀, ní sọ́pẹ́ náà ní fọ́ọ̀tì tiẹ̀ rẹpẹtẹ. So ẹ̀jọ́ wọ́n ṣe bàtọ́ bá transfer láàárín àwa àti bàbá àwọn ọmọ wa. Ẹ jẹ́ kó wà láàárín wa. Ẹ jẹ́ ká motivate àwọn ọmọ wa, ká encourage wọn. Ẹ jẹ́ kó máa ṣe fún bàbá wọn. Bàbá yẹn ló ń jèbú mọ́yán. Nítorí àwọn tọ́lọ́run ti dè níjà táwọn tún sọ wípé náà a máa jà kọjá àbí tọ́lọ́run ń gbè wá ń jà lọ nìyẹn. Ọlọ́run máa fi wá sílẹ̀ pé ká tẹ́ ni. Ó máa fi wá sílẹ̀ wípé ká tẹ́ ni. You can't go to the extent of changing your daughter's last name to your current husband nígbà tó ní bàbá láyé. Ilé ọ̀sẹ̀ tó bá ṣe fún bàbá ẹ̀ tó bá ń lo orúkọ bàbá ẹ̀. You can't go to that extent if not do. Ṣèbákùnrin náà bí lè sọ pé ọmọbìnrin do that sí baby brother. Yes, ọkùnrin can do and undo. Pàtí yóò sọ yí pé kọ́lá change orúkọ ọmọ. Wọ́n máa jó orúkọ current husband ẹ̀ kọ́ńtàdì náà wọ́n máa wò. No, it is not fair. Nípa ṣẹ̀ ó ṣẹ̀ fine. But wọ́n fi rí kó máa ṣẹ̀ ẹ́ kó tó ṣẹ̀. Ó ti mọ̀ wípé ó máa rí bó ṣe rí yìí kó tó ṣẹ̀. Tó bá lóun ò mọ̀ pé máa rí bó ṣe rí yìí bàbá ńlá rọ ni. Èèyàn ní gẹ̀ẹ́sẹ̀ tí mo bá yé wọ̀n mọ̀. Tí wọ́n náà mọ̀ mọ̀. Wọ́n dẹ̀ tún jẹun wà nù the same office ni. Ó dẹ̀ wá lóun fẹ́ fẹ́ irú àwọn ló fẹ́ pa fún ẹ pé òun ò fẹ́ bù mí. Irú àwọn ló fẹ́ pa fún ẹ. Nígbà tó mọ̀ sí everybody mọ̀, ìgbà táwọn ọmọ ẹlẹ́dẹ̀ ń jà fún nìyẹn. Nǹkan tó ń jà fún nìyẹn pé ó ti mẹ́ni tó ti introduce sí gbogbo wa kó máa fẹ́ àwọn ọ̀rẹ́ ẹ̀. So ó lè sọ pé ó fẹ́ fẹ́ ọmọ mi kankan. No, o kò fẹ́ lò ó nítorí pé o ti mọ̀ pé ó ní talent. You just want to use her and dump her. And no dey happen. Ó lè padà fẹ́ mú mi yẹn náà. Ká ṣe ìyàwó rẹpẹtẹ. So kí wá ní kò sí ṣẹ́rí ẹni tó bá ti wà ní public. Kò sáṣìírí wa tó bò wá láì kò sáṣìírí wa tó bò. 100%. Kò sáṣìírí wa tó bò. Wọ́n lè sọ pé tí àṣírí ẹ̀kọ́ náà ń bẹ̀rẹ̀ bò òun ní ayé àṣírí tèmi ò gbé èmi ò rí nǹkan kan tó bò nínú àṣírí mi. Ìyá ìdílé fẹ́ bò bẹ̀. Ọkùnrin ti gbá mi ń gbó ti tẹ̀ mí ń gbó ti ṣe mí ti ní bọ̀tọ̀ ó jábọ́ kò fọ́ mi ní. Mo tún dìde mo tún gbára mi nù mo tún gbọ́ ààrẹ bọ́ọ̀ mi ò ní deny. Bàbá ọmọ mi access ti ọmọ ẹ̀ wà láì mi ò ní deny ẹ̀. Ṣọ́wù rí nǹkan ni tí bá tẹ́jú bọ̀rọ̀ kan tó jú mi rí ṣọ́wù rí anything ni ìjẹ́ ìlú mi àti ọmọ mi sì ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọmọ mi tó kù tó ń ròyìn nǹkan tó jú mi àtòwú rí ṣọ́wù rí ni òun náà mọ díẹ̀ náà tó jú mi rí ṣọ́wù rí nǹkan ni ó fẹ́ púùsì náà fáníkẹ́mi náà má tẹ̀lé lọ́jọ́ náà lọ́wọ́ ṣé mi ò jẹ̀yàbọ̀ ń bẹ̀ ni wọ́n jẹ̀yàbọ̀ ń bẹ̀ just look at me and push. Push a máa gbọ́ àmọ́ ìsìnkú tó mẹ́rin àti ẹ̀ náà máa gbọ́ nǹkan tí mò ń sọ yìí. Nígbà tí mò ń fẹ́ push, ẹ máa rò pé òun ni mo bí gbémi lékè fún mi. Push was married but kò bímọ. Kò bímọ. Kò tó gbé ọmọ mi bí ẹni pé òun ni mo bí fún. Ó gba ilé sẹ́nu àtọmọ mi ó tọ́jú wa ó ṣe gbogbo ẹ̀. Ṣé yẹ kó tó bá wá sọ́dọ̀ ọ̀bá àyà ẹ̀ lọ́mọ bí máa sùn? Ó máa fi bẹ́ǹtì ẹ̀gbọ́n ọmọ mi lọ sí skul ni. Ní òní wọn ọ̀dẹ̀ bí ní dá tíyàwó ní ẹ̀ bá tètè wá sí ọ́fíìsì báyìí wọ́n máa sádànù ni. Kò dẹ̀ mọ̀ nípa ìṣẹ́ rárá kò mọ anything. Later nígbà tí mi àti kùsì pàtì kùsì tí kùsì ń lọ fún mi fáníkó lọ máa gbẹ̀mí tí ò bá gbẹ̀mí kò ní ọmọ láyé. Ìgbà yẹn ìyàwó ní ẹ̀sẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
lọ́tọ̀ mọ̀ mi dà ní èmi ò ṣe nǹkan fún ẹ ọlọ́run ọba mọ̀ pé mi ò ṣe nǹkan fún ẹ ọlọ́run mo jẹ ṣàdúrà fún ọlọ́run dẹ̀ sí náà fún ọdẹ bẹ̀rẹ̀ sí bímọ àdẹ̀ ń sọ̀rọ̀ òde ní eléyìí dọ́là ọlọ́pàá ti sọ̀rọ̀ lánàá nígbà tó rí pọ́sẹ̀ǹdì kìíní tí tọ́pẹ́ ṣe sí òun ló sẹ̀dẹ̀ sí i àdẹ̀ sọ̀rọ̀ títí lórí ẹ̀. wọ́n ti bí ayé ṣe wà kò sí ìbọn tí mo fẹ́ ṣe fún ọmọ mi mo máa pe food mo máa wá ó máa jókòó ìkan tó bá mi tọ òun kọ́ ni mo bí fún o bá tí mo ṣe fún ní ọ̀nà yẹn nítorí ó bá mi tọ. wọ́n ti bí ayé ṣe wà ilé ayé asán ni mi ò dẹ̀ yọ bàbá ọmọ mi kúrò nínú láìpẹ́ ọmọ mi òtí ìkan tó ọmọ mi bá máa ṣe bàbá ẹ̀ máa wà ń bẹ̀. despite gbogbo tó bàbá ẹ̀ máa wà ń bẹ̀ ó kàn máa rí wípé kinní kan ìṣẹ̀gbẹ́ kinní kan tó bá wà bẹ̀ ó máa ṣe eré father figure náà ni kò lè dàbí because that love kò sí bẹ́ẹ̀ that much látọ̀dọ̀ ọmọ ẹ̀ tọ́jú ẹ̀ bóun ṣe ń fẹ́ kó rí kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ọmọ yẹn but ọmọ ṣì accept ẹ̀ back ọmọ ṣì accommodate ẹ̀ ọmọ ń fún lówó ọmọ ń ṣe everything fún. Bàtà òun ló ń jẹ ògùn mọ́yán torí tó bá ti ń jẹ ẹmu yẹn yàrá sí táì tó máa sọ pé ó gbàgbé láti sọ̀rọ̀ ọjọ́ kan pé tó gbé mi lékè ọpẹ́ ẹni ló wá ń tọ́jú òun báyìí. Ó sì tó wà lọ sí kò fẹ́ kú dànù. Wọ́n bá ṣe léyìn ọpẹ́ ẹni ló máa pè. Wọ́n dẹ̀ sẹ́ẹ̀ ló wá ṣe gbogbo ọpẹ́ ẹni ló wá ń tọ́jú òun báyìí. That is right. Òun ni conscience ẹ̀ máa sọ fún lẹ́kọ̀ọ́ ni conscience ẹ̀ máa sọ fún. Bàbá ń ṣe pé lẹ́kọ̀ọ́ ò fẹ́ tọ́ ju ọmọ yẹn. Nígbà tó máa wà ní màkòlùkù lẹ́kọ̀ọ́ lọ ń wò. But ìgbà tó ti di pé ó gbé lọ sí ọ̀dọ̀ ẹni tó ń ṣe lẹ́kọ̀ọ́ ò lọ́mọ́ àwọn àbúrò lẹ́kọ̀ọ́ náà dẹ̀ lọ́mọ́. Ẹ ṣe pé mistake táwọn wá ṣe nìyẹn ẹ ti understand definitely o lè expect pé kó o lè tóyọ̀ bá ti marry ẹlòmíì ọkọ tó bímọ fún tẹ́lẹ̀ ò lè wálé yẹn bóyá òní kò má máa ṣe. ọ̀pọ̀ ìgbà fẹ́ wọn tó bá fẹ́ kó rí ọmọ òkè màá máa gbé lọ fọ́dọ̀ àwọn pẹ́rẹ́ǹtì. Àgbà fún yín òun kó máa organize bẹ́ẹ̀ 3 days before the time àgbè lọ síbẹ̀ tó bá jẹ́ 2 hours wà lọ wò and that's true. that is it wọ́n ló di náà access sí ọmọ yẹn but ọ̀sọ̀ ní nǹkan tó sọ fún ọmọ ọ̀sọ̀ ní nǹkan tó sọ fún ọmọ fún ìwà tó fún ọmọ tó fìyà jẹ́ ọmọ kó máa fìyà jẹ́ náà ó mọ̀. Mo ẹjọ́ náà ti. Ọmọ máa fìyà jẹ́ náà. Ìbàbá ń bẹ̀rẹ̀ wí nípa ti kúṣì mọ́mọ́ fún kúṣì láìka obìnrin. Nítorí pọ́wọ́ tí ò tí ì sí lọ́wọ́ ẹ̀ ńgbà tẹ́mi fẹ́ ni ìgbà tó wọ́n tí mo lè jìyà fún tọ́wọ́ dọ́wọ́ ẹ̀ máa gbọ́ nǹkan tí mo ń sọ yìí. Tí owó dọ́wọ́ ẹ̀ tọ́wọ́ jìyà fún kúṣì and everybody knows. Pápẹ́ gbọ́mọ̀. Ìgbà tó wọ́n dẹ̀ sọ dọ́wọ́ ẹ̀ tọ́wọ́ bẹ̀rẹ̀ sí kóbìnrin yẹn kiri. Àlàjá Arámilẹ́dẹ̀ sọ pé kò sọ, ṣèbójú mi ti já. But the only thing ni wípé the role my mother play. Màmá mi sọ̀pọ̀tì Àlàjá Arámilẹ́ tòdìkọ́ ni. Ẹ̀yìn Àlàjá Arámilẹ́ ló wà tòdìkọ́ tó ó jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó tán. Màmá mi ló dẹ̀ parí ẹ̀ fún Àlàjá Arámilẹ́ àti Push. Tó ó jẹ́ kọ́rọ̀ yẹn kó tètè tán nínú Push ó ń ṣe wípé bí àwọn parents Tọ́pẹ́ bọ́ ṣe ń sọ̀pọ̀tì Tọ́pẹ́ nígbà yẹn. Ẹ̀gbọ́n ẹ̀ làlàdé ọ̀gá ẹ̀ ni. Ó dẹ̀ ti rí orí ẹni tó fẹ́ yìí ó ti rí tán ju àwa lọ. Bó ṣe rí Push tán nígbà yẹn tèmi náà yarí bọ̀tì ìyá náà ni mo bá kú ọbẹ̀. Ìyá ni mo bá kú ọbẹ̀ yarí. Ìyá sọ fún ọmọ tí ò bá ti gbọ́. Tí ẹ ṣì dá. Ìyá ni mo bá kú ọbẹ̀ mo lórí púpọ̀ ọmọ ìjẹ̀bú kan tó lọ de kíní pọ̀ tó lọ de mi àti Push pọ̀ gbà tó yẹ. Mo fúnra ara ẹni tọ́jọ́ de òmí pẹ̀lú tó bá dé ló kà. Ọlọ́run foríjì beans market tó wà ní ráìlè ní bẹ́kàmù yẹn àti bíbọ̀ òun ló kún gbogbo bàbá yẹn rí mi ní ilé ẹjọ́ rẹ̀ lórí tán pa àṣàbẹ̀ lóní káàkiri bíbọ̀ pé mi kún pè náà pé mi kún pè lóní mi ò mọ̀ òun bọ̀ ṣé mo mọ ẹni tó jẹ́ Mr. Kushoro mo ní níyàwó mọ̀. Wọ́n ṣe mú fọ́tò mi, ó sọ fọ́tò mi àti Push kan tó wá sọ́dọ̀ òun. Ẹni tó wá mú fọ́tò lọ, irú ẹ̀ ní tìyá kan tó ń ṣe wèrè lọ́wọ́ bá. Ẹni tó mú fọ́tò lọ, àárín wọn wá dàrú. Nǹkan tó yẹ kó san, pé nígbà tó wó bá dé, kò san, àárín wọn wá dàrú. Ìyẹn wá da òun àti Push já sí òwò nínú Ìdúmọ̀tà ní ọmọbìnrin náà. Push já sí òwò ní Ìdúmọ̀tà tí pépà gbé ní gbogbo gbà yẹn. Ẹ ṣáà jẹ́ ká máa ṣe rere torí kò sí nǹkan tá a ṣe nílé ayé yìí tó bò. Àfi tẹ́tí máa pọ̀ rárá.
ó dẹ̀ dá ká máa ṣe òótọ́ ní ilé ayé ká máa sọ òótọ́ ká dẹ̀ má fojú olóore gidi. Kò sí nǹkan tí fẹ́ gbà lọ́wọ́ Tọ́pẹ́, Ọlọ́run ò ní jẹ́ orí òní padà dì o. Ó náwó tiẹ̀, ó ná láti èmi náà náwó tèmi, mo ná láàmì. Orí òní padà dì o. Kò sí nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. But tó dáa kéèyàn wà appreciative. Ṣé sì ló wá ṣẹ̀ṣẹ̀ wá appreciate push? Ìsìn ló wá ṣẹ̀ṣẹ̀ appreciate push. Okay, Kush ló ń sọ yẹn wípé. Push máa ń sọ. Nípa ọ̀pọ̀lọpọ̀ push. Yes. Èmi Mr. Push. Àwọn náà kó 200,000 lẹ̀ fún òun gbà yẹn. Nígbà tó jẹ́ pé gbà yẹn 10,000 lásán owó ńlá ni wọ́n kó 200,000 lẹ̀ fún kóun lọ ṣe fíìmù, kóun lọ ṣe kìíní kan. Ọ̀rọ̀ náà kó lẹ̀ nípa yẹn fún oṣù bí Push ló fi mọ rẹ́ńbẹ̀. Rẹ́ńbẹ̀ lákùrẹ́. Ọ̀gá. Wọ́n ṣe sẹ́kọ̀nà orí fún Push ló kọjá sọ́dọ̀ rẹ́ńbẹ̀ ló lọ ṣe orí fún rẹ́ńbẹ̀. Kò dẹ̀ lè fi Push jẹ́ òun lówó, Push fún lówó ẹ̀ tó di láti. Ó máa ń da kéèyàn mú oore. Ẹ ṣé gan sis, nǹkan tí kò fẹ́ béèrè náà nìyẹn. Ẹ ṣé. Thank you so much. Ẹ ṣé gan ni. Thank you for coming on board to tell us about the story because ẹ̀yin mọ̀ ń pa wọn dáadáa. And ẹ̀yin lẹ kọ́kọ́ gbé wá sí. But without me, kò lè rí orí yẹn gbà lọ́wọ́ Push. Without me, èmi náà mọ̀ bẹ́ẹ̀. When my son was doing his 4th birthday, ní Ìkòròdú, ọmọ ẹ̀yẹn bóyá bí 3 months lọ́mọ yẹn wà tó gbé wá sí birthday. Bóyá ọmọ yẹn ò tiẹ̀ lè tí ì ju 2 months lọ. Ló gbọ́ ọmọ yẹn wá bíbá yẹn. Síbẹ̀, gbogbo ìgbà yẹn wàhálà yẹn ti ṣẹlẹ̀ nínú ilé yẹn serious. Àti inú oyún gan, lọ́wọ́ ìyá yẹn ti ń bà á níbẹ̀. Àti inú oyún lọ́wọ́ ìyá yẹn ti ń bà á, kò fi parọ́. Ó ti ń bà á níbẹ̀. Ọ̀tọ̀ ò lè blame lẹ́kọ̀ọ́, tó bá blame lẹ́kọ̀ọ́ wà blame ara ẹ̀ náà. Because ó ti mọ̀. Gbogbo Bùnmi ò ní gbà, ó ti mọ̀. Ó lè máa rẹ́rìn kó máa rẹ́rìn, àwọn tó máa rẹ́rìn tán ní sọ̀rọ̀ ẹnu wọn síta ẹ̀ tó ò ní mọ bínú wọn ṣe rí yẹn. Wọ́n dẹ̀ máa dì pẹ̀lú ìyàn lábẹ́. Àti jí mi, ti yé mi. Ṣèbí náà kò mọ ṣèbí Bùnmi tó ń jẹ tiẹ̀, ó yìn bá ìta àwọn ọ̀rẹ́ ẹ̀ gbogbo wọn jókòó níjọ̀kọ̀ mọ ọmọ ẹ̀. Wọ́n mú tébù tiwọn. Ó tó ń jẹ tiẹ̀ náà, tó yìn bá ìta àwọn ọ̀rẹ́ wa. Fiancé gangan. Bí ló ń tó jẹ fún tó yìn bá ìta àwọn ọ̀rẹ́ wa. Ló ga o. Ọlọ́run, bóyá Ọlọ́run bá Tọ́pẹ́ sọ̀rọ̀ ní pé you got to speak out. You have to say the truth. Àwọn ọkọ̀ wà tó jẹ kó lọ correct. Bẹ́ẹ̀ni. Àwọn ráàbì kan wà tó jẹ kó lọ right. You got to speak out. Maybe Ọlọ́run ló bá sọ̀rọ̀ fúnra rẹ̀. But we thank God. Ẹ ṣé gan sis, ẹ ṣé gan ni. The only thing tó dùn mí ni wípé bí ọmọ yẹn pẹ̀lú bàbá ẹ̀ ṣe rí. Tí ọmọ téèyàn ò fẹ́ bàbá mọ̀, tóun àti bàbá ẹ̀ bá rẹ́ ọwọ́ ìyá ló wà. Tóun àti bàbá ẹ̀ bá jẹ́ ọ̀tá ọ̀run ògbẹ́bọ, ọwọ́ ìyá náà ló wà. Tó bá wù àwọn ìyá bíi tèmi kọ́ gbọ́, tó bá wù wọ́n kọ́ máa gbọ́. Àǹtí Àṣàbí, ẹ jẹ́ bàbá mi. Àǹtí Àṣàbí, ẹ ló mà. Ẹ bàbá mi sọ̀rọ̀ lọ, mo fẹ́ sáré ṣe WhatsApp, mo fẹ́ ṣe méjì. Ẹ máa sọ̀rọ̀ lọ. Ọlọ́run máa béèrè. Tó bá wù àwọn ìyá bíi tèmi kọ́ gbọ́, tó bá wù wọ́n kọ́ máa gbọ́, Ọlọ́run máa béèrè. Kò sí ọgbọ́n. And you call yourself a born again, you call yourself a Christian. Ọmọ yẹn náà dẹ̀ sọ pé Christian lòun. Gbogbo ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ kó máa fi bọ nìyẹn. But let God fight for you. Ọlọ́run tó ń fight fún wa látijọ́ tó fi gbé wa débi ògo tá a dé lénìí. Kò ń ṣe mímọ̀ ṣe wa. Let God continue fighting for you. Do your right as a daughter for him. You don't worry. Don't worry. Tọ́lá àlọ́ ẹ̀kọ́ wá síbi wedding yẹn náà. Ṣèbí tó ṣe máa jókòó bíi father figure náà nìyẹn tó máa wà bẹ́ẹ̀. Náà ìyẹn ò sí Tọ́pẹ́ àkọ́kọ́ ẹ̀ kọ́lá ìyọ̀wọ̀ ṣọ̀kan náà. Àbí? Ṣèbí bó ṣe máa ṣe nìyẹn. Bọ̀jọ́ sì ló sọ pé Tọ́pẹ́ ti bá sáńgbà fún ti lọ́kọ̀ òun yẹn lójú ìfàjì lòun. Ó ti ní Sọjí àbí kí ló ń jẹ́ lójú ìfàjì òun. So everybody ti tàn sí pé Sọjí ló bí ọmọ yẹn fún. Ó dẹ̀ ṣe ìjọba which is not good. Ó wá ti gbàgbé pé àwọn kan wà tí wọ́n mọ everything.
Ọlọ́run wọn á túbọ̀ fọwọ́ sọ. Because the best thing for her is to right that wrong. Kí lẹ́kan Ọláoyè tó kú. Ọlọ́run jẹ́ kí lẹ́kan túbọ̀ dàgbà kó darúgbó. The best thing for her as a woman of God she call herself, as a Christian she call herself, the best thing for her is to right that wrong. Ó jẹ́ kí àárín ọmọ yẹn pẹ̀lú bàbá ẹ̀ kó tò. Kò sí tó bá pọ̀ sí pé kó kúnlẹ̀ fún ọmọ ẹ̀ kó kúnlẹ̀ fún ọmọ ẹ̀ ní àkọ́bí ẹ̀ ní kó kúnlẹ̀ fún kó bẹ́ẹ̀. Don't forgive him. Because tọ́mọ yẹn àti bàbá ẹ̀ tí wọn ò bá wà in good time tí bàbá ẹ̀ máa fi kú kò dájú sí bàbá ní òṣèré bọ́mọ wà in good time. You deny him access to that baby when you took her to your new husband. Ó ń ṣe bàbá. Mi ò fẹ́ rí ọmọ yẹn nígbà yẹn bẹ́ẹ̀ sígbà tó ti gbé lọ sílé ọkọ tó fẹ́ kò lè wá bá ẹ bẹ̀. So the best thing, Adeoye is not getting young, the man is sick, he's really fighting it, and tí bàbá yẹn bá lọ kú, He's sick at the moment. Tí ọmọ Yorùbá rẹ̀ tí ò bá bàbá ẹ̀ rẹ̀ nítorí nǹkan tí ìwọ ìyá ti sọ fún, ó léwu gan, ọ̀dọ́ ó ní ewu gan. So bàbá yẹn ti sick báyìí. Mr. Adeoye ti sick báyìí àti Àṣàbí. I assume you will not demand it sick. You will not demand have an underlying illness. We are looking at it. Ó ti yé mi. So, the best thing is for her to right the wrong. Ó ti yé mi. To right the wrong before it's too late. Before it's too late. Ọmọ Yorùbá ti bá rẹ̀ tí bàbá ẹ̀ máa fi kú. Ó léwu o, Ọlọ́run jẹ́ kí bàbá ẹ̀ dàgbà kó darú. Tó bá tiẹ̀ jẹ́ pé dáàdì ṣe wa ókè mo ní kí n ṣẹ́ẹ̀kì ni o. Lásọ̀ tó bá jẹ́ yẹn lásán. Ó tiẹ̀ má fún lówó. Ó kàn máa ní dáàdì ṣe wa ókè mo ní kí n ṣẹ́ẹ̀kì. Ìyẹn lásán. Ó ti tó. Ṣé nígbà tí sọjí bá wá dàgbà tó bá darúgbó tó dàgbà tọ́lọ́ máa jẹ́ kó dàgbà kó darúgbó kó jẹun ọmọ tí sọjí bá wá ara kò ní bu yẹ̀pẹ̀ tí bàbá tiẹ̀ tó bí lórí àwa lọ bu yẹ̀pẹ̀ tí sọjí lórí. Oh my God. Tó bá yà wọ́n tán advice ẹ̀ fún yàrá sọ̀rọ̀ dáadáa. Ó lè ṣá o àǹtí. Wọ́n yàrá sọ̀rọ̀ dáadáa because ibi tó dé in her career ó ti dé peak of her career. Kó dẹ̀ má jẹ́ kí nǹkan àpáàsì òun kó wá ba fúnṣọ̀ òun jẹ́. Ìyẹn ló má fà sí àwa obìnrin. Ó má gbàgbọ́ àwọn ọkùnrin burú ṣóun rí ni kò rí náà ó dẹ̀ mọ̀ pé òun ò rí lẹ́gbẹ̀ẹ́ àwa yìí. Àwọn ọkùnrin burú gan. Kò sẹ́ni tó bá rántí ijó téèyàn máa dijú tó máa fi nǹkan sí lọ́wọ́ tí ò ní lè dìímú tó máa ṣe kinní. Ọlọ́run obìnrin tó bá rántí ìjọ yẹn ó máa fi ìjà fọlọ́run jà ni. Ó máa fọwọ́ lẹ́rọ Ọlọ́run bless Ọlọ́run gbé ẹja olówó oní owó popular ó gbajúmọ̀ ó ṣe gbogbo ẹ̀. So kí ló wá tún fẹ́ máa fà? But that is your person, you need to correct it. She really needs to correct that part. Because he's going to tell in that late in guest life. He's going to tell there is no house. There's going to be somewhere. Allah my garaburu. So I'm not supposed to only the ẹ̀jẹ̀ lọ́wọ́ ní tó rogun tó máa fi ní ìdí ẹ̀jẹ̀. Tí wọ́n fẹ́ sọ. Àmọ́ tó fún àwọn ọmọ tá à ń dín sí. Ọ̀la ẹ̀jẹ̀ bàbá wọn ló máa ń bá wọn mu. Kò sí ẹ̀jẹ̀ bàbá wọn ní. What are we now going to be saying? Aláwọ̀ ní jọ́rọ̀gùn tó máa fi ní ìdí ẹ̀jẹ̀ tó máa fi ní kọ́lọ̀ bẹ́ẹ̀ bàbẹ́ ọ̀pọ̀ òun ní kó yà ṣàtúnṣe òun ìyá ẹ̀ ní kó ṣàtúnṣe yẹn. Ẹ ṣe gàṣẹ́ ẹ ṣe gan ni. Òun ìyá ẹ̀ tó ní àtúnṣe yẹn lọ́wọ́. Mo sọ pé whichever. Orí àti lóríṣiríṣi tó ń ṣẹlẹ̀. Ó yẹ kó bàbá tẹ̀ ẹ̀fẹ́ rí náà lẹ́mọ wá tún padà lọ bá lẹ́mọ ọlọ́wà jẹ́ kọ́mọ yẹn níṣòro. Lẹ máa fi wá máa lọ tó máa wá jẹ́ ilẹ̀ máa lọ máa bẹ bàbá ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kó níṣòro yẹn lé ayé ẹ̀. But she should just right the wrong. She should right the wrong. Orí mi ò mọ ẹni tó mọ́ nígbèjà tó mọ́ lọ́hùn. Lálàfẹ̀yìntì tó mọ́ lọ́hùn lólùgbèjà tó wá ń fúnra rẹ̀ ṣe máa jàjà ara ẹ̀. Ọlọ́run máa káwọ́ sọ̀rọ̀ ni ó máa wò ẹ̀ náà.
wàá kọ̀rọ̀ fóun gba ìlú wàá kọ̀ máa fẹ́ káàkiri ni onímọ̀ fóun fẹ́ káàkiri onímọ̀ fóun fẹ́ káàkiri wọ́n kọ́ wá ìyá ẹlòmíì gan máa mọ̀ fóun fẹ́ káàkiri fúnra rẹ̀ òkàn nílé sọ síta ni. Oh God, it's like sọ síta ni a máa mọ̀ fóun fẹ́ káàkiri. No, auntie was dating another person as at that time. They used to be, they used to be together. Kò náà tọ̀síjọ́ ṣiṣẹ́ n tó ṣẹlẹ̀ nìyẹn. So àwọn ọmọ story ní èèyàn kan sọ nǹkan kan bíbá ni wọ́n á da wọn lóhùn. Ó ti yé yín. kí lẹ rí. Mò ń déyàn kan lóhùn ni mà. Ó ti yé yín. àwọn tó máa sọ̀rọ̀ á sọ̀rọ̀ ṣé ní comment section wọ́n ti ṣe tó máa sọ̀rọ̀. Yes. wọn ò ní ṣe ebi ẹ̀ náà ṣì rí because if you are a celebrity and you are thinking that you want to have something. She has the your life is not easy. It's not possible. Your life is not easy. So the best thing for you is to do it the right way. The right way kò sẹ́ni tó ní bọ́ọ̀ ti tiẹ̀. Àwọn tó bá máa sọ bọ̀ tiẹ̀ wàá jẹ́ wọ́n bá gbé mẹ́wàá síta bóyá wọ́n á mú ẹyọ kan jáde pé this is your bọ̀. Okay, Kò sí oníkàlùkù ló ní bọ̀ ti tiẹ̀ kò ṣe ní o. Àìsàn deny ọmọ mi access ti dẹ̀ deny bàbá access kò sí nǹkan tó pọ̀. All right, ma. Ẹ ṣe sí ìṣẹ́jẹ́ kàyẹ́kẹ́ lè bí Ṣèbí yẹn ti ẹ̀ ṣe fọ́mọ́. Ṣèbó ṣe fọ́mọ́ ọmọ ẹ̀. Ọmọ ọmọ tèmi ò rówó rẹ̀ rán níjọ́ fọ́mọ́. Auntie, ẹ jẹ́ ká go back to. Owó rẹ̀ rán. Ó dà pé wọn ò gbọ́ dáadáa. Kò ní owó ra ẹran, màmá mi ló sáré lọ ra ẹran tó ti pa lọ́jà. Nígbà tó ọmọ yẹn tó kọ́ yìí, làwọn ṣẹ̀ṣẹ̀ pẹ̀rọ rẹpẹtẹ la ṣe pàtí rẹpẹtẹ. All right, auntie. Ẹlòmíì fẹ́ sọ̀rọ̀. Ó ti yé yín mà. Ó kékeré àrẹ ẹ máa sọ̀rọ̀ ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Àmì Jésù, ẹ ṣé gan-an, ẹ ṣé. Ìyá ni wúrà. Ẹ kálẹ́ mà. Ẹ kálẹ́ mà. Ẹ má bínú ẹ jẹ́ kí sáré dá àǹtí Abímbọ́lá ṣe. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ṣé ní story tí Tope Alabi sọ fún wa lénìí? Àǹtí Àṣàbí ti sọ story yẹn fún wa rí ní orí ìkànnì yìí. Because wọ́n jọ ń ṣiṣẹ́ together ni. Wọ́n jọ ń ṣiṣẹ́. Ẹ máa gbọ́ mà. Ṣé ẹ rántí? So nígbà tí ọ̀rọ̀ wedding ọmọ ẹ̀ ṣẹlẹ̀ ṣe mọ̀ tí gbogbo èèyàn ń sọ̀rọ̀, she now came on board to let us know wípé nígbà yẹn torí àwọn ẹbí ọmọ yẹn jáde wípé àwọn làwọn lọ́mọ nǹkan pé Tọ́pẹ́ ni ò jẹ́ káwọn rọ́mọ. She was the one that made us to understand gbogbo nǹkan tó ṣẹlẹ̀ wípé no Tọ́pẹ́ was actually pé bọ̀bọ́ yẹn lẹ́yìn tó ń date tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí Tọ́pẹ́ tó fẹ́ bọ̀bọ́ yẹn. So today nígbà tí story yẹn jáde láti jẹta àwọn èèyàn wá ń send message sí mi pé kí n pàǹtí Àṣàbí wá pé àwọn táwọn ti bú àǹtí Àṣàbí pé òun ló mọ gbogbo story náà ṣe wá lálẹ́ láti wá clarify pé báwọn sọ ọjọ́ yẹn lóòótọ́ so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ìyá ni wúrà ó yà ìganu sí i nígbà páyọ̀fẹ́ náà fẹ́ sọ̀rọ̀. Nǹkan tí ọ̀pọ̀tẹ́ àǹtí Àṣàbí wá ń jẹ́ nǹkan tó sọ ń gbọ́ nú ẹ̀ díẹ̀ gbà yẹn. Nǹkan tí Tọ́pẹ́ náà yẹ sọ sí ó fẹ́ lọ bákan náà. Tọ́pẹ́ náà sọ nínú ọ̀rọ̀ ẹ̀ ó ní ó ti lẹ́ni tó promise pé ó fẹ́ fẹ́ òun mọ̀ kò jẹ́ kó òun mọ̀. Ṣé ti yé yín? Kásẹ̀ ní pé òun ìgbà tó yẹ wọn tó kó dé nínú ilé ẹ̀yìn ṣẹlá stand wọ́n jẹ́ kó mọ̀. Wàá tiẹ̀ jẹ́ kó. Ẹ̀ṣẹ̀ ìwà yẹn kò ti yẹ ó tún mọ kó lẹ́ni yìí fẹ́ òun use ẹ̀. Ó jẹ́ tún fìyà jẹ́ bí ọ̀rọ̀ tí yẹn sọ. Ìwọ gbogbo wo ò sí ń bẹ̀. Bẹ́ẹ̀ni. Ẹni tó lọ́rọ̀ lè dùn lẹ́nu ẹ̀. Ṣé ti yé yín? Bọ́ inú mi dùn fún màá yẹn pé nígbà tí gbogbo èèyàn bọ́ta tí wọ́n ń lagi mọ́ torí ẹni tó kàn ló mọ̀ ò ẹni tí kò bá ṣẹlẹ̀ sí ló mọ̀. Especially gbogbo àwọn tó sọ pé kò jẹ́ kó tọ́jú ọmọ kò jẹ́ kó bọ̀bọ̀ yẹn kí ọkọ ẹ̀ ní access ọmọ a ní reason. But ẹ padà fún iṣẹ́ sí ẹ̀ka fẹ́kí nìkan nílé ayé yìí gbogbo akọ́lọ́dẹ o tó ti yé yín nílé ayé yìí nǹkan tó bá kọ̀ bù sí ẹ̀ nǹkan tó kọ̀ kó lè gbà ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ni. Nǹkan tó bá ti mú obìnrin pé bíyá tí ó lè díjọ́ òkun ẹ̀yọ ọmọ kí bàbá ẹ̀ lè má lè jókòó síbẹ̀ ẹjọ́ máa níbà. Ó máa ní nǹkan tó fà á nǹkan tó lè fà á fún ọkùnrin míì kí ó fẹ́ ṣe nǹkan ìyẹn fọ́mọ ẹ̀ kí òbí ìyàwó ẹ̀ má sìn. kó má jẹ́ kí ìyàwó jókòó. Kó jẹ́ kí ìyàwó jókòó ó ní bá gbogbo àwa tá a wà lórí ètò tá à ń sọ oríṣiríṣi yẹn àwa orí ẹ̀ là ń sọ àmọ́ kúlẹ̀kúlẹ̀ àmọ́ gbòǹgbò díẹ̀ àmọ́ rárá ẹ̀yẹ́ gbọ́n ẹ̀yẹ́ olórí tí wọ́n kọ́ ní tẹ́tẹ̀lẹ̀ ó ní ẹlẹ́ lọ́dún kan tóun ò rí bí tóun kọ́kọ́ ní fún kó lè kó bí àwọn ṣẹ̀ṣẹ̀ lọ bóyún àwọn ṣẹ̀ṣẹ̀ lọ fọyún yẹn ìgbà tóun wá ní míì
kó n bá lè rí kẹ́ dáadáa pé ìyàwó kó lè rí tọ́jú òun lọ sílé àwọn ó ní tó fi bí wọn kò débẹ̀ kò débẹ̀ ó tí wọ́n ṣe pé bí yá èébú ni nígbà yẹn sọ̀kọ́dọ̀ yẹn ti pẹ́ nígbà yẹn èébú ni nígbà yẹn. èébú gidi ni o kéèyàn lọ bí kó lọ jókòó lè bàbá ẹ̀ tó. àwọn wá gbé lọ sílé tó bá fẹ́ gborúkọ wọn làwọn ṣe gbé lọ sílé tó wá pẹ́ láyé sìn yín ni táwọn tó rọyàn wọ́n torúkọ lé wọn ni àwọn ọmọ sí tó rọyàn ṣùgbọ́n torí pé èébú ni nígbà yẹn ọ̀rọ̀ ńlá ni ló ṣe ní òpè wọ́n àwọn gbé lọ sílé lọ sorúkọ ọmọ ó tún wà ń bẹ́ẹ̀ náà ṣó ti yé yín bí tí ìfẹ́ máa yẹn ní tiẹ̀ ní ìfẹ́ sọ́dọ̀ ọmọ yẹn ṣó ti yé yín because ó mọ̀ ó lè pẹ́ ní iye mọ̀ ẹni tó bá ti rí ibi lọ òun ló kó wá sílé ìmìṣẹ́ra sáńdì. ó wà vulnerable period yẹn. ó jẹ́ ìpọ̀jà búra táǹgbà yẹn kò sẹ́ni tó ń tọrọ. àìmọye wo á dá fún yín mo sọ àìmọye. àwọn míì tẹ́ pé wọ́n ti kẹ́kọ̀ọ́ lára àwọn tó wá síwájú kírẹ́tì ẹ̀jẹ̀ kọ́sọ̀ yín kẹ́tẹ́lẹ̀ sílẹ̀ ọkọ kírẹ́tì ẹ̀jẹ̀ kẹ́ ẹ̀ wò ṣe kọ́lọ́wọ́ àwọn tá síwájú àwọn ìyá wọn pàápàá tó bí wọn wọ́n lè mọ̀ra wọn lẹ́gbẹ̀ẹ́ ògiri ẹ̀ nígbà yìí bẹ́ẹ̀ irú ìkú tó ti lọ ṣẹ́gi báyìí lọ ti fúnra wọn lóyún ẹlòmíràn ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ìdòdò báyìí yàtọ̀ yìí mú fúnra wọn kọ́nà. ààyè pa ẹ jẹ́ máa sọ̀rọ̀ lọ́mọ wá ṣájà ni o fóònù máa tó kú ẹ máa sọ̀rọ̀ lọ́mọ. wọ́n wá ṣájà ni ó máa tó kú sí ẹ̀yọ̀kùn mẹ́ta nínú mẹ́tẹ̀ẹ̀ta ẹ máa sọ̀rọ̀ lọ́mọ. nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ mú kàn oríṣiríṣi àwọn èèyàn tó ń bú gẹ̀yẹ́ ní atọ́kùnrin àtọ́bìnrin ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí máa bú ní ó máa ní bá àgbàtóbìnrin ò yà wèrè èyí tí Ìyábọ̀ ṣe máa pa ń gbà yẹn Ìyábọ̀ kò wọlé ọlọ́run pàtí pé ó ti jẹ́ èèyàn tó wà ń ta gbangba ni pé ó ti orúkọ ẹ̀ ṣe wà ń ta ń kó rògbà kínní mi ò lè ṣe máa jẹ́ fàdúrà ọmọ ẹ̀ gbogbo akálà lẹ́ẹ̀ni ẹ̀ ẹ ṣáà nígbà oníbà kábíyèsọjọ́ sí tó ṣe ìyàwó tó àwọn ẹ̀ ṣe ìyàwó ẹ ṣáà nígbà tó fojú obìnrin yẹn rí bẹ̀ obìnrin sọ ó ní kó tún kó òun ò lọ sí àfihàn mọ́ òun máa ń para wípé bàtà ló pé kò lóhùn fẹ́ mọ́ wọ́n dà òun lòun ṣe ní kó òun fọ̀ràn òun ò tẹ̀gbọ́n mọ́ òun lọ gbọmọ lọ́wọ́ òun pàápàá ni ẹ tún wọn kó tó fojú obìnrin yẹn rí kí ló dé tẹ́pà àwọn èèyàn burú ná mo tún fẹ́ tó wá bí mo pé ọ̀rọ̀ máa fi gbá wa lẹ́nu nígbà yìí mi ìdásí mi búrú mọ̀ yẹn òṣèré mi yóò mi ò bá wọn dásí mi bá wọn dín ní ó pé tí kòkó bá ṣẹlẹ̀ láyé yìí gbogbo ìdí ọ̀rọ̀ yẹn kò sẹ́ni tó mọ̀ àbádọ́wà kájọ máa gbélé papọ̀ pẹ̀lú ẹni yẹn lè mọ gbòǹgbò dín yẹn tẹ́ni yẹn fi kálá tó bẹ̀. kí lè jẹ́ ó ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tèmi náà ìyá afẹ́ mi náà ọmọ Ìbàdàn ni ọkọ ẹ ti ẹ̀kú ni ọmọ mẹ́rin tó bẹ́tà tó bí fún ẹni yẹn wọn àbójú ẹ̀yìn wo gbogbo àwọn ẹbí ọkọ òun ló dá tó tọ́ ọmọ ẹ̀ pẹ̀lú ọkọ tó fẹ́ ó jẹ́ ìjọ tọ́mọ yẹn fẹ́ ṣe nǹkan ẹbí ọkọ yẹn tẹ̀lé kójókòó síbẹ̀ ẹbí kọ́ sí pé láyé àwọn làwọn lọ́mọ àwọn oníṣòwò rí ẹ̀yẹn ni mi ní kábàáwọ̀ ẹ̀yìn ní kájókòó sí kọ́là kọ́ kọ́là kí ló dé ká máa ṣe kà fúnra wa èèyàn burúkú ni kò jẹ́ kó jókòó kíní kan gbá kàwé kan ṣé ó yìí sì láti tọ́ ọmọ ni ó yìí sì láti jọ ọmọ kíyàn fún ọmọ lọ́mọ ṣọmọ kó máa tọ́jú ọmọ lọ́mọ tó ń ṣe títí ẹ̀. kò rí sí o na man you be ni ọkùnrin tó bá ṣe irú ẹ̀ na man you be. àní mo tún wá sọ wípé ó ṣe wá òkè òòráyè débẹ̀ kò gílé tó open account kó máa sanwó sàkáàtì. ẹ̀mọ̀kan tó fi ṣe bẹ́ẹ̀ látàrí ẹgbẹ́ báyìí láti bá tó ti aláṣẹ̀ṣẹ̀ ń kàn pé tó wà nínú àwọn ọkùnrin ní pé bàbá ọmọ ọmọ tábà ti fara mọ́ ọ̀bí ẹ̀rọ báwọn lọ́sọ́kọ́ tó kọ́ kàrà àbá jẹ́ nǹkan ẹ̀yẹ ẹ̀rùn mọ́ mi èmi ni máa jókòó bẹ́ẹ̀ mo bẹ́ẹ̀ tọ́ mi bẹ́ẹ̀ tọ́ òrìfẹ́ lómi ṣe mí mo jẹ́ àpọlọ gbogbo wọn nìyẹn aláìṣẹ́ ń kọ́ fún wọn nísìnyí pé ó tó gẹ́ máa ń kọ́ mo ti sọ lórí ètò máyẹ̀ lè wà ń sálẹ̀ mo ti pàdé lórí ètò báyìí rí ó ní ọmọ ẹ̀ méjì ni ìyàwó ẹ̀ bàtí wọ́n pé kò sí nǹkan kan mọ́ òun àìlóhùn ò lè jí àmọ́ ó jẹ̀ lọ lóhùn ò lè dúró ó kọ́ àwọn ọmọ ó yẹ kó má kọ́ ọmọ òun lọ ó jẹ́ kọ́ mọ́lẹ̀ fún un nǹkan tó ní káàkiri ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹlòmíràn máa kọ́ lè kọ́ mọ́lẹ̀ pé bá fẹ́ gbẹ̀rẹ̀ gbọ́mọ ẹ̀ ọkọ náà ọmọ ẹ̀ wá dàgbà ọmọ ẹ̀ ti dàgbà ń sìn yìí kékeré yẹn ó ti wá dàgbà ti gbọ́ dáadáa o ó ti tójú bọ́ o ó wá lóun fẹ́ wá màmá òun lọ bẹ́ẹ̀ bá lè láyé kò gbọdọ̀ dé bẹ́ẹ̀ wọ́n ní àwọn máa lọ o ó ti yé yín bàbá wa ní tó bá ti lọ òun kọ́ ẹ̀ lọ́mọ kó dàgbà fẹ́ ṣe nǹkan ẹ̀jẹ̀ láyé ẹ̀ wọ́n pè ní ó ní kò mú òní débẹ̀ àjẹ̀bẹ́ tí ó ní láyé ó nítorí kó bá màmá ẹ̀ ṣe papọ̀ kó bá màmá ẹ̀ ṣe papọ̀ kó bá ṣe kí ni a máa sọ yẹn sí ọmọ tó gbàlà àbí tó bá ń kọlọ sáńpẹ bá ń kọlọ sáńpẹ bàbá bẹ́ẹ̀ ìyá òṣèlú ní sọ̀rọ̀ fún kí ló tó ní sọ̀rọ̀ fún kó wá dákẹ́ ni kò lè dákẹ́ náà ọlọ́mọ akọ bẹ̀rẹ̀ máa sọ̀rọ̀ fún. and kò ìgbà míì gan. kí lẹ wí.
ìgbà míì gan obìnrin yẹn lè má sọ̀rọ̀ ṣé mọ̀ pé ó lè má sọ̀rọ̀ fọ́mọ ó lè má sọ̀rọ̀ bó bá ṣe even married women married couple tó jọ ń gbé gan mo máa ń sọ nǹkankan mi báyìí it's the way you treat your wives your children are seeing they don't need to be told àwọn ọmọ yẹn rí daily. Ìwọ tó kọ́kọ́ mẹ́sẹ̀ ṣe mí báyìí ó ní títọ́ pàlàbí àtọmọ ẹ̀ tí ò bá aṣọ sí bàbá yẹn máa wá wọn. aṣọ oríire gàre tó bá yẹ pé ọkọ tó bẹ tó pẹ́ fẹ́ tó ń fẹ́ tà lẹ́gbẹ̀ẹ́ títì tó ti yẹ yín. tó máa mọ̀ wọ́n. pẹ́pọ̀ ń jẹ́ ti ní láre ọlọ́jẹ́ kó ó jẹ́ tó máa láì pẹ̀lú ògùn ọlọ́run àmì jẹ́ kó wálé Jésù títí láyé àmì láyé. Jésù ìyẹn ọkọ tó wà bàbá ọmọ yẹn. àmì o àmì o. ṣé ọmọ láwọn oríran rí á tó bá yá wà ń wá ọmọ yẹn ti gbọ́n òun ni ọmọ yẹn náà kó lọ túbẹ̀ sí lára rẹ̀ bàbá ẹ̀ kó lọ bá bàbá yẹn. ṣáà nǹkan tí mo kọ̀ rí pé àǹtí àṣàbí ń try láti ṣe understand ṣe pé last one tí mo sọ she was the one first person tó sọ story yẹn fún wa nígbà tí story yẹn break out pé lóòótọ́ ni ọmọ yẹn ní bàbá tiẹ̀ and all that and people were really attacking her níjọ́ náà lórí kinní bíbá in fact I had to go and delete the Facebook one àti kinní láti ní kí n delete ẹ̀. so àwọn èèyàn wọ́n attack àǹtí yẹn gidi gan-an. wọ́n ní ọmọ yẹn lọ ọ̀jẹ̀ kọ́ ọmọ yẹn ọ̀jẹ̀ kọ́ ráwọ̀. no. tó bá ní ìdùnnú wọ́n fẹ́ wọ́ ọmọ lọ ó ní bó ṣe máa ń wọ́ ọmọ lọ àǹtí mi kú ọmọ ẹ̀ tó sọ sórí mi fún yín ọmọ yẹn bàbá mi ọkọ ẹ̀ wà ní ọmọ sùúrù lè rè ọkọ wọn oníṣítà ẹni yẹn ń bá kó ní mọ́tò máta mọ́tò yẹn ọmọ àgàrà ń dè lọkọ wọn àǹtí mi yẹn wá kú ọkọ àǹtí mi ò tí kọ. ẹ bá mi power tap o akànwá abdominant ní ẹjọ́. ọkọ tí mo ń pé ó máa padà kú náà ni ó lè lọ gbọ́ ọmọ yẹn ní skul ó sọ fún màmá ẹ̀ ti kú ọkọ yẹn ti kú ó ní màmá ẹ̀ sọ pé kóun wá mu ó yà ń tọ́jú tọ́jú ẹ̀ pàtó bá yàwó ẹ̀ ṣáà kọ́ wò mọ̀ pàtó ó máa tóbi jọ lẹ́yìn ọjọ́ márùn-ún àti mò ń wá ṣaláìsì àwa rí ọmọ yẹn ọjọ́ kára ọmọ yẹn ṣó ti yé yín àmì wá ń padà àwa ń lọ láti àlèkò ọmọ lọ sí ìṣubú lérè àmà dààmú ti yé yín ọjọ́ kẹ̀mí èmi jẹ́ ti gbọ́dọ̀ wọn rí mo wá lọ síbẹ̀ mo ráyè ọmọ yẹn wọn ní akílódé òjò tó sún wa ní ó ní àsìmọ́mì ẹ̀gbọ́n lánàá àrí ẹgbẹ́ ní ọmọ yẹn kéré gbà yẹn náà wọ́n ti gbọ́n díẹ̀ ó ní ṣùgbọ́n ní mọ́mọ́ ti kú láti bí 5 days adáàdùn wọn mú ní skul. ẹ̀yin imagine n tó sọ fọ́mọ nìyẹn. bẹ́ẹ̀ ni mo sọ fún yín èmi ló ń ṣẹlẹ̀ sẹ́wọ̀n yẹn mọ̀ bàbá mi ni. ó bá tán. tàbí kẹta ìyá mi lọ ẹ̀ tá à ń sọ yìí nítorí ọ̀pọ̀ ló ti kú nítorí ọkọ yìí náà ní ọkọ yìí náà ní. ṣé tí kò ní fàyè fún yín ni pé bó ṣe wọ́n ń gbọ́mọ yẹn pamọ́ fún wa tó jẹ́ ká rí ọmọ yẹn bí ó tọ́ yẹ sọ̀rọ̀ ọmọ ìpín ọ̀jẹ̀ kan rí ọ̀jẹ̀ bàbá ìyá bàbá ọ̀jẹ̀ ká lọ́mọ yẹn pàtó súnmọ́ mi nípa lọ fún yín wọ́n mi ò lọ́mọ pé àwọn àna wọ́n mi ò lọ́mọ oṣù wọn ọdún wọn ṣùgbọ́n mi ò jẹ́ kẹsẹ̀ mi yẹ mi tó ló fẹ́ràn sí mi yẹn gan mi pàtó mi tún gbọ́ pọ́kọ ẹ tó ti fẹ́ lò mí síbi kí lorúkọ ẹ̀ lẹ́kọ̀ọ́ bíbá yìí pé ọmọ yẹn ti wá ń gbé pẹ̀lú wọn mo tún wálé yẹn kàn ọkùnrin ìráyè wọlé mo máa lọ dọ́ọ̀dù sí wàásù tó wà níwájú ilé wọn àgbà tí mo tó rí ọmọ yẹn pàtí mo lọ́mọ yẹn tán mo máa máa lọ fún ní nǹkan díẹ̀ ti yé yín ọ̀rọ̀ tí mo sọ ọ̀rọ̀ tó lé ní o títí ìṣe bí ọdún méjì mi ò dẹ̀yìn lẹ́yìn ọmọ yẹn nínú ayé ọmọ yẹn torí kò jẹ́ kárí pàápàá ààyè bínú sí àti torí ẹ̀pẹ́ tó bá yá àmọ́ máa mọ̀ wá káwá dànù ọmọ yẹn ti dàgbà ń sin ó ti ń ṣàbíamọ́ ń sin ọ̀ láwọn rí mọ́ ń sin gbàtó bùkátà ti dé wọ́n ti dànù àwọn akẹ́kọ̀ọ́ bí ìyá ẹ̀yẹ́ ń sìn ọ̀dọ̀ wá fara sí sìn kọ́lá mò ń gbà yẹn kò sí nǹkan tó kọ tọ́pẹ́ pẹ̀lú ọmọ àti bàbá ẹ̀ tó bá mọ̀ kó tó bá ń gbọ́ máa ṣẹ̀tù kò bọ́ sí kó tó máa sọ fún ọmọ ẹ̀ kó má tó àdáyé bàbá ẹ̀ kò bọ́ sí kó máa sọ fún ọmọ ẹ̀ pé kó máa bá bàbá ẹ̀ jà kò bọ́ sí kó lábí àmọ́ náà kò bọ́ sí kó máa sọ bẹ́ẹ̀ fún òun ló mọ̀ nǹkan tó ṣe fún tó ń dùn mà yẹn gbà yẹn ẹ̀mẹ́ ìlú jẹ́ pé bí ọmọ tí mo pẹ́ ni yóò ní fẹ́ ó lè fẹ́ lóko á lè máa ṣàbí ọmọ fún ẹ lẹ́kọ̀ọ́ ọmọ ẹ á lè bí gbogbo ọmọ bí mẹ́ta bí mẹ́rin fún ẹ wọ́n ṣàlọ́ gbéyàwó abúlé wa abẹ́mọ̀ bẹ́ẹ̀. ó fẹ́ 100% ó pọ̀ bẹ́ẹ̀. wọ́n kò sí tó orí máa padà zẹ́rù ka mọ́ ọmọ ìlú ọmọ wa tó títí gbogbo làákàyè máa bí tí gbogbo gbèsè àyè máa fi lọ. ìyàrá ìgbọ̀rọ̀ tẹ̀sán tẹ̀ ẹ̀ parọ́ mo rántí bẹ̀rẹ̀ nípa ọ̀ṣù kankan ọwọ́ máa ní ká máa para gbogbo mọ́tò ní kò gbé àgbẹ̀ àtọ́njẹ ọlọ́ndẹ̀rẹ̀ fún mi. ẹ jọ máa àǹtí àyọ̀fẹ́ ẹ jọ yẹ kí sáré gbé kọ́ọ̀lù àti ó dàpọ̀ fẹ́ dáhùn kan ẹ jọ má bínú ẹ̀yin tèmi ẹ má bínú ẹ jọ ẹ jẹ́ kó sọ̀rọ̀ hello ma. ìta tó ń sọ̀rọ̀ yẹn ṣe rí àwọn kan wà tí èèyàn bá
tí èèyàn bá ń parọ́ tí gbogbo àwọn èèyàn bá mọ̀ pé èèyàn ń parọ́ ẹni tó parọ́ yẹn màmá mọ̀ wípé òun ń parọ́. ṣé ọmọ pé nígbà tí mo ń sọ lẹ́ẹ̀kan mo sọ mo ní lẹ́ẹ̀kan fi ìyà jẹ kò sí tàbí ṣùgbọ́n bó tọ́pẹ́ mọ̀ pé máa fi ìyà jẹun. ó mọ̀ pé tọ́pẹ́ mọ̀ pé ń fẹ́ bùnmi yẹn bàbá ńlá rọ ni. pé mọ̀ pé ń dé ti bùnmi kò sí ẹni tí ò mọ̀ pé lẹ́kọ̀ọ́ àti bùnmi ń dé ìsì ara wọn. lẹ́kọ̀ọ́ bá lè máa parọ́ fún tọ́pẹ́ pé òun ò ní fẹ́ òun ò ní ṣe kinní. bọ̀tọ̀ ó mọ̀ bíkọ́sì bùnmi àti ilé ìpọ́njọ máa ń wọ́ra wọn wá sọ́tọ̀. níbi tẹ́mi àti tọ́pẹ́ ti ń sulẹ̀ lẹ̀ ní stúdíò Arómirẹ́ni. nínú sàn nínú stúdíò Arómirẹ́ yẹn gbogbo wa máa sulẹ̀ lẹ̀ ń bẹ̀ ní pálí la máa tẹ́ sílẹ̀ la máa sùn. gbogbo wa la mọ̀ wípé ó ń fẹ́ and that is what Arómirẹ́ was guiding again. nítorí ti mọ̀ wípé kò ní tọ́pẹ́ fẹ́ tọ́pẹ́ mọ̀ pé lẹ́kọ̀ọ́ ní òun fẹ́ ó kàn fẹ́ lo tálẹ́ǹtì òun ló ṣe bá Kùṣì jà ìgbà tí Kùṣì lọ rìlíìsì orin tọ́pẹ́ tó jẹ́ Kùṣì ló kówó sílẹ̀ lẹ́kọ̀ọ́ bàjà ni tí orí pé lẹ́kọ̀ọ́ ọmọ ìgbà tí tọ́pẹ́ dẹ̀ bí ọmọ yẹn ìjọ kẹta tó bí ọmọ yẹn lèmi lọ kí ní onípaànù màmá lẹ́kọ̀ọ́ dẹ̀ ti dé láti Ọ̀wọ̀ àbíbo nílùú Oǹdó state màmá lẹ́kọ̀ọ́ ti wà round ó lè wá ní oyún kó lọ sílé wọn o kó ṣe gbogbo ẹ o but ìjọ kẹta tó kọ́kọ́ bí ọmọ yẹn ni mo lọ láti ti bẹ̀rẹ̀ sí plan ìkómọ ìṣèkìní kan wípé òun mo ṣe sọ pé kaná sí Ọlọ́run no matter what I am still saying it ọmọ tó wà ní kékeré ńgbà tí gbogbo nǹkan ṣẹlẹ̀ tí ò bá ní nǹkan tó gbọ́ ní ẹnu màmá ẹ̀ nípa bàbá ẹ̀ wọ́n sọ wípé tọ́mọ kékeré bá rí àgbàlagbà tó bá ń wo àgbàlagbà yẹn lórí ó ti gbọ́ nǹkan kan nípa àgbàlagbà yẹn ni. kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ I am saying this àwọn obìnrin mi lè máa gbà o bọ̀tẹ̀ mi ni wípé nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ẹ jẹ́ kí Ọlọ́run gbèjà wa jà wọ́n tọ̀fà àwọn obìnrin tẹ̀tọ́kùnrin ń ṣe irú nǹkan tí lè kọ́ ṣe fún tọ́pẹ́ yẹn fún Ọlọ́run ń gbèjà wa jà bàtà bá wà bí ìlú fún wípé agbọ́fẹ́ ja ìjà yẹn ní gidi ní tiwa pé bọ́lá ń ṣe ń gbèjà wa jà yẹn kò tó wa ọjọ́ ọ̀la àwọn ọmọ yẹn ló wá má tà òun ló jẹ kọjọ́ ọ̀la àwọn ọmọ wa kó má tà sí wa gan ká fi bàbá yẹn sílẹ̀ mo sọ tèmi bàbá yẹn ń jẹ ògùn mọ́yán ìyìn yẹn gan iṣẹ́ olú ẹ̀kú tó pààyàn jù bẹ́ẹ̀ yẹn lọ kò sí pé ọmọ tí mi ò tọ́jú ló wá ń tọ́jú mi ìyẹn gbọ́n conscience yẹn ń pa ọkùnrin mi ó ń pa ọkùnrin mi kò sí bó ṣe lè rí kò sí ó ti mọ̀ ṣé Bùnmi máa dúró ni Bùnmi ló bọ́ lẹ́kọ̀ọ́ tá jẹ ẹ̀ náà Bùnmi ló ń bá ṣe wàhálà business ẹ̀ náà ṣé Bùnmi wá máa dúró ni Bùnmi ò lè dúró Bùnmi ò lè dúró apọ́sítà gbogbo nǹkan tí lẹ́kọ̀ọ́ wá ṣe fún pẹ́pẹ́ kó fi ìyà jẹ ó lè má wà látọ̀kọ́ lẹ́kọ̀ọ́ náà bọ̀tí nítorí pé lẹ́kọ̀ọ́ ti lọ fi kinní kan fa gbọ̀ngàn pẹ́tọ́ tó mọ̀ pé ń dé ti lẹ́kọ̀ọ́ rẹ̀ òun òun àti Bùnmi ń ṣẹlẹ̀ àwọn bàbá ńláàárọ̀ ni nítorí kò sí wọn láì kò sí ẹni tí ò mọ̀ ní gbogbo ìdúmọ̀ta kò lè sí ní ọ̀pọ̀ wa yẹn kò sí ọlọ́jọ́ ń bọ́ra wọn káàkiri nígbà yẹn kò sí ẹni tí ò mọ̀. wọ́n fẹ́ béèrè question lọ́wọ́ yín ẹni sùúrù àti àṣàbí wọ́n fẹ́ béèrè question lọ́wọ́ yín. ẹ máa wọ ọkùnrin gbogbo la máa wọ ọkùnrin ó dà tọ́pẹ́ mọ̀ kan ẹ tó béèrè. tọ́pẹ́ mọ̀ kan fẹ́ra wọn àgbà kó tọ́pẹ́ mọ̀ kan fẹ́ra wọn ẹ máa wọ ọkùnrin pé àmọ́ àwọn ìwé kàwé kan mo fẹ́ tó máa dún ẹnu fún ṣẹlá sáà. wọ́n máa pa ìgbọ́ni tó fẹ́ béèrè question. ok ẹ̀gbọ́n ni wọ́n ń béèrè bóyá ẹ̀gbọ́n látọ̀dọ̀ yín ni wọ́n níṣẹ́ mo yẹ àǹtí ayániwúrà ẹ̀ béèrè máa béèrè lọ. ní ìfà ní pé àwọn jẹ́ kó yẹ wá sí pé tọ́pẹ́ mọ̀ yóò kàn wá ṣó ti yẹ yín tọ́pẹ́ mọ̀ díwẹ̀ tó ṣe treat woman yẹn ṣọlá sáàdì ó máa fi sọ̀rọ̀ dání kó sọ̀rọ̀ kọ́ ẹgbẹ́ mi pápá ní tọ́pẹ́ ni máa kọ́ sínú sórí máa sọ sórí mi síta gbangba ni yóò tó lórúkọ ni ẹ máa ṣèwé sí ni kò dẹ̀ possible kíkọ bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ kọ́ mọ́ ti dàgbà kọ́ máa sọ fún ọmọ mi máa sọ fún ọmọ mi ṣé ti rí nílé ayé ìjọkọ̀ àti ẹ̀wọ́ bá ń jẹ́ tó bá fira wọn sílẹ̀ ṣé ti rí kí má sọ fún ìyá ẹ̀ má sọ fún àwọn ọmọ ẹ̀ ọkùnrin àbóbìnrin àwọn méjèèjì tábà sọ fún àwọn ọmọ yẹn ẹni tó bá sọ yẹn máa ń padà jẹ lọ́wọ́ àwọn ọmọ yẹn bíkọ́ táyà sábà padà sọ nǹkan tó yẹ kó sọ fún tó bá lọ mọ́ wọn lẹ́sẹ̀ ó ṣẹlẹ̀ sẹ́mi yìí tó ti yẹ yín nǹkan irọ́ gbàǹgbà tọkọ mi tó tí mo lè pa fáwọn ọmọ. ṣé ẹ̀gbọ́n wọn ni wọ́n ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n ni àǹtí. ìgbọ́ mo ṣẹ̀ṣẹ̀ gbóhùn tiẹ̀ ń sìn ní bóyá òkè làwọn wà tí mo kórè fóònù. mo gbé sílẹ̀ mo gbé sókè àǹtí ayániwúrà ẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ bóyá wọ́n lè tún gbọ́ ń sìn. ẹ má bínú o. ó yá. ṣé mo kórè fóònù lèmi wà
ẹ á mọ̀. Ok, ẹ jẹ́ ń gbé kúrò speaker bóyá wọ́n á gbọ́ ẹni sùúrù ẹ jẹ́ ń gbé kúrò lórí kìíní ó yá hello aunty ó yá. Àwọn ọkùnrin kó bá ń dé ètìyàn méjì ṣó ti yé gbàkàwó kan ọ̀hún kan á máa yẹ pé ipa tí mo pa ó ti wọlé gbàkàwó kankan má wọrí ìwọlé màá fẹ́ kankan tọ́pẹ́ mọ̀ tọ́pẹ́ ò mọ̀ àmọ́ tọ́pẹ́ mọ̀ kó fẹ́ nìyẹn kò mọ̀ kó fẹ́ nìyẹn yóò kàn wá àti ẹ̀mọ́ pé owó ẹ̀jẹ̀ ìṣòdò tó mọ̀ kó ń fẹ́ nìyẹn bó tó bá máa fún ní confidence pé má wọrí màá fẹ́ ṣó ti yé yín ó jẹ́ ìṣó gbogbo ìgbésẹ̀ gbogbo tó ti rí nípa ọkùnrin a lè sọ bíbá níbi ìjókòó mi jẹ́ máa fara dàyà yẹn lọ kò sẹ́ni tó lè ṣe irú ẹ̀ láyé gbà yẹn ẹ̀yin àti wẹ́ gbogbo wọn ti jàyà yẹn dáadáa èyí tó ń tẹ̀jẹ́ kéré àwọn tó jẹ jù bẹ́ẹ̀ lọ wà. ṣóyẹ ṣùgbọ́n tí ọ̀rọ̀ wọn pé kí ọlọ́wọ́ sọ fún mi kó sọ pé. àǹtí ẹ jẹ́ kó sọ mo mọ àǹtí àṣàbí ẹ jẹ́ kó sọ tí mo tán ó yá ẹ jẹ́ kẹ́ lè gbọ́. má sọ fún ọmọ mi ṣé ti rí pé má sọ kínní yẹn ń pé bẹ́ẹ̀ kọ́ àti àwọ̀ jà ẹ má sọ pé tó wà láàrin fáwọn ọmọ yẹn ó jẹ́ kí aláya máa jẹ obìnrin mi àbọ̀kùnrin mi. kí lẹ rí. ó ṣẹlẹ̀ sí mi dáadáa. mo yẹ lẹ́gbẹ̀ẹ́ ká ní pé ọkùnrin sì pé bẹ́ẹ̀ ìyá ìwà tí ò dáa fún ṣé ti yé yín ìyá ìwà mú lọ ìyá ìwà lọ parọ́ oríṣiríṣi fún. àwọn ọmọ ìmọ̀ dàgbà náà oṣù kékeré ọ̀gbà gbọ́n náà. ó jẹ́ oríṣiríṣi ìrírí ayé àwọn náà máa rí. ń pé kó wá dákẹ́ yẹn bẹ́ẹ̀ tí mo ṣe dákẹ́ yẹn kókò lè ṣọ́jọ́ ọ̀la àwọn ọmọ tí ìyá kó bá fẹ́ gbọ́dọ̀ lọ ọmọ jẹ́ ọmọ tọ́jọ́ láti ẹ̀ṣẹ̀ fún ara ẹ̀. ẹ̀yìn máa padà jí ọwọ́ ara ẹ̀ lọ́rọ̀ ọlọ́run ọmọ tó bá bí pé bí òun fẹ́ bá bàbá jẹ òun fẹ́ bá ìyá ẹ̀ jẹ lójú ọjọ́ bẹ́ẹ̀ ajẹ́ aláyàyà lọ́wọ́ ọmọ lọ́jọ́ alẹ́ wà láyé ọba kódà kó lówó ju kárí náà lọ wà á jẹ aláyàyà tó náà tó bá dé tán sínú ayé ẹ̀ ń pẹ́ tọ́pẹ́ kò jẹ̀mí rárá kó ìsọfọ́mọ ẹ̀ kò jẹ̀mí rárá ó máa jẹ́ kó mọ ìṣe ní mọ ìrìn yẹ nǹkan adé kó tó ṣẹlẹ̀ sí mi ni tí mo ṣe tẹ́ pé ọkọ tí mo fẹ́ ó gba tèmi jẹ́ lọ́dọ̀ àwọn ọmọ tó kọ́ ọmọdé lóyìnbó ọba mi tó gbà bá mi ni mo sọ fún ẹ màá wáyà máa wá mú ẹ ó kọ́ ọmọ wá síbí ó jẹ́ pàtẹ́ níjẹ́ pátápátá tó jẹ́ gómìnà mi wọlé ṣùgbọ́n náà tó níyà mi ò ní gbé ọmọ mi wọlé tán ọmọ máa ń fi ìkọ́nà àwọn ẹ̀ wá ń fi ìkọ́ra mọ́ mi wọ́n sọ anything ní Amẹ́ríkà báyìí ó ti dúró tí mo ti wọ́n mi ni kí ni mo ṣe mi ìgbẹ́ kí mistake sọ̀rọ̀ bàbá wọn lójú wọn láì darí nítorí kódà ẹ máa ń jẹ aláyàyà lọ́wọ́ ẹ̀ mi ìsọ àwọn ọkọ mi bá parí ìjà rẹ̀ torí ìbílẹ̀ pé nǹkan tí bá ti mọ ẹ̀wọ̀n yàtọ̀ èmi ọmọ sàdé kó náà burú mi ìfẹ́ lọ sọ́ni kò tó bá bá ba aláṣọ ṣe ti yẹ yàn pé ìwé bàbá jẹ́ ni mo wá fi mọ́ra níjọ́ tí mo bínú sọ̀rọ̀ tí mo ṣaṣọ lójú eégún fọmọ yẹn báyìí wà láìsà láti ó kò lé o lọ sí ilé bàbẹ́ lamẹ́ríkà yorùbá bàbẹ́ onírọ̀ wa ó wá pè síta ó wá gbé wáìnì síwájú ó wá ṣe rẹ́kọ̀dù àṣọ rẹ́kọ̀dù tó ṣe ń sọ̀rọ̀ ó wá ń béèrè àwọn ìbéèrè pọ́ìntì kankan lọ́wọ́ ẹ̀ nítorí pé o fẹ́ gba ìyàwó yẹn sọ́pá mọ́mí nǹkan tẹ fílẹ̀ ẹ̀rọ pé mọ́mí olówó àgbàwọ̀ kan òun yẹn ń pè sí mi. ṣọ́sí yẹn ní ó yẹn ń pè sí mi kò tó fẹ́ gba ìgbà káwọn yẹn àtàkẹ́ ní ìgbà tó jẹ́ pé àwọn fámìlì wa pé ọmọbìnrin tó jìyà náà jẹ́ òní mu wọlé ni báyìí. àwọn ọmọ ló máa padà lọ ṣàtúnṣe fún ara wọn. báwo ṣe ní sọ̀rọ̀ àṣetúrú pé mo dákẹ́ mo ṣe ń jẹ̀yà nígbà tí mo sọ̀rọ̀ mi yàrá mi ṣe wà balẹ̀ pé yes èyí tí mo bẹ̀rẹ̀ ó wá ń bẹ̀rẹ̀ máa bẹ̀ mí bẹ̀rẹ̀ kí n má bínú àtúnṣe kínní kan nǹkan tí láti náà ṣe pé báyìí nìyẹn tó pé kò jẹ̀bi ó máa sọ fún ọmọ ẹ̀ kò ní sọ fún ọmọ ẹ̀ ó ṣe máa dákẹ́ àdúrà ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. ó yá ṣé ti sọ̀rọ̀ tán kí àti. ó yẹ kó kọ sórí ẹ̀ kó kọ sórí ẹ̀ kó ṣe sínú ìwé kó fi kọ́gbọ́n kí gbogbo báyìí táǹkà kúrẹ́ táǹkà ṣe bí àwọn tó jẹ́ pé àwọn ẹni ọlọ́run àwọn tó jẹ́ pé bí àwọn náà nípa nínú ayé òun là ń kà òun ló fi ṣàpèjúwe fún wa. Okay, ma. Tako jẹ̀bi ní ti tèmi o, ń pẹ́ sọ fáwọn ẹ̀ kò jẹ̀bi. Okay, ma. All right. Hold on. Àǹtí Àṣàbí, ó yá. Ẹ dá àwọn lóhùn. Ṣé rí tẹ́ bá ní nǹkan tó sọ fún ọmọ ẹ̀ kò jẹ̀bi fine kò jẹ̀bi in one way but no matter what tó bá sọ fún ọmọ ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ don't discourage your child. I am still saying it. Ọlọ́run ló ń gbé ìjà wá. Ìyá ni wọ́n ẹ̀yẹ́ kan sọ̀rọ̀ tán náà ẹ̀yẹ́ kan sọ tí mo kẹ́ gbọ́. Tí ò bá ṣe nǹkan tó ti pè sí ọmọ yẹn nínú no matter what ọkùnrin míì náà máa ń ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ó wà lọ́tún ó wà lọ́sì ọtí kan tẹ̀mí kọ́ ọ̀mọ̀ ní wípé a gbọ́dọ̀ máa discourage àwọn ọmọ wa láti ilẹ̀ tó pẹ́ deny access to that boy to that man nígbà yẹn. láti ilẹ̀ right tó pẹ́ mọ̀ pé fine ṣé mo pé the other time tí mo sọ̀rọ̀ náà mi ò ní kò fìyà jẹ. Bẹ́ẹ̀ni. I'm still saying
wípé ó lè rí ọkùnrin ìfúnná ọkùnrin tó níyàwó lé tó bá ní àlè ń ta kan wọ́n máa lọ máa bàyàwó lé jẹ́ fún àlè ni. àìmọye. wọ́n máa lọ máa bà á jẹ́ just because ṣe mọ̀ pé ó sọ ń sinmi lóhùn lóyún kan tó jẹ́ pé ó lo ọdún kan lọ́wọ́ nínú mu táwọn láti lọ evacuate ẹ̀ kó tó ní kó bá lóyún ọmọ yìí. so ó jẹ́ kó ti mọ̀ ìgbà míì nǹkan tó ti ń dùn láàárín ọkùnrin àtobìnrin tọkùnrin bá ti lọ fọwọ́ fàkúfà ẹni tó torí ẹ̀ ṣe Wùmí tó ń ba jìyà tó ń ba tajẹ̀ tó ń ba sáré gbogbo bísínẹ̀sì ẹ̀ kiri tó dẹ̀ ti promise ẹ̀ kóhun máa fẹ́ káyọ̀ gbogbo wá dẹ̀ mọ̀ wípé wọ́n ń fẹ́ra wọn gidi gan ni so ṣé irú Wùmí yẹn ṣó máa dúró ni ọlọ́mọ jẹ́ ká tẹ́ ní tìkà náà I am telling you pé jọ̀ kó mọ ọmọ yẹn Wùmí mú aṣọ ó pe àwọn ọ̀rẹ́ ó ṣe oúnjẹ onítébù tiẹ̀ ó ṣe oúnjẹ onítébù tiẹ̀ ṣé wọn fẹ́ra wọn gidi nìyẹn lọ́wọ́ àdáwò yẹn kó ṣẹlẹ̀ ṣé wọn fẹ́ra wọn kò dẹ̀ sẹ́ni even in the movie industry nígbà yẹn kò sẹ́ni tí ò mọ̀ wípé lẹ́kọ̀ọ́ Ọláoyè òun àti sẹ́kítìrì wọn fẹ́ra wọn kò sí ẹni tí ò mọ̀ eventually ṣé wọn ṣe white wedding pẹ̀lúra wọn ni ṣé wọn àti Wùmí yóò ṣe white wedding pẹ̀lúra wọn ni nǹkan tẹ́mi kàn sọ ni wípé ẹ jẹ́ ká filẹ̀ fún èèyàn kan dà ẹ jẹ́ ká filẹ̀ lẹ́kọ̀ọ́ fi ìyà jẹ ó fi ìyà jẹ gidi gan ó fi ìyà jẹ I stood by her when she was going through that one. ìyẹn kọ́ ni mo stood by her ìyẹn kọ́ ni board of protection but òun fúnra rẹ̀ mọ̀ wípé ó máa fìyà jẹ o that is what I'm saying ṣé mi ò sọ tèmi náà ní ṣé Kúṣì ò fìyà jẹ mí ni ṣé mi ò jìyà fún Kúṣì ni ó jìyà fún Kúṣì náà everybody dẹ̀ mọ̀ pé mo jìyà fún ṣálàyé ọ̀rọ̀ mi rẹ̀ sọ pé kí wọ́n tẹ̀lé Kúṣì ṣé kò ní kí wọ́n tẹ̀lé ni ṣé mo gbọ́ ni ṣálàyé ọ̀rọ̀ mi rẹ̀ gbà á lè kọjá wípé kí Tọ́pẹ́ má fẹ́ ṣé Tọ́pẹ́ gbọ́ ni ṣó gbọ́ ni olè ló má sí olè ń tàn lórí àpáta àmọ́ wípé kò mọ relationship òun àti Wùmí yẹn ó mọ everybody knows it so tọkùnrin kan bá wà wà tó bá wà ń parọ́ ó ṣe ń parọ́ fún wọn ló máa bẹ Wùmí lẹ́yìn torí tí ò bá ṣe kó ń bẹ Wùmí lẹ́yìn what right has Wùmí got láti ṣe oúnjẹ tó mú aṣọ ìwọ tó bímọ ẹ fúnra rẹ̀ ò mú aṣọ tó mú aṣọ fáwọn ọ̀rẹ́ tó dáná nígbà wọn ó dáná tó mú tébù tiẹ̀ níjọ̀kú wọn tó wà bẹ́ẹ̀ what right has Wùmí got okay all said and done gbogbo ẹ ti ṣẹlẹ̀ ìjọ tó mi gbóná tiẹ̀ ti dàjú lẹ́sẹ̀ yẹn tí lè kó bá tó bẹ̀ ni mo ti mọ̀ pé everything ti tán ilé kan náà dẹ̀ ló wà gbà yẹn gbogbo ilé kan ló ń ṣe oúnjẹ fún tó mi gbóná fi dàjú lẹ́sẹ̀ so but having said that a máa ṣì fi ilẹ̀ fún èèyàn kan dà ó jẹ́ ìyá ẹ̀ kò wá ń ṣe to the extent of changing the girl's name. bóyá torí àǹtí Àṣàbí ṣe mọ̀ pé you lost contact at a point ṣe mọ̀ pé bí gbèmí àti iná I lose contact for a long time ẹ lè mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi ní period tá a fi ríra mọ́ ṣe mọ̀ pé period kan wà. as at the time tẹ́mi àti Tọ́pẹ́ lose contact ó ti fẹ́ sọ̀kì wọ́n ti ṣe wedding wọ́n nítorí gbogbo ìgbà tí wàhálà yẹn ṣẹlẹ̀ seriously lose contact wọ́n ti ṣe wedding as at the time gbogbo ìgbà tí lẹ́kọ̀ọ́ ṣì máa lọ ń wo ọmọ yẹn ní Báfolúkù àti lose contact tọmọ yẹn ń gbọ́dọ̀ àwọn parents lọ. but after that nígbà tó ti fẹ́ ọkọ ẹ̀ ṣe mọ̀ pé kò lè bá lọ wò nílé ọkọ àdà fún yín ṣé period yẹn ṣe mọ̀ pé ẹ̀yin náà lè mọ nǹkan tó ti ṣẹlẹ̀ ní period yẹn tó yẹ pé bóyá sọjí fún rẹ̀ àbí kí ló kọ ọkọ lẹ́kan bóyá kò try as much as possible pé kóhun tiẹ̀ máa rí ọmọ yẹn ẹ pé gbà míì akọ̀wé pé wo okùnkùn ti gbé bùkátà kúrò lọ́rùn mi ni ẹ ti understand. Don't get me wrong mi ò sọ pé nǹkan tí lẹ́kọ̀ọ́ ṣe dà èmi náà mo fọ́ fìtì mọ ọkùnrin bẹ́ẹ̀ ṣebí lẹ́kọ̀ọ́ tiẹ̀ tọ́jú ọmọ ẹ̀ díẹ̀ ṣèbó ṣèkó mọ fún ọmọ ṣé bàbá ọmọ tèmi ṣèkó mọ ọmọ ẹ̀ ni ṣé ni òmówó. ẹ̀yin kàn advocate ni pé wípé no matter what kí obìnrin kó má máa poison mind àwọn ọmọ wọn. ṣé àbílí fọlọ́hún ń gbèjà wájà ṣé tọ́pọ̀ bílí fọlọ́hún ń gbèjà wájà. ẹ ló mà ó mà fọlọ́hún gbèjà wájà nígbà ẹ má bínú pé àwọn ọmọdé ọdún kan ṣe máa kékeré àti ẹ̀ ní pé bàtọ́ ìwà kékeré tọ́mọ yẹn ṣe wá ń dàgbà tó tóbi dàgbà tán yẹn ó máa mọ̀ pa bàbá lẹ́yìn ni mò ń rí mi ì ráwọn bàbá ilé ìṣẹ́ra sáà mi ì rí bàbá mi gbogbo ṣe kò láti lẹ̀ ó ti mọ̀ pé bàbá yẹn kọ́ ló bí òun ṣó ti yẹ yín ó máa
mọ̀ pé kí ló ń ṣe àwọn ẹbí bàbá mi yàn súnmọ́ mi ni. Mi ò rí wọn ni. There was a time tó ṣe meeting pẹ̀lú àwọn marketer tí Tọ́pẹ́ mú ọmọ yẹn lọ sí Òṣòdì tó ṣe meeting náà. There was a time Bush was there, Westayo was there, Tọ́pẹ́ Pictures was there. Tí wọ́n ṣe meeting, Legend was there, Isolak was there. Tí wọ́n ṣe meeting tí Tọ́pẹ́ mú ọmọ yẹn wá. Wọ́n dẹ̀ bá wọn yanjú ẹ̀. Wọ́n dẹ̀ sọ wípé okay kó fún ọmọ yẹn ní nọ́mbà bàbá ẹ̀ kó dẹ̀ fún bàbá ní nọ́mbà ọmọ nígbà yẹn. Kọ́ lè máa ní contact. Ẹ má bínú mà tọ́gbọ́dọ̀ fún bàbá ní nọ́mbà bàbá ní àwọn ọmọ lọ. Bàbá ní àwọn ọmọ lọ náà ìwọ ní gbogbo wa mo fẹ́ mi sọ fún nọ́mbà ọmọ ẹ̀ láyé ìwọ ní kó wá ọmọ ẹ lọ kódà kọ́ máa lè wà nínú ìwé rẹ̀ kí má sọ fún ẹ ìwọ ní kó wá gbogbo ìlú gbàgbà ní kò tó wá nínú kò lò láti fọ́ ọmọ ẹ. Kí lè máa mi sọ fún ọmọ kí n fún ọlọ́pàá bàbá ọmọ ọmọ ẹ̀ kiri fún kéde. Àyà sábà wà lọ sílé ọkọ ní ti ìyá ẹ̀fẹ̀. Máa wà lọ síbẹ̀ ọmọ mi ni máa wà lọ síbẹ̀ máa fàdé sẹ́ṣọ̀ ọmọ mi ni ọmọ rẹ sá fún mi kékeré àjẹgbẹgbà kékeré yẹn ó ti yàtọ̀ ọmọ afún náà bàbá bẹ́ẹ̀ tó yìí kéne ọmọ mi ni máa wá fàdé máa wá ó máa ní àbúrò mi kan tó ti yẹ yín tẹ́pẹ́ bá mi lè ó dá mi lè wọ́n tẹ́pẹ́ bí ojóbìnrin ojókòó èyí tó wà lọ́kàn wọn ni mo ti sọ yẹn ó sì jókòó tẹ̀tẹ̀lẹ́ pé bọ́bọ́ lọ́mọ ẹni tí ẹni tó máa padà wá bá mi ni wọ́n jẹ́ lẹ́kọ̀ọ́ tí wọ́n yẹn náà ṣó náà jẹ́ pàjù lọ́wọ́ ọmọ ẹni kó tún rẹ̀ ṣe ní kó bá bàbá ẹ̀ lọ ní kó lọ ṣe ìkọ́tà láàrin wọn ní kó lọ parí ẹ̀ kó sọ lóko tó pàì tiẹ̀ mọ́ ọmọ ẹni kó lọ ṣàtúnṣe lọ́dọ̀ bàbá ẹ̀ ìyá ẹ̀ sì bàbá ẹ̀ má dùn kọ̀ọ̀kan òun ní kó lọ ṣàtúnṣe òun kó lọ tún ọjọ́ olórí ọjọ́ ayé ẹ̀ ṣe lọ́dọ̀ bàbá ẹ̀ kó lọ kàn yẹ ẹ̀ bẹ́ẹ̀ ní ìṣẹ́ alákàtúnṣe ní sọ̀rọ̀. Ọjọ́ ayé ẹ̀ máa dà. Ìyá ẹ̀ máa kó sọ́jà yìí ọmọ yẹn jẹ́ ó máa da nǹkan kò ní ṣe nǹkan kò ní ṣe wọn ọmọ wa ìyá tí ẹ̀ṣẹ̀ ìyá mi kọ́ ọlọ́run ní fi bí mí. Àmì ó àtàwọn ẹ̀ṣẹ̀ wa aláwọ̀ ò ní fi gbé àwọn ọmọ wa. Ẹ fà kún ní báwà ní pé tó bá yá kó má wọrí kọ̀ọ̀kan kó máa dákẹ́ obìnrin mi ń jẹyà tó máa jẹyà gbé bẹ́ẹ̀ obìnrin mi ń kú sí dànù tó máa dá jẹyà wọ́n náà ló máa kú sí ọ̀bẹ́ ló máa jèrè. Wọ́n ní kẹ́ bá fáwọn ọkùnrin ní kéde power láti máa sọ pé àpàdà wà bá mi. Padà wá sí bọ́ ẹ fún nọ́mbà ọmọ ẹ̀kọ́ mi lọ́ba ẹ̀yẹ́ ọkọ̀ ọmọ máa ń yà wọ́n ọmọ ìyá wọn kọ́ wọ́n lọ wọn lọ́ba níyà òṣù tó gbọ́ wọn sílẹ̀ tó lè tẹ̀lé kí bàbá tó bá yẹ kó wọ́n ọmọ ẹ̀ lọ kí ẹ̀ náà wọ́n ọmọ lọ obìnrin mi máa kó afọmọ sí bàbá afọmọ náà fún bàbá ọmọ a máa tọ́jú ọmọ àwọn àdì nǹkan ẹ̀yà ló ń fẹ́ wá yọjú kó wọ́n ọmọ ẹ̀ lọ fún ààrẹ bẹ̀rẹ̀ ọmọ mi sí bẹ̀rẹ̀ ọmọ ẹ̀ wà ọmọ ẹ̀ sọnù ni ọmọ ẹ̀ fáwọn obìnrin àtọkùnrin gbogbo wa pé God is able. Mo ti fi nọ́mbà yẹn sí bíbá. God is able. Yes ma. Mọ́mí Àṣàbí ṣe rí program ìkọ̀kọ̀ tó ṣẹlẹ̀ lórí kìnìún náà pa sọ̀rọ̀ yẹn ọmọ 13 years tí wọ́n fúnra wọn lédè kan wọ́n fúnra wọn lóyún kékeré ó wá raise ọmọ yẹn for good 13 years bàbá ọmọ yẹn wá nípò fẹ́ máa ṣe ètò pé kó má bí lédè ẹ̀ ló raise ètò ẹ pé ó drop school ó lọ ṣiṣẹ́ kékèké létà àwọn ó padà lọ sí school so gbàtọ́mọ yẹn wá pé tàtí má yẹn wá kó fẹ́ máa ṣe ojúṣe òun àwọn èèyàn wá accept ọ ṣàbẹ̀ nípòkè kó jẹ́ gbàtí má yẹn ti wá kó máa ṣe ojúṣe ṣé ẹ mọ̀ pé ọjọ́ tí ọmọ yẹn lọ sọ́dọ̀ bàbá yẹn ààyè ló gbé lọ òkú ẹ̀ lọ. Ìtọ́gbé tó sọ ní ti ń kìíní. Ṣe gbọ́ mà náà tí ẹ rí ìyẹn lórúkọ Jésù. Àbí ṣàpèlè kan ọ̀rọ̀ tí ẹ sọ yìí ṣe rí ọ̀rọ̀ ẹ̀hódò mo fẹ́ sọ̀rọ̀ kan fún mọ́mí Àṣàbí mà ṣe rí bí ọ̀rọ̀ tẹ sọ ní pé àwọn òbí nígbà yẹn màmá mi náà máa ń sọ ní pé kíní kan bàbá mi gbà kan àwa mo wá lọ bẹ̀ ìyá mi mò ń lọ bẹ̀ mi ìrí wọn náírà gbà wá nígbà tí mo fẹ́ ṣe test 3 wà yẹn màmá mi wá mo wá lọ 2 months wọn rówó fún mi ipò tẹ́nàtì wọn gan fẹ́ lè rape ọ̀tá mi fídíò wọn ni màmá mi ní kí n jí gbé wá mo jí gbé wá tí bá tó wá fẹ́ parọ́ fún yín mà nígbà tí màá ṣe ìyàwó ní 2001 bàbá mi ò ní 1 naira èmi mo ṣe ìyàwó àti stepfather mi àti ọ̀nkù mi èmi àti ọ̀nkù màmá mi àti ọkọ mi àtọ́nà la ṣe ìyàwó bàbá mi ó ń jókòó síbẹ̀ òun tó ń jó bọ́ẹ̀ wá mọ̀ tó wá ṣe gbogbo gift tó ń fún gbogbo èmi ní owó lẹ́tà bàbá gbọ́ màmá mi ló ń kó fún màmá mi wá ní ẹgbàá bọ́ẹ̀ ẹ má jẹ́ tọ̀ wọ́n ṣe mọ̀ wọ́n kàn jó. Àwọn go lè free. Ẹ mọ̀ pé yà ń jẹ bàbá yẹn bẹ́ẹ̀ yẹn ẹ mọ̀ pé nínú ara ìbànújẹ́ bàbá yẹn ẹ mọ̀ pé bàbá yẹn ń ṣe ẹlẹ́yà nínú ara ẹ̀ fúnra ara ẹ̀ bẹ́ẹ̀ yẹn ẹ mọ̀ pé ń ṣe ẹlẹ́yà láti àgbàdo ọmọ mi ṣe ti lọ́sọ̀. Ẹ má ìtajà nìkan kan lẹ́bi ní gbogbo wọn àti Tọ́pẹ́ náà òun ló mọ gbogbo ohun tó ń ṣe
nǹkan tó bá ṣe nǹkan ṣe gbé kalẹ̀ fọ́ọ̀mù ẹ̀. Ọmọ ẹ̀ ní ìdí ọmọ bàbá ẹ̀ lọ́mọ báyìí. Màmá Àṣàbí sọ she's right because wọ́n jọ grow ni. Ó jẹ́ àbúrò. Àǹtí Àṣàbí mọ̀ wọ́n dáadáa làwọn ṣe ń tẹ̀ mọ̀. Wọ́n understand. No, anything you are talking about your own aspect. Ìyá mi ẹ o dùn ẹ sọ ní aspect tí but ẹ mọ̀ àwọn tó wọ́n wọn ò mí nìyí wọn ò mí nìyí àti ìyá ni wúrà. Mí nìyí. Àti mi ní ọmọ mi mọ̀ yí dáadáa mọ̀ yí dáadáa ọmọ mi mọ̀ yí dáadáa sálẹ̀ kò mọ̀ yí dáadáa. Ọlọ́run yìí. Ọmọ pé mi ni màá mú fọ́tò wájọ́ kẹ́ bá rí. Nǹkan tẹ́mi fẹ́ pé òbí bá fẹ́ sọ̀rọ̀ tọ́kọ̀ máa ṣe nǹkan tí ò dá fún mi mo ní sádùbẹ̀ fọmọ mi láyé. Àti kúrò bàtà dùbẹ̀ gbogbo ni máa sọ bó ṣe rí máa sọ fún. Mo jẹ́ kó mọ̀. Àwọn ìyá wa ti jẹ̀yà gan. Àwọn mi dákẹ́ bẹ́ẹ̀ tó ń sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n padà máa bí pé kò pọ́sibù kí tó pẹ́ sọ èyí tó dùn fún máa sọ nǹkan tó ṣẹlẹ̀ fún náà. Ọmọ ilé ẹ̀kọ́ ọ̀lù 36 ẹ̀ ó ti dàgbà kún sọmọdé mọ́. Ó ti dọ́kọ̀ ti wà nílé ọkọ náà. Tó lè mọ ọmọ yẹn gan máa lọ comment táwọn èèyàn ń dá lóhùn tó ń búra wọn pé òun mọ bàbá tó bí òun ilé kan ló bí òun. Ẹ mọ nǹkan tó yí ọmọ ti rí. So ẹ ti understand àlọ́ ọmọ yẹn tún ń dáwọn èèyàn lóhùn gbà tó ń bu pé kò mọ bàbá tó bí níbọ̀ ó lóun mọ bàbá tó wọ òun mọ reason tó ń fi ṣe ẹ tó bá tọ́ òun ló bí òun. ẹyẹ gbọ́ kan àǹtí Àṣàbí ní rí wọ́n ní advice ó yẹ àǹtí Àṣàbí. Ordinary text message alámàfilẹ̀ fún èèyàn kan dà ní sẹ́ I am still saying this and I have the reason for saying this. Amáfilẹ̀ fún èèyàn kan dà ní. Ní agbára Ọlọ́run tó bá máa mọ fourth generation rẹ̀ ọmọ yẹn máa bímọ tó bá máa bá tó ọmọ yẹn. Àǹtí ìyá ni wúrà wọn náà yípo yẹn jẹ́ ká gbọ́ advice wọn àwọn náà ní reason táwọn fi sọ máa ṣe yín léṣe o. Tó da omi gbọ́dọ̀ tẹ̀sẹ̀ mi tó ti ń tẹ̀kọ̀ fún lẹ́kọ̀ọ́ ìbí tí mo lọ tọ́jú tó pẹ̀rẹ̀. Èmi ò kàn sọ̀rọ̀ tí mi ò bá ní fat mi lọ́wọ́. Èmi tí mo lọ ń tọ́jú ẹ̀rẹ́ èmi àti Tọ́pẹ́ close gan ni. Kò sí nǹkan tí Tọ́pẹ́ gbé dání tí mo fẹ́ bèrè lọ́wọ́ ẹ̀ orí ò ní dìrù láyé. Àbúrò mi ni. And I have the reason for saying this. Ẹ jẹ́ ká filẹ̀ fẹ́yàn kọjá. Ọlọ́run ti ń gbèjà Tọ́pẹ́ kò ní rà padà sábúrú nílé ayé. Àmín lórúkọ Jésù. Àwọn tọ́lọ́run máa ń gbèjà wa tá bá ń bìlífù wípé Ọlọ́run ò já tó a fẹ́ jà bó ṣe wù wá lọ́kọ̀ ara wa. Ọlọ́run á máa fi wá sílẹ̀ ká jà ni. Ewu ń bẹ lóko ló ń gẹ́. Ewu ó ń bẹ ní oko ló ń gẹ́. A ní ṣìṣe lórí ọmọ àdé ní jẹ̀bi lórí ọmọ. Ọlọ́run ò ní jẹ́ kó rí ogun tó máa sọ pé bàbá ẹ̀ ní kẹ́ lọ pè wá ní agbára tí Ọlọ́run kò ní rí. Oúnjẹ ìyá ńlẹ̀ lẹ́kọ̀ọ́ mo mọ̀ pé ó jẹ́. I witnessed it. I went through it with her. I know what she went through. I know what she went through. But the only thing I'm still saying is, ó mọ̀ wípé òun máa jẹ̀yà yẹn. Nítorí ó mọ̀ wípé eégún mọ gajì ní Bùnmi. Kò dẹ̀ sí nǹkan tí lẹ́kọ̀ọ́ fẹ́ sọ fún kóun ò fẹ́ Bùnmi tó gbọ́dọ̀ bìlí fún torí ọmọ kan fẹ́ra. Nígbà tó dẹ̀ ti róko kúnkún níbẹ̀ tó ti tẹ̀ kíní sí tí gbogbo nǹkan ṣé Bùnmi ò lè ṣe kó ṣí ojú ara wọn lára wọn ni. Ṣé kò lè ṣe kó kọ̀yìn wọn síra wọn ni. Obìnrin tó ti bọ́kùnrin jìyà tó jẹ́ pé bọ́kùnrin ṣe dìde òun ló mọ̀. Ó wá sọ kóbìnrin yìí ò mọ̀ ṣe mọ́ kó lọ gbé ẹlòmíì wá. Ó wá lọ gbé ẹlòmíì wá kó níyẹn ló mọ̀ ṣe. Ṣóbìnrin yẹn máa jókòó lásán ni. Ṣé gbogbo wa la lè gbarú ẹ̀ ni? So ṣóhun náà mọ ibi tí ogun ti wà ní? Ṣé bó ṣe dọ́dọ̀ lẹ́kọ̀ọ́ wọ́n ti bẹ̀rẹ̀ sí jà ní? Ṣé lẹ́kọ̀ọ́ ò lọ́ọ̀fẹ́ wọn òun àti Tọ́pẹ́ yìí náà wọ́n ń gbéra wọn kiri kó tó di pé ó lóyún ni? Ṣé wá rò pẹ́nu Bùnmi tó jìyà tó jẹ gbogbo ẹ̀ fún lẹ́kọ̀ọ́ yẹn? Ṣé rò pẹ́nu ṣe bí tèmi ni mò ń sọ ẹ̀ Rótìmí ṣì wà láyé nà kúkú ni? Wọ́n ní kó lọ bẹ̀ mí ni. Àbúrò Gbẹ́ngà Adébóyè ló pè mí. Ó wà láyé, ó ń ṣe program. Ṣé wọn ló pè mí ní London tó ní kí n jọ nítorí Ọlọ́run? Nǹkan báyìí ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ sọ wípé kán lọ bẹ̀ yín gbọ́ àwọn ṣe dárúkọ yín ẹ̀yin ló mú. Ọmọ yẹn dẹ̀ mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin èmi àti Kùṣì. Ó dẹ̀ ní kí n jọ nítorí Ọlọ́run, ó nítorí ọ̀rẹ́ òun ló wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run pẹ̀lú ìbejì méjì tó ní fún Kùṣì. Mo dẹ̀ lé mi. Mo ní kí bá sáré burúkú lórí Kùṣì kọ́lọ́run fi dá mi lẹ́jọ́. Mo lé mi kọ́. Ẹlẹ́dàá yín ló ń jà. So ẹlẹ́dàá obìnrin lè máa jà ń gbà mí.
yẹn ó bí ìbejì yẹn gbogbo ìbejì yẹn ló kú nìbàdàn Ọlọ́run ló ní kọ́mọ yẹn má bà lọ èmi ò dẹ̀ mọ anything mo dẹ̀ pé kush mo dẹ̀ ṣàdúrà fún kush ó rú Nàìjíríà ni mo wà ní UK ìgbà yẹn Nàìjíríà fi 1 hour jù wá lọ nínú winter ní UK lọ́dún náà lọ́wọ́ mo dẹ̀ pé mo nírò tì mí Ọládẹ́ni fún lágbára Ọlọ́run wà á ní oyún mo bá ti gbàgbé wípé nígbà tí mo ń jẹ ìrora yẹn oyún ni mo gbé kù lọ́dọ̀ Kush mo fẹ́ kú pẹ̀lú ẹ̀ oyún yẹn tó bàjẹ́ nígbà tí mo ń jẹ ìrora yẹn mo ti gbàgbé pé mo sọ jáde lẹ́nu wípé tó bá kù 1 minute wọ́n wá kí ẹ kú ewu ọmọ báyìí ọ̀gá ẹ̀ àjẹgbẹ́ mi kì í má sọ nǹkan míì fún wọn mo wá bẹ̀rẹ̀ sí ṣàdúrà fún lọ́gànjú òru pé o máa ná ọmọ láyé Rótìmí lágbára Ọlọ́run máa ná ọmọ láyé gbọ́tọ̀ ọmọ tó bí ìbejì nìbàdàn ni àwọn ọmọ méjèèjì yẹn kú ọmọ yẹn gan dẹ̀ fẹ́ bá lọ mo wá bẹ̀rẹ̀ sí pé Ṣeun Adébóyè ẹ lọ inbox yẹ àbúrò Gbénga Adébóyè ẹ lọ inbox ẹ̀kẹ́ bèrè kan tí mo sọ ìwọ́n ló pè mí London lọ́dún náà lọ mo wá bẹ̀rẹ̀ sí ṣàdúrà through Ṣeun mo ní kó máa bá mi jíṣẹ́ fún ọmọ yẹn pé èmi ò mọ o èmi àti Kush ti lọ tipẹ́tipẹ́ after yẹn lẹ́lòmíì ṣẹ̀ṣẹ̀ lóyún fún Kush ló dẹ̀ bí ọmọ ó bí kìíní ó bí kejì ló ṣẹ̀ṣẹ̀ lóyún fún after tí mo súre fún ló ṣẹ̀ṣẹ̀ lóyún fún torí mo bá Kush jẹ ìyà mo bá jẹ ìyà títọ́pẹ́ yìí náà dẹ̀ mọ̀ mo bá jẹ ìyà burúkú àwọn mákẹ́tà ń bá mi sunkún nígbà tí Kush bẹ̀rẹ̀ sí díì pẹ̀lú mi mo láròmírẹ́ yọ ìgò Kush yọ bẹ́ẹ̀ Táròmírẹ́ táwọn èèyàn bá ń sọ pé ṣàláròmírẹ́ ń fẹ́ mi ni ṣóhun àtìyá Junior ń fẹ́ra wọn ni bàbá Junior ló ń pe Kush ní Ìdúmọ̀tà kò sẹ́ni tó mọ̀ pé nǹkan ni mo bímọ mi fún bọ́ mi ò torí náà ṣe ìjọ orúkọ bàbá ọmọ mi ṣé lè tẹ̀ ṣe kó mọ ṣé bàbá ọmọ mi ṣe kó mọ wàhálà kò ní 1 naira nínú gbogbo nǹkan ọmọ tí mo rà nígbà tí mo wà nínú oyún kò ní 1 naira ó sì wà láyé sí nínú gbogbo ẹ̀ mo dẹ̀ ṣe é but mo fi ìjà fọlọ́ọ̀jà nítorí ìjà tó ń jẹ́ ẹni tó bá wà bí production last year á mọ ìyà tó jẹ́ wàhálà yóò sá lọ fúnra ẹ̀ ni. ìyẹn bàbá ọmọ tí ò dúró tọ́jú ọmọ bàbá ọmọ tí ò dúró tọ́jú ọmọ wọn ló ń sọ o. ó sá lọ ní Kush yìí ló wá dúró. ẹ jọ̀ọ́ ẹ máa sọ̀rọ̀ lọ kémi sáré ṣe tí o ẹ máa sọ̀rọ̀ lọ. Kush ló wá dúró ó wá jókòó sẹ́gbẹ̀ẹ́ Kush ó wá ní ẹ̀kọ́ mi jókòó sẹ́gbẹ̀ẹ́. ó ti tán ni. ẹ̀kọ́ mi jókòó sẹ́gbẹ̀ẹ́ o Kush yìí ló dúró ó sá lọ nígbà tó wá sọ pé kó wá sọ̀rọ̀ nípa ọmọ mo wá ní kí Kush jáde Kush lóun ò ní jáde ó nítorí pé bàbá Ọpẹ́yẹmí ó ti fẹ̀gbẹ́ gbà wọn o mo ní oṣù máa fẹ̀gbẹ́ gbà jáde mo wá gbà máì mo ní Balógun you have to come out because ìwọ ló mọ anything àjọ tó ọmọ yìí ni ìwọ ló mọ nípa ọmọ yìí òun dẹ̀ jókòó nígbà tí mo lọ́wọ́ Kush ti dé tí Kush wá ń sọ̀rọ̀ nípa ọmọ tó ń sọ gbogbo ẹ̀ ó wá bínú jáde ó wà lọ́ fẹjọ́ mi sùn nígbà tó dẹ̀ pé bí mo dẹ̀ gbé mo ní mo bù ẹ́ láṣìírí á máa gbọ́ nǹkan tí mo ń sọ yìí àwọn fámìlì ẹ̀ náà dẹ̀ máa gbọ́ ó ní mo bù ẹ́ láṣìírí ni nà ó ṣé tó máa ń pè ẹ́ bọ́ta ṣọmọ nǹkan kan láti sọ nípa ọmọ ẹ̀ disgrace wo ló tó yẹ. Hello, mommy. What do you want to say about your son? Hello, ma. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí. Ìgbà tí ẹ̀wọ̀n ọmọ mi mú dátọ̀ wọn Nàìjíríà tó ti dàgbà gbogbo wọn. Pàtó kó wọn dé ìgbà yìí. Ó dàgbà máa bẹ̀rẹ̀ nípa ní skul ìkọ́nà wọn. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ nípa ìwọ ọmọ yẹn ìṣesí ẹ̀ ìkọ̀ọ̀kan. Wọ́n wá bẹ̀rẹ̀ lọ́wọ́ abẹ́ ṣé ti yé yín. Èmi ló pè Nàìjà. Ló wà ní pé ìyàwó dárúkọ. Àyẹ̀kẹ́ ti bọ̀rọ̀ ń sìn ẹ̀yìn ló pè ló wà lẹ́wájú àlàyé fún. Èmi sọ ṣàlàyé gbogbo ẹ̀ fún. Àwọn ọmọdé fẹ́ mi mú dá tọ́jú. Ǹjẹ́ ẹ̀wọ̀n ló ṣiṣẹ́ mọ̀ pé ìyàwó ọmọ nìyẹn jẹ́ fún lọ́kùnrin rẹ̀ ó lè má lè sọ síta ṣẹ́ láwọn ọkùnrin yẹn àwọn náà egbò burúkú tí ò lè jiná láéláyé ló máa wà lọ́wọ́ wọn tí ò lè jiná. Ẹ̀wọ̀n sí mi tó bá ti pa àánú Ọlọ́run rí gbà. That is it Ọlọ́run ló gbèjà yín jà nítorí pé ẹ̀ fúnra ara yín jà ìjà yẹn lọ́lọ́run ṣe gbèjà yín jà nítorí pé mi ò fún ara mi jà ìjà yẹn lọ́lọ́run ṣe gbèjà yín jà. Torí mi ìjókòó ẹ̀yẹ́ ká pẹ́lẹ́ kọ́ lọ́mọ ọmọ Yorùbá ni mí èmi náà jà kò ní ní sinmi ọkọ̀ àti bá rà sí mẹ́ta ọmọ mi tí bá wà ní jẹ́ yàtọ̀. Ìkọ́ tí mo sọ wípé ìkọ́ tí mo fi kò ṣe bí bẹ́ẹ̀ lọ yẹn. Ọlọ́run ni bá dúró kọ́ pé ọpẹ́ gbé tó bá wù ẹ̀kọ́ pé bẹ́ẹ̀ wọ́n pẹ́ gbé. Ibi tí mo sọ kọ́ yẹn o
tó bá ti wá lọ pẹ́ bàbá wá sọ̀rọ̀ máa fi Ọlọ́run ló já fún ẹ jáde o ẹ jáde Ọlọ́run ló já fún ìyá nísìnyí ẹni sùúrù mi lọ́nà kan ló jà ó ti yẹ Ọlọ́run onídùúmọ̀ Ọlọ́run ló jà sókè òkè mo kò gbẹ́nu mi dákẹ́ kọ́nà máa jà lọ wọ́n láìdúrà tàwọn ẹ̀gbọ́n náà fi ń jagun yìí. Thank you Tèmiládé. It takes the grace of God ọpẹ́ Olúwa láìdé. Táwọn ẹ̀ bá ti wá gbà ọ máa dìtọ̀ ọ máa sọ dandan ní ká sọ ó máa dìtọ̀ ọ máa wá sọ sí gbàgbà fún mi yẹn kó fi kọ́gbọ́n. àìmọye ẹni tó gbàdúrà tó gbà àwẹ̀ tọ́lọ́run ò gbà fún òun ni mo ṣe sọ kọ́lọ́run ló gbà fún wa èmi náà gbàdúrà mo gbà àwẹ̀ mo bọ́ sí òun wọ́n di abẹ́ mi mú mo tọ̀nà mi méjèèjì mú. ṣé nǹkan tọ́lọ́run fi ń jà fún àwa obìnrin nìyẹn káwé fi ọwọ́ lẹ́rọ àwọn ọkùnrin yẹn òkè ṣé lẹ́kọ̀ọ́ bá ń sọ̀rọ̀ ẹ̀yìn ṣé kò ń dùn níbi tó wà yìí. ṣé bàbá ọmọ mi ṣé kò ń dùn níbi tó wà yìí. A máa regret ẹ̀. Kí ló ṣàwọn lẹ́kọ̀ọ́ lọ tèmi náà lẹ́kọ̀ọ́ lòun náà ń jẹ́. Ó lẹ́kọ̀ọ́ ni ti yín náà. Sórí àwọn lẹ́kọ̀ọ́ láwọ̀ ni. Kí lẹ rí? Èèyàn kan ń pè mí, ẹ jẹ́ ká sáré gbọ́ ẹni yẹn tí ń pè láti Amẹ́ríkà. Hello. Hello Kọ́lá. Ok, mo ti ẹ̀jẹ̀ mo ti wá pàǹtí àjọkẹ́ òsì lórí àǹtí àjàdé òsì lórí ibi. Hello. Hello ma. Yes ma, à ń gbọ́ yín. Mo gbọ́ gbogbo nǹkan tí mo gbọ́ tá àǹtí Àṣàbí yẹn sọ. Àṣàbí. Mo kàn fẹ́ tí Àṣàbí ni mo kàn fẹ́ sọ kí nìkan sí pé we all have different ways of processing stuff. Bí ara ṣe ń ta wáyà tuntun, I have a similar story. Mi mọ̀ bóyá mo lè ní. Ẹ ṣe ìyá ni wúrà ẹ bá mi mute ẹjọ́ ká lè gbọ́ wọn dáadáa. Ìyá ni wúrà ẹ bá mi mute. Ok, wọ́n ti ń gbọ́. Àbúrò mi kan ọmọ secondary school lógún àti bọ́ọ̀yì ẹ̀yà ṣáàmùrà ládùúgbò ó fún àbúrò mi lóyún ó ṣe fún lóyún ẹ mọ̀ ó ṣàlè because mo wá láti ilé tó jẹ́ wípé wọn ò bí ẹranko lọ lóyún èèyàn ọ̀tọ̀ lẹ́ni tó lóyún gbogbo àwa nìyá ń jẹ tá a bá ṣe eré bó bá dédé wọ bàtà tó wọ ẹsẹ̀ báyìí bàbá mi á ní ẹkú ti fẹ́ lọ lóyún wa gbogbo yín náà ló ń bá sùn ẹ ti mọ̀ my father was very very strict. But aṣáàṣe ló aṣèbò ló fọmọ yẹn lójú èmi tí ń ṣiṣẹ́ ní ministry mo fẹ́ sọ boyfriend tí mò ń fẹ́ ní ìgbà yẹn ló ra ìwọ ọmọ tí mò ń sọ ní sọmọ ti pé 28 years fi bínú nígbà tó bá ní tọmọ yẹn bá sì tá bá ní kó gbé lọ ilé wọn ní ẹ̀gbọ́n ẹ̀kan ti sọ statement kan wípé tí bá ọmọ bá dàgbà máa mọ bàbá ẹ̀ agbọ́mọ padà wá sílé gbogbo abẹ́rẹ́ sí ní tọ̀ mẹ́fà ni wá ọba àbí pé àrọ ọmọ gbogbo abẹ́rẹ́ sí ní tọ̀ máa ń lò. Àwọn náà wọ́n ń second yín ni pé nǹkan tó ṣẹlẹ̀ sáwọn náà ẹ máa gbọ́ máa gbọ́. So ó ṣe àbẹ ọmọ àmọ́ bàbá ẹ̀ tó wá ní kálukú lọ àdúgbò tí a fi trackable distance nílé wa síra wa wọn ò ẹ́ bàjẹ́ lẹ́yìn nígbà tí wọn ò ẹ́ bàjẹ́ kán wá wọ ọmọ yẹn ìgbà tó mọ́ yẹn máa pé bíi bóyá bíi 3-4 years bọ́n ṣe dé ní ọ̀dẹ́gbọ̀n kan fẹ́ mu lọ sí UK ìyá ọmọ bá fẹ́ ya wùmí àbúrò mi lẹni tí mo sọ ọmọ ìyá mi mọ bàbá mi ó ń ké ó ń sunkún lọ́jọ́ ọmọ tóun dátọ́. ọmọ tó dátọ́ mẹ́wàá èmi ti mú ìgbìlọ kúrò nílé mo ti má rì bẹ́ẹ̀ mi náà ṣe bẹ̀rẹ̀ sí ní kéènì because gbogbo alájọ tó mọ̀ kò tí ẹ̀ sẹ́ni tó dán ọmọ yẹn gbọ́n mọ̀ yá ẹ̀ láàrin gbogbo wa bí mo ṣe bẹ̀rẹ̀ sí kéènì ẹ̀ pé àwọn máa mọ̀mọ́ ìkẹ́ mo bá padà lọ sí ilé lọ́kọ mi bá ní kí n lọ mọ̀mọ́ yẹn wá because boyfriend mi gbà ìdìbò náà fẹ́ ó ní kí n lọ mọ̀mọ́ yẹn wá mo wá mọ̀mọ́ yẹn wá ṣé mo pé ìgbà míì náà èrò ọkàn wà bóyá tó náà ti fi pé ọmọ yẹn kọ́ fẹ́ mu lọ sí UK gbà tọmọ yẹn máa pé bóyá bíi 8 years wọ́n pè lọ́tírì àwọ̀ àwọn bá ṣe bẹ̀rẹ̀ sí ní fíò fọ́ọ̀mù àwa because a ní ẹ̀ láti change orúkọ ọmọ yẹn tá a bá fẹ́ mu dání a change orúkọ ọmọ yẹn sí orúkọ ọkọ mi gbogbo wa wọ́n fún wa gbàtà lọ fún tàbí gọ́sọ̀gbò wọ́n fún wa because ṣẹ́rin tá a bá ń dá àwọn èèyàn lẹ́bi ń gbà ní tí ò bá ṣẹlẹ̀ sí wa ò kí ń mọ̀. ẹ lè mọ nǹkan tó ṣẹlẹ̀ tó fi change orúkọ ọmọ. èmi ò kí ń dá sọ̀rọ̀ pé lágbájú ò bá má ṣe báyìí òun ló wà ń bẹ̀ òun ló rí. so nígbà tí àwa dé tí wọ́n ṣàfihàn wa ní lọ́dún kínní yẹn
wọ́n sì mí gbà yẹn ni èèyàn kì í ṣe bẹ́ẹ̀ èèyàn gbọ́dọ̀ change orúkọ ọmọ lọ́mọ inú ń bí mi gbà inú lè tẹ́ máa change ẹ̀ wọ́n pè é nígbà yìí ẹ mọ̀ fágbà àwọn àgbàlagbà ní ìgbọ́ táwa ò rí. wọ́n á kọ́kọ́ lọ sọ fún bàbá ọmọ. wọ́n pe bàbá ọmọ yẹn kéré because èmi jù lọ ọdún kan ló gbà lọ́wọ́ yẹn wọ́n pè wọ́n sọ fún pé wọ́n change orúkọ ọmọ ìbáyìí báyìí kò sọ̀rọ̀ for this reason. aṣáájú oníkálukú wà láyé rẹ̀ nígbà tó kàn ní lọ́jọ́ kan níyẹ̀ bá pè mí kó lóun wá nọ́mbà ọmọ yìí bá ní bá pè fún ara mi mo ń gbọ́ wọ́n ló fẹ́ gba nọ́mbà lójú òun gba nọ́mbà ọmọ yìí kìnnìkan mo dákẹ́ mi ò sọ̀rọ̀. ok ẹ̀yin ò fẹ́ kó ní connection pẹ̀lú ọmọ yẹn mọ́ ni. èmi ò sọ pé kó má ní connection mo kàn béèrè ni pé wọ́n ló fẹ́ gba nọ́mbà. ok ọmọ ò tí ì ní nọ́mbà ń gbà yìí nígbà tó yóò bẹ̀rẹ̀ sí wáyé ọmọ yẹn lọ wọ́n ní tí ìyá ọmọ bá mú fóònù sórí fún àwa máa yọ píkì ọmọ yẹn lórí fóònù. a lọ post ẹ. ọmọ ọlọ́mọṣọ́mọ a lọ post ẹ. ẹ mọ̀ kò sẹ́ni tí ò ní ta lára. ẹgbọ́n tó ń ti bẹ̀. bẹ́ẹ̀ ni tó bá jẹ́ màá kò lówó lọ́wọ́ ó lájò jẹ́ bá lájò jowó náà. ájò jowó nígbà tá a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yẹn bó kàn ṣe dé lọ́jọ́ kan kò wá béèrè mọ́ oníkálukú lọ láti ara rẹ̀ àwa náà béèrè kò béèrè mi oníkálukú lọ bó ṣe ní ó di lọ́jọ́ kan bó ṣe pé ọmọ yẹn wá ń bá màmá ẹ̀ sọ̀rọ̀ bó ṣe wá ń bá yẹ sọ̀rọ̀ ẹ mọ̀ pé mentality ọmọ ti change láti ọmọ ọdún bóyá ọmọ ọdún 5 ọmọ ọdún 6 ní. ó ti wà ń lo òyìnbó. 27 years. bẹ́ẹ̀ ni ẹ mọ̀ kọ́ wọ́n ti yàtọ̀. ó ti ìyá ẹ̀gbọ́n kò ní ní connection pẹ̀lú ìyá tó bímọ ẹ̀yìn tẹ́tọ́ lọ. ọmọ yẹn fúnra rẹ̀ ló wá pe ọkọ mi pé bàbá wọn sọ pé tora change orúkọ òun lòun ṣe bínú lòun ṣe gbà òun èmi náà bá dẹ̀ wò bí gbogbo táwọn sẹ́ni ò sọ̀tàn fún ọmọ yẹn rí o ọlọ́run rí ni mo ń sọ̀rọ̀ wọ́n wá pe ọmọ yẹn jókòó ó fẹ́ gbóòórùn ara yìí mo wá ṣàlàyé gbogbo tó ṣẹlẹ̀ ìjọ tọmọ yẹn wá ń bá màmá ẹ̀ sọ̀rọ̀ wọ́n ní ó dàbí bóyá ó wá tẹ̀sí ọmọ lórí Facebook pé ṣé ó mọ̀ para màmá ò yá tó bá ti ń tẹ̀kẹ̀ màmá ẹ̀ bí nǹkan bóyá kó máa tẹ̀kẹ̀ òun náà bí ẹni sọ fún mi òun mọ bàbá òun kó má sọ fún bó ṣe máa tọ́jú màmá òun. báwo mo ṣe máa ń sọ nìyẹn ó máa sọ straight ní ọmọ ìlú òyìnbó ó ti tán. bẹ́ẹ̀ ni fáńdò náà yàtọ̀ sí bàbá ọmọ. bẹ́ẹ̀ ni o 100%. wọ́n ṣe pé máa ń ṣe kíkì lọ́jọ́ rẹ̀ wò ni. tí a lè wá ní nígbà tó tí a ti ní as we speak tábà tí ń sọ̀rọ̀ tó máa ń ṣe dárúkọ bàjẹ́ ọmọ ẹ̀ máa sọ fún mi pé mọ́mí I don't like that mọ́mí is still your father no matter what. so tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ ń gbà mí bí gbogbo wa ṣe ń process ẹ̀ ó yàtọ̀. ó yàtọ̀ tó àjò ojú owó ẹni tó ti gbọ́mọ kúrò lọ́dọ̀ ẹ̀ láti bóyá nígbà tó mọ́ 1 5 years 10 years tó bá ń lọ sílé ṣé fámìlì tọ́pọ̀ ní fámìlì tó máa dédé lọ máa wá. tó máa lọ bá pé òun fẹ́ gbọ́ mọ́. continuously wọ́n máa sọ fún pé irú ìdílé ìsìn wà ìgbà tí mo ń wá ẹ̀rù ìyá ẹ̀ mi ò jẹ́ rí ẹ̀rù. ṣé ẹni tí òwò ọmọ nísìnyí máa dédé lọ máa fọmọ bẹ́ẹ̀ ẹ̀dẹ̀ mọ́ African mentality. bàbá èmi dẹ̀ máa ń gbà ládùúrà ẹni tó bá ti sọ pé tó bá yá ọmọ máa mọ bàbá ọlọ́run ò ní jẹ́ agbọ́mọ wá wọn lọ. àmín o Jésù àmín lórúkọ Jésù. tọmọ yẹn máa mọ̀ wọ́n kò ní recognize wọn. ìyẹn jẹ́ ń tẹ́mi rí o. ẹ ṣé gọmọ ẹ ṣé gọmọ thank you so much ma thank you ma. so gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àǹtí àṣàbí náà ṣe mọ̀ àwọn náà ní reason tí wọ́n tó sọ ẹ wo ti woman tó sọ yìí sìn for the name to be changed mo mọ̀ pé there was a time tí Tọ́pẹ́ mọ́mọ́ yẹn kúrò ní Nàìjíríà o tó fi lọ kàwé abroad in fact mo mọ̀ àwọn ibi tí ọmọ yẹn kọ́kọ́ dé sí ó ti yé yín so ó máa ní reason tí Tọ́pẹ́ gan fi change orúkọ ọmọ so maybe Tọ́pẹ́ did not contact him as at that time or not to me I don't know I understand so ìyá ni wúrẹ̀ sọ̀rọ̀ ó dà pé ẹ fẹ́ gbẹ́nu sí i. no bí ìdá sísá mi lẹ́bi mọ́ mi ní ìdá wọn lẹ́bi nǹkan tí mo kàn wò fún àti ọtí nílé ayé tí kọ̀ọ̀kan bá ti ṣẹlẹ̀ bá ti gbọ́rọ̀ wá ṣẹlẹ̀ stand bẹ́ẹ̀ yẹn ẹni ẹ̀ka sáré máa àwọn tó wà ní ṣù yẹn àbáwọn tó ti ṣẹlẹ̀ tó ti ra stand ló lè mọ̀ kakọ̀sọ́ níwọ̀nba má nìyẹn náà mi ìdá wọn lẹ́bi o tó ti yé yín ẹ̀bí bí a fi fẹ́rẹ́ fẹ́ ṣẹlẹ̀ stand pé ọmọkùnrin mi àwọn ọkùnrin wọn lé ayé gùn àbúrò náà ń pè pé bá ti pé bí wọ́n ti wá ọmọ gbàgbà àwọn ọkọ̀ tó ti jẹ́ kọ́ rí ẹ àdúrà wọn máa dà yín nù ni òṣìyàn máa ń ṣègbìyànjú ni bàbá ọkọ mi lọ́run fọ̀run kẹ bàbá yẹn kú ọmọ ló kú ó ń kú báyìí ó sì kàn báyìí ó wá ń sọ pé àṣeyọ̀ ní jẹ́ àwọn ọmọ òun báyìí agbọ́rú ẹ̀rì
wàlá àbáyé ní sí yóò ní já ọmọdé ibẹ̀ tí àwọn èyí kéré gbà yẹn àbáyé jẹ́ ní tó fẹ́ òtún tó pọ̀ kó tó máa ń tọ́jú ọmọ àwọn tó jẹun kéékèèké náà ọmọ yẹn àwọn ọmọ ìyàwó yẹn àbáyé sọ pé bàbá yìí kọ́kọ́ ò ní ṣe òun ní jẹun ẹ̀ ní kú nǹkan báyìí ṣé yóò ní jẹun báyìí àbí amú ọlọ́kùnrin lóbìnrin a gbọ́dọ̀ máa ṣe pàápàá lórí àwọn ọmọ tó dà àwọn táwọn yẹn máa jẹ́ lọ́la ó lè pàpà lóde àwọn ọmọ bíbí ká bí pàápàá ó lè dá nǹkan tó máa tọ́jú ọlọ́dún ogún ọmọ àfárá bí gan gbọ́dọ̀ ṣègbìyànjú lórí wọn. multiple yeye did you hear that nǹkan tó fi change orúkọ ọmọ ìgbà míì ó máa ń ní reason kò pé èèyàn kọ́kọ́ máa lọ déédéé change orúkọ ọmọ. kódà pé mo gbọ́ pé sọ pé àwọn tọ́pẹ́ padà sọ fún àyẹ̀ o ọ̀tọ́ yẹn tètè jáde mo gbọ́ gbà yẹn pé. pé òun fẹ́ change orúkọ ọmọ fẹ́ travel out. mo fẹ́ travel mo gbọ́ gbà yẹn ti yé yín because ọ̀tọ́ yẹn ni náà ọmọ change ẹ̀ ni àti tí mo wà Nàìjíríà tí àgbọ̀n mi tó tẹ̀lé mi tó sọ fún ọkọ mi pé àwọn fẹ́ jẹ́ kí n fẹ́ wá síbẹ̀ mo fẹ́ kọ́ bá wọn mọ́ mo wá síbẹ̀ ó ní ẹ̀ máa yọ̀ǹda ọmọ yín fún ìyàwó mi ó ti yẹ pé táwọn ọmọ ẹ̀ bá ti lẹ́yìn láti mu tó bá ti ń gbé pẹ̀lú ẹ̀sìn ọmọ yẹn á ti mọwọ́ mi nígbà pé mi adopt ṣẹlẹ̀ stand ó yé mi mà. ó ti yẹ yín kọ̀ọ̀kan gbá ìkẹrẹ mi ti dé orúkọ bàbá mi orúkọ ọkùnrin àtọmọ yẹn ń jẹ ṣé mo pé orúkọ yẹn ló máa lò lọ. 100% òun ló máa lò. bó ṣe rí nìyẹn ọmọ ń dá lẹ́bi ó ṣe yẹ kó dorúkọ mi ìkọ̀ọ̀kan náà mo fi lẹ́mi má fi lẹ́mi ṣírò ọkùnrin pé mo fẹ́ obìnrin láti mo wá fọmọ kékeré mo wá tọ́jú ọmọ yẹn mo tọ́jú ẹ̀dàgbà ó wá di nǹkan rẹ̀ wọ́n sọ pé ẹ̀ mọ̀ mí. ẹ̀sìn ẹ̀yìn jẹ́ káwọn ọkùnrin kó máa tọ́jú kó máa fáyà wá délé kó máa bá wọn tọ́jú ọmọ mọ́. gọ̀sán bíi pé tó bá yá sí wàá lọ́mọ bàbá ẹ̀ wàá padà sọ́dọ̀ bàbá ẹ̀ wàhálà mẹ́wàá já sásán. àbọ̀fẹ́ gbọ́dọ̀ sí ìlú òyìnbó sí bẹ́kàwó kan orúkọ mi ló máa jẹ́ nà láti fi gbọ́ àjẹ́bẹ̀ báyìí tó bá yẹ kó kọ́ ọmọ tiẹ̀ ló fọmọ yẹn lẹ́ẹ̀sọ́ tó dábàá yẹn lẹ́bi pé máa yóò dáa pé kò help ọmọ yẹn fọmọ yẹn sílẹ̀ ó kọ́ ọmọ tiẹ̀ lọ. ti ní àgbà. àwọn èèyàn nílé ayé báyìí ọtún mọ́tò àtúntò àwọn olórí kò jẹ́ kó jórúkọ ìgbàkàwó kan oríire tó ṣe yẹn náà orúkọ àwọn ọlọ́sìn ní ọmọ yẹn ni kó lọ ṣàtúnṣe. àdàfún yẹn advice gangan la nídìí God bless you. ọmọ yẹn gbogbo ni kó lọ ṣàtúnṣe. wọ́n bá bàbá àti ìyá ẹ̀ parí àbúṣe tó kọ́ ìwà méjèèjì tó kọ́ ọ̀kìlà wà láwọn méjèèjì nìyẹn. wọ́n ní kó lọ sọ́dọ̀ bàbá ẹ̀ kó lọ ṣàtúnṣe lára àwọn bàbá àti àwọn abíyẹ́ ẹ̀ àwọn bàbá ẹ̀ lọ́hùn òun ni kó lọ pẹ̀lú ọkọ ẹ̀. ìyá ni wúrà ẹ má jẹ àwọn ọmọ sí they will never do that ṣé kò yẹ. ó ti tán relationship yẹn ti end ẹ gbàgbé ẹ. ok multiple yeye. wọ́n ní nígbà tí lady tọ́nà wà nínú iṣu kó tó pé Tọ́pẹ́ fẹ́ máa yẹn wọ́n ní lóòótọ́ ní máa yẹn àti Tọ́pẹ́ wọ́n ní fẹ̀rẹ̀ wọ́n ní bọ̀ ṣé ẹ mọ ibi tí máa yẹn náà máa rìn dé kó tó di pé gbọ́n mi sí omi ò tó ṣe ṣe láì Tọ́pẹ́ àti ìwà. láti ẹ̀ gbàgbé yẹn wípé kí lèèyàn fẹ́ but àǹtí Yaniwura ṣe ẹ̀ believe pé ó máa hard fún ọmọ yẹn nísìn ṣé relationship tó ní pẹ̀lú bàbá tó ní lọ́wọ́lọ́wọ́ báyìí that's the adopted father ó ti mú bí biological father ẹ̀ wọ́n ti ní attachment tó le gidi. from the comment section let the father do the needful ọmọ yẹn kọ́ ló máa wá lọ adẹ́fún yáyàn fẹ́ àǹtí Àṣàbí ẹ lọ àǹtí mi. kí ló dé tí ò sọ̀rọ̀ sókè mò ń bọ̀ ẹ lọ àǹtí mi. kí ló ṣẹlẹ̀ sí kí lọ bẹ́ẹ̀ àǹtí. Go wá bàbá ẹ̀ lọ. The only thing she needs now, ọkọ gba nọ́mbà bàbá ẹ̀, ìyá ẹ̀ ní nọ́mbà bàbá ẹ̀ lọ́wọ́. Just send a text. Ṣé wà okay sá o? Ṣé mọ̀, kò ń ṣe nǹkan tó lè wá bàbá ẹ̀ lọ báyìí because they cannot get used to each other like that. Never. Kò lè mọ́ mọ́. Ẹ ló ṣe wà sá, that is it. Tó bá ṣe lẹ́ẹ̀kan tó ṣe lẹ́ẹ̀kejì. Tó bá wùn ẹ́, tó bá jẹ́ 10,000 ló lágbára. To send sí dájẹ send àkáǹtì tó send sí bàbá yẹn ló máa mọ̀ wípé òun jẹ ègún bàbá yẹn Ọlọ́run bá sọ wípé ìdájọ́ bàbá wa kò sí ní ọwọ́ wa ìdájọ́ màmá wa kò sí ní ọwọ́ wa a máa fi wọ́n lẹ̀ pẹ̀lú Ọlọ́run ni ìyá wa ọmọ mi ò sọ ìyàwó àti this is the way I explain it to my son there. Nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin èmi àti bàbá ẹ̀ kò sí nǹkan tó kàn. But mo jẹ́ kó mọ̀ wípé no matter what is your daddy. Ṣé ẹ̀tọ́ tiẹ̀ bí ọmọ jẹ́ kó mo máa jẹ́ kí
kí ara máa ní bó ṣe ń jẹ yẹn irú ara tó ní náà níjọ introduction tó sá kúrò ní where everybody ló rí ìgbà tó bínú kò nínú hall ọmọ tó ò bá mi tán ó ṣáà ní expect kí n pè ẹ́ jáde nínú hall àbí kí n jókòó sẹ́gbẹ̀ẹ́. Kọ́lá máa pè ń padà tán tí Àṣàbí bá sọ̀rọ̀ tán máa pè ń padà. àbí kí n pè ẹ́ jáde nínú hall. Kọ́lá will call you back after she finishes. Support pé kí ọmọ yẹn kó text bàbá ẹ̀ ni kò ṣe ní fún in the sense that tó bá text bàbá ẹ̀ lè máa gbé kóró pé kò sí lọ́jọ́ ìyàwó ẹ̀ kó sì máa bí bàbá ẹ̀. Èmi sì ẹ̀wọ̀n tó bá tẹ̀ ọmọ ìyá mi máa pẹ́ ọmọ òní bèrè wọn ọmọ lọ sílé ọkọ. Àwọn ọkùnrin náà kíkà wọn lè máa ṣe bẹ́ẹ̀. Ẹ̀tọ́ mi ni wọ́n méjì lọ sí máìkì nítorí tó kọ̀ yẹ́ bẹ́ẹ̀. tó bá tẹ̀ sí bàbá ẹ̀ ni bàbá ẹ̀ máa reply ẹ̀ lọ́wọ́ kan ni ẹ lọ kọ́ sílẹ̀. Àní kí bàbá náà lè wá lọ sílé ọkọ ẹ̀. Wọ́n ní kí ló dé tí bàbá ẹ̀ náà lè pè é kó wá nọ́mbẹ̀ kó bẹ̀rẹ̀ sí ń bẹ̀. Bàbá ẹ̀ lè gẹ̀ẹ́tì ẹ̀ náà ó ní social media ó lè lọ bá Sunday kìíní kó bẹ̀ kó bá sọ̀rọ̀. Kò sí kó sọ ọmọ wájú ọmọ àtìbílẹ̀ ayé la wà gbogbo àwọn àná. Ẹ̀mẹ́ka kọ́lá kọ́ bẹ́ẹ̀ náà lọ sí àwọn obìnrin mo fi sọ o. Ṣé a máa lọ sílé ọkọ mi? Ìyá mi lọ pé òun bọ̀, akọ̀wé àkọlẹ̀kùn ni. Bàbá ò lè dìde kó lọ sílé ọkọ ọmọ àkùkọ síbù. Kí ló dé tó lè lọ bí mo gbé mọ ọmọ mi ní nà? Ó lè wọ ọmọ ẹ̀ lọ àǹtí Àṣàbí. Ó lè wọ ọmọ ẹ̀ lọ ẹ̀mẹ́ka kọ́lá kò lẹ́kọ̀ọ́. Ó gbọ́dọ̀ kan lọ for now ọtí tí nǹkan bá ti ń ṣe díẹ̀díẹ̀ ọmọ yẹn gan ọkọ kò lè jẹ́ kinní fún because kò ń ṣe bàbá yẹn làwọn fámìlì ọkọ ọmọ yẹn dáná fún. Wọ́n gbogbo ẹ̀ ló ti mọ̀ ọ́ sí gbogbo ẹ̀kọ́ ló ti wà lórí social media yìí ni gbogbo ẹ̀ lọ́mọ̀ ọ́n. Gbogbo èèyàn ti mọ àǹtí Àṣàbí. One by one ká lè gbọ́ kọ́mọ ilé gba advice yẹ yìí yẹ ẹ jẹ́ kó gba advice yín ó yá one by one kí lẹ́yìn sọ àǹtí Àṣàbí torí èèyàn kan ń pè kí n tiẹ̀ tí wọ́n gbé ní. tó bá ní nọ́mbà ọmọ ẹ̀ lọ́wọ́ wíṣà inú kò ní ó lè ní tí ìyá ó dẹ̀ lè pè ìyá ẹ̀ kó gbà lọ́wọ́ ẹ̀. Okay. ó lè text ọmọ yẹn tàbí kọ́mọ yẹn náà gba nọ́mbà ti bàbá ẹ̀ kó text ẹ̀ but ọ̀rọ̀ inú Bible tí àwọn mọ̀ fún ọmọ Genesis to Revolution ni wípé kò sí ìdájọ́ àwọn òbí wa lẹ́nu wa. Okay, that's to us. sí lọ́wọ́ wa. All right ma. kò sí ìdájọ́ àwọn òbí wa lọ́wọ́ wa. Okay, ẹ̀yin advice pé kọ́mọ yẹn wá bàbá ẹ̀ lọ kó wá bó ṣe lè yanjú ẹ̀. èmi ò ní kó lọ bá èmi kò fọwọ́ sí kó lọ bá. I am telling you ó léwu ó kàn fàgìrì kó lòun wá bàbá òun lọ. ọ̀tọ́ bá jọ bẹ̀rẹ̀ níbi text message bàbá gan ló máa wá arrange bóyá òun ló máa lọ bá bóyá kí o máa sọ pé òun fẹ́ róhun àtọkọ ẹ̀ kó wá lọ bóhun àtọkọ ẹ̀ lé wọn. Ẹ jẹ́ ká sáré gbọ́ experience ẹni yìí àǹtí Àṣàbí wọ́n ti ń pè látẹ̀kọ́ wọ́n náà fẹ́ share experience kan ẹ̀yin àgbààgbà lè bá wa dá sí ó ti yé yín ó yá ẹ jẹ́ kí n pè wọ́n padà wọ́n ti ń pè wá kó lè ti ní kí n pè wọ́n wọ́n fẹ́ share experience wọn pẹ̀lú wa so that ẹ̀yin àgbààgbà bá wa dá sí. Hello. Hello ma ó yá ẹ bá wa share experience yẹn kálẹ̀ mà ṣé wà okay ma. Yes ma. Oh multiple yèyé ẹ kálẹ̀ mà ṣé wà okay ma. Yes ma. Yes ma. Yeah, first of all, this is my first time calling on your show. Thank you ma. Thank you ma. And I just want to share my experience concerning what they are. Yes ma. Concerning what they are saying. Go ahead ma. No matter what happened, ẹ jẹ́ ká fìjà for lunch, she understand. Number one, ibi tí ọ̀rọ̀ dé dúró gan right now, àwọn náà ló yẹ kó get involved right now. Ẹ má jẹ́ ká má fi sentiment sí, she understand. Àwọn ẹbí. Àwọn náà ló yẹ kó get involved right now. Daddy, according to Facebook or whatever or media, àrí àwọn daddy ńlọ yẹn bọ́n ṣe dàgbà tó. Àgbàlagbà náà wọ́n ṣọmọdé. Like I said, pé mo fẹ́ sọ experience tèmi fún yín bí oníkálukú ṣe ń process nǹkan ó yàtọ̀ síra wa. Then me and my baby father I'm in US ni mo wà. 2004 ni mọ́ mi pè mí
Mọ́ mi ti late right now. Ní 2012 ni mọ́ mi late. Wọ́n pè mí ní 2004 pé wọ́n wá drop àwọn ọmọ mi sílẹ̀ àwọn mẹ́ta ni mo bí, 1 boy 2 girls. Èyí ti travel abroad. Mo ti travel abroad. Okay. Wọ́n wá drop ọmọ mi ní 2004 sílé mọ́mì mi. Then mo ká throughout 2004 to 2008 kí n tó ká àwọn ọmọ mi wọ US. Kò sẹ́nibọ̀dì tó béèrè àwọn ọmọ mi. Ṣé ẹ mọ̀ pé first daughter ní gbéra ní last year tó pé 16 years tó wà l'Amẹ́ríkà, 20 years tán drop wọn ní Nàìjíríà, ó wá padà bàbá sí ẹ̀ lọ. Nàìjíríà ó lọ bá bàbá ẹ̀. And nǹkan tó ń sọ pé àwọn kan máa sọ fún bàbá wọn sọ bàbá wọn tí today nǹkan tó ṣe láàrin àti bàbá wọn èmi ò sọ ò. Ẹ bá wọn sọ. Ṣé wàá rí mọ́mì ẹ má bínú mo kàn fẹ́ interject yín díẹ̀. Ṣé gbé nǹkan tó pé ẹ sọ nǹkan kan fáwọn ọmọ yẹn ẹ bọmọ yín nínú jẹ́ nípa bàbá wọn ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin yín òun lọmọ ẹ ṣe lè lọ bá bàbá ẹ o tó ẹ pẹ́ ti ń sọ àwọn ìwà burúkú. Yes ẹ ṣe mà nǹkan tí mò ń sọ nìyẹn ẹ jẹ́ ká fi àwọn ọmọ yẹn lè ká máa spoil ẹ jẹ́ kán figure it out ẹ jẹ́ kí tí máa sọ̀rọ̀ lọ ẹ máa rí àwọn point tí mo fẹ́ sọ fún yín pé mo fẹ́ fi tèmi ṣe sáàpù ẹ máa gbọ́. Ẹ go ahead ma ẹ go ahead ma ń gbọ́. ṣé ẹ rí ọmọ yẹn wá lọ tí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan bá ti ṣẹlẹ̀ bíi key points mà ó dà ìgbà tí mọ́ mi kú ní 2012 none of them came to my memory burial none of them asked for me. My mommy died in April. I buried mommy in December. Mommy was in mortuary for 7 months. Nobody show up. Ṣé ẹ gbọ́ mi mà? À ń gbọ́ yín ẹ máa sọ̀rọ̀ lọ mà. Nobody show up to ask or ṣé ẹ tẹ́ yẹ kó bímọ fún mà tó bá kú gan tẹ̀yìn rárá lè bá kú gan èèyàn tó lè béèrè ẹ̀ pé kọ́kọ́ tó máa wò lọ sílé or something like that nílẹ̀ Yorùbá. Mo ṣe àmọ́ kan tí mo ṣe when I went to Nigeria to bury my mom when I get to America because that time my children was very young nígbà tó wà ní Nigeria but ìgbà tó máa fi dé America wọ́n ti pé 15, 13 and 11. Nígbà tí mọ́ mi kú tí mo wá lọ Nàìjíríà tí mo lọ bury mọ́ mi mo wá padà dé Nàìjíríà mo padà dé US mo wá sọ fún àwọn ọmọ mi mo ní kẹ́ gbọ́ ni ò torí àwọn ọmọ wà bẹ́ẹ̀ yẹn mo wá sọ fún wọn ní key point first of all nígbà táwọn ọmọ mi wọ America in 2008 mo sọ fún wọn ní bàbá kan ní mo bí gbogbo yín fún o ní bàbá kan ló bí gbogbo yín but ẹ má jẹ́ kí n gbọ́ anything pé oh mommy I want you and my daddy to come and say to me fẹ́ gbọ́ I don't want to hear. Ṣé ẹ gbọ́ mi mà? À ń gbọ́ yín mà. Okay, mo ní I don't want to hear. Then ìgbà tí mọ́ mi kú nobody show up. Mo tún padà dé US mo pè wọ́n mo ní wá mo ní gẹ́ràn pé kò sí none of your father tó show up. Nígbà tí mo fẹ́ ṣe òkú mọ́ mi ní ìsọ̀rọ̀ dáàsì nígbà tí mo sọ náà yẹn ní ìsọ̀rọ̀ yẹn lọ. Mo ti dẹ́ fún wa sọ fún mo tó àti jẹ́kẹ́ realize ni pé dọ́tà mi òun àti bàbá ẹ̀ ìfẹ́ dọ́tà mi wọ́n ń sọ̀rọ̀ torí sàn ní fẹ́ ṣàìdùn. Ní 2017 ọmọ mi 9 to 5 ló ń ṣiṣẹ́ ó tètè dé sílé lọ́dọ̀ ẹ̀ ní around 2 o'clock mo mọ̀ pé àti bàbá ẹ̀ ń sọ̀rọ̀ I knew she get the number somehow ní kó mo fún nọ́mbà bàbá ẹ̀. Then bó ṣe wáyé lọ́dọ̀ rẹ̀ ó ṣe half day bó ṣe gbé fóònù ẹ̀ sórí tébù ní ó bá wọ bàtú orúkọ nìkan ní fóònù ẹ̀ ring mo rí my father ó bá wá láti bàtú rẹ̀ wá swipe fóònù ẹ̀ ó tún àpò ó fi sílẹ̀ ó tún padà sí bàtú fóònù ẹ̀ tún ring again. Ẹ tún rí my father. Mo ní fún wọn pé ẹ tètè délé lé pé ẹ tètè wá sílé lé ní ẹ tètè gbé fóònù yín. Torí bí wọ́n sọ fún gbọ́rọ̀ ṣé ẹ̀mọ̀ nǹkan tí ó ń tọmọ ní tọ́ ẹ̀ ni pé kò fẹ́ gbé fóònù yẹn kó bá sọ̀rọ̀ lójú yín tẹ́ bá kó má bà yín nínú jẹ́. Without talking àwọn ọmọ mi mọ̀ pé they knew my principle either baba no baba they knew the way I operate. Then ó ṣàwá ó dress up then ó wá step outside lọ síbi tó ń lọ yẹn mo mọ̀ pé wọ́n sọ̀rọ̀ náà pọ̀tọ́ ọdún ẹ̀ ni mo wá confam ṣé kékeré wá dé evidence. Ìgbà tó di December last year àjọta ní sọ fún wọn náà ó bá àwọn ọ̀rẹ́ ọ̀rọ̀ Nàìjíríà tó they haven't gone back to Nigeria since they came to America. Then mo tẹ̀ wá skẹ́sà pé what are you gonna do in Nigeria? Ó ní òun tẹ̀lé dáàdi ọ̀rẹ́ òun pé òun fẹ́ bá wọn ṣeré lọ. But before man and God ma ṣé ẹ mọ̀ pé ìgbà tọ́mọ mi lo a week ní Nigeria 2 weeks ló fẹ́ lò
Èmi mo tún tẹ̀sí ọmọ mi pé don't tell me you're gonna go to Nigeria without seeing your father. Ọmọ mi wá dáhùn pé that's what I wait for. Can you imagine? I don't want to tell you whether you're going to get upset. What am I going to upset for? That's your father. I know you don't near my place. Come out, someone in the most on you. About the small bit more. And don't tell my money go buruku. Ṣé ibo ṣe wà mọ̀, mo máa sọ fún Ọlọ́run bí bá ṣe ní kó rí fún ọmọ ẹnìkejì mi. Kó rí fún àwọn ọmọ mi. That's a clear mind to everybody. She understand it. Yes, ma. Yes, ma. But the only thing tí pẹ̀lú ò lè ṣe àlejò kó síbi kan ọmọ sorry. We can't sit down in one place. Sọ gbé ọkàn yẹn yìí wà ń bẹ̀. Wọ́n ní kí ló tẹ̀lé ìjókòó síbi kan náà wọ́n ń bi yín question ma. No, ma. Number one tá lè jókòó síbi kan ni pé mọ́mì mi kú pé none of them show up for my mommy. Ó gbé ọkàn nǹkan tó ṣe fún wọn ni. Ṣé mọ̀ pẹ̀lú mi ò lè bí ẹ̀. Thank you, Adafu, for the person. May God bless you. Mama, don't sorry. Emma, Baba, Emma, mi bá ti tẹ̀sí lọ́wọ́ pé wọ́n sọ́ọ̀bù mọ́ mi, ló mọ́ mi. Ó ní nǹkan tó fẹ́ sọ fún mi ní ẹni àwẹ̀, bóyá understand bóyá ó máa ṣẹlẹ̀ táwọn òbí tẹ̀ wà lábúrò, tó wọ́n sábà tẹ̀sí mi. Ẹ̀rọ àwọn ẹ̀ bá ti dàgbà tán lọ, wọ́n máa sọ pé ló mọ́ mi. Wọ́n ní gist nìyẹn. You know, I knew what's up, baby, what's going on. Only do you had that grandpa died, grandpa passed away from Nigeria. Ṣé mo kàn tí bá fi reply tó wáyé pé típúkú Nàìjíríà lọ́mọ yẹn tó ní fẹ́ kó lọ live depressed. Màá sọ pé àkókò kú bàbá ẹ̀. Wàláì, àkókò kú bàbá ẹ̀ lọ́nà ọ̀hún. Tí bá sọ bẹ́ẹ̀ yẹn, ó máa wà depressed, ó mọ̀ wọ́n dáadáa. Ó máa fi sọ ọmọ. Oh, money that's good. Money sorry for the loss. Money may still rest in peace. Money, I hope you are going to the. I'm not going. I'm not going nowhere. That's it. Okay, you mom. But at the end of the day, bá ṣe conversation yẹn, wọ́n bá kéré pé ṣe mọ̀ àṣẹ Yorùbá ọgbọ́n Yorùbá dáadáa ọmọ mi gbọ́ Yorùbá Èkìtì gan ti ni mí. Mo wá ní ọmọ náà kúkú ṣe ìdè, mo wá ń kọrin fún mo bá ṣe nínú A-bus yẹn. Mo ní àtúrọ̀ ẹ̀ kúkú kí ni lọ́jọ́ tí ìyá tèmi náà kú. I spoke my mind out again. Ó wá rẹ̀ ni ó wá ṣe emoji laughter. Okay, ṣe mọ̀ but thank you, Adebimpe. Ẹ ṣé ma. Ẹ jẹ́ bá mi power tap ẹ jọ̀ọ́. Ẹ̀jọ̀ máa ṣe ìgbà tí ìyá mi kú yẹn ṣé bàbá yóò lè mẹ́nìkan wá sílé wa kó wá kí wa sílé tó wọ́n ọ̀ṣọ́ ọmọ ìlú wa ìṣọ̀bọ̀ ìṣẹ́mi Èkìtì ni wá. Nga o. Àwọn ẹbí ẹ̀. Bẹ́ẹ̀ mà, nobody show up mà gbogbo ìyẹn sọ fún wọn náà pé ilé burúkú ni wọ́n pé wọ́n ń ṣe èèyàn pé wọ́n ṣe ń jáde tó àwọn èèyàn pè wọ́n tó sọ̀rọ̀ sí wọn wọ́n ní tó ọmọ ní òbá tẹ̀ mọ́ nǹkan tó dáa ṣé bàbá ní òun mọ́ nǹkan tó dáa ìyẹn bàbá ẹ̀. Then to cut the long story short ma. Yes ma. Yeah, to cut the long story short ni pé èmi ò lẹ́nìtì náà wọ́n bá bàbá wọn sọ̀rọ̀ bọ́n bá bàbá wọn sọ̀rọ̀ kò sí lè tó àtúntò náà bá ṣáà ti ní àmì. Then ìgbà tọ́mọ̀ ni wọ́n lọ sí Nàìjíríà last year yẹn. Oh, I hope when I get back to the States, I'm going to tell you about that. Because I don't want to tell you when I'm going because I don't know whether you're going to be upset. Then, one no picture, one said the picture see me. Then, one will continue to live by only come South America. Let us go and look on my woman. And they can't in America, and you are long way do one. But what I want, mommy. And you ain't shape with someone to pay. Mọ́mí lágbájá kọ́ mọ́ sálọ mà pé mo kọ́ mọ́ sálọ ni pé mo ṣe gbogbo ẹ̀ nífẹ̀ẹ́ ìdáwọ̀ náà ìgbà tí wọ́n lè ní ẹni ẹ̀ tá ìjọ rìn papọ̀ wọ́n wá ń tẹ́ àti gẹ̀ẹ́tì nọ́ọ̀bà mi látọ̀dọ̀ ẹni yẹn nínú kì í ṣe mọ́mí lágbájá tẹ̀ mọ̀ ní last time lélẹ̀ this time around right now pé ó ti yàtọ̀ pé kọ́ máa tẹ̀ bá wọn sọ ṣe understand. Okay, then wọ́n á sọ fọ́mọ̀ mi pé gbogbo ẹjọ́ wọn tó ń rò kiri yẹn wọ́n túbọ̀ máa rò ó kiri o pé màá mú ibi tó máa láàdì wọn sí. Then my daughter told me that I told him that I should stop talking about my mom. That I should not hear. My daughter is 30 years now. Ó
Only you should stop talking about my mom. I don't want to hear you talking about my money from anywhere. Me say down. Never me down. You understand? Yes, ma'am. Then I need to apologize. Only don't give my number to anybody. Only I know when I can't give your number to anybody. Okay. Only want to apologize through me to you. To send me a voice and send it to you. Okay, back confirmation and me interested. Then but come on, send the videos. Money, I'm sorry. I don't do better well. Well, taking it, but àwọn tó bá mọ̀ mí nílùú tí mò ń gbé wọ́n mọ̀ pé mi ò sì bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ nàìjíríà lálẹ́ kí tó bá wo ṣó yìí mi ní life àwọn ọmọ mi mo fi gbogbo life mi sacrifice. Kábíyèsí Ọlọ́run ẹ dẹ̀ jèrè wọn mà. ẹ ṣe mà I work almost to like 2 or 3 jobs kí n tó take àwọn ọmọ ìgbà tí mo ká àwọn ọmọ mi wọlé ní 2008 I spent over $20,000. Kábíyèsí Ọlọ́run kábíyèsí Ọlọ́run. How did I do it? Abiyamọ. Mi ìtẹ̀ ìgbà tó wá ti bọ̀rọ̀ ọkùnrin mu nígbà tí mo dá mi ìtẹ̀ fẹ́ gbọ́ torí àwọn mi ní ò jẹ́ kí ìlú má rí pé mi ìfẹ́ distraction láàrin àwọn ọmọ mi àtọkùnrin ẹ̀dẹ̀ mọ́mọ́ abroad wọ́n sọ pé ìgbà tó yẹ kán fojú sí wọn pé ló tẹ̀lé ọkùnrin lọ. when you suppose to be with her she is the follow men tó wọn ẹnu ò dá ẹ mọ̀ wọ́n dá. bẹ́ẹ̀ ni mà. àwọn ọ̀gá dáàbì náà wà ní you don't have time for me just my children. yeah your children ni atúndá division lẹ̀. But àwọn ọmọ mi ò lè fi nílẹ̀ that's the way I think my own that's the way I think but like nǹkan tá à ń sọ yìí irú Tope Alabi tẹ̀ ń sọ yìí nípa change of name yẹn I heard from her mouth pé and tó bá travel and tó bá travel you gonna know what I am talking about because I have my cousin that I brought to America that her father passed away kí tó mọ́mọ́ yẹn gbàtà dé port of I'm a US citizen gbàtà dé port of entry tí mo fẹ́ mọ́mọ́ yẹn. Pẹ̀lú lẹ́tà gbogbo tí mo gbà wá ní Nàìjíríà mo mọ nǹkan tó fojú mi rí. We are not bearing the same last name. Pẹ̀lú gbogbo nǹkan tó jẹ́ dáàdi ẹ̀ pass away dáàdi ẹ̀ is an American citizen when he born that baby then you know that baby is an American citizen then when I get when I get to port of entry here pẹ̀lú pípa tí mo gbà everything àti death certificate bàbá ẹ̀ tó kú sí Nàìjíríà gbogbo everything wọ́n ẹ ṣáà mọ̀ wọ́n screen yẹn lágbára tó ṣẹlẹ̀ mú wọlé finally. Ó yé mi mà. Okay, but ìgbà tí Tope Alabi wá sí abroad, ó máa ní problem ní point of entry as he said. Then ó láti yí orúkọ ọmọ ìníṣẹ́ mọ̀ ká máa fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ó yé mi, ó ti yé mi, ó yé wa, àìmọye gbogbo wa, àìmọye ọmọ tá a ṣe. Ó wá yí orúkọ ọmọ yẹn sórúkọ ọkọ ẹ̀. Orúkọ bàbá ọkọ tó ń fẹ́ yẹn ṣe mọ̀ pé àwọn yẹn wọn ní òdúgbò àti flat. Bẹ́ẹ̀ ni 100%. Àwọn agbátá wọn bí àwọn míì kì í ṣe mi ò mọ́ra àwọn èèyàn tó mú ọmọ ìgbọ́n wọn tán yí orúkọ. Ó pọ̀ a lè máa sọ ni àìmọye. Òkè iṣẹ́ tí ó dé sẹ́ni tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ orúkọ yìí. Changing of name yẹn okay ma. Mo ti nǹkan tó yẹ kí sísà mi ṣe ni pé ó yẹ kó jẹ́ kó mọ ìyá àti dáàdì ẹ̀ kan máa kíra wọn. Àgbọn kan tẹ̀ wá Nàìjíríà ṣe understand. Máa yẹn lè múùfù ṣé rí nǹkan tó bá ti wà láàrin èèyàn méjì àwọn tó bá wà ń bẹ̀ gangan ló lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ bí àwọn sísà mi àṣàbí kan sọ̀rọ̀ yẹn. Máa yẹn torí ìgbà tí àbúrò máa yẹn sọ̀rọ̀ lọ́jọ́ tí ó ní bọ́dà ọ̀tún àti múùfù. Dẹ́mọ̀ tún gbọ́ náà nígbà tí wọ́n sọ̀rọ̀ pé sísá Tope Alabi máa ń lọ sí báyìí ìdímọ̀tà Èkó tá a lọ gbowó lọ́wọ́ máa yẹn nígbà yẹn bẹ́ẹ̀ ni. Tó bá yẹ kó dẹ̀ pàdé ẹni tó kàn dẹ̀ ti balẹ̀ ọgbọ́n yóò rìn kan dẹ̀ gbé jáde it doesn't matter to block all that thing let the God do the justice man. Kọ́lọ̀ ń ṣèdájọ́ ó ti yé mi. Ṣé ìgbà tó ọmọ ẹ̀ dẹ̀ ti máa nì ráyé náà ẹ wo ṣé mi àwọn ọmọ tó ń sọ lẹ́ẹ̀kan yẹn ẹ lè tó kọ́kọ́ ní lẹ́yìn lé ní kó lọ lẹ́yìn lọ́la ṣé understand ẹ lè mọ bí ká ti wá ó lè máa dùn lé ní kí n pé ìdá kóró ìgbà tó yẹ wọ́n mọ̀ lẹ́wọ̀ abú ọmọ yẹn gan ẹ bí gbogbo pé bóyá àkíyà bóyá Yorùbá náà àwọn ará ilé ọkọ ẹ yẹn àwọn dájú yẹn lè gbà tó wọ́n lè ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ wọ́n lè pè wọ́n kọ́kọ́ bá àwọn fámìlì Tope Alabi yẹn sọ̀rọ̀ káde wá pé bàbá ọmọ yẹn káde máa kíra wọn kò sí ìdán tí ò lè ṣe ẹ̀dẹ̀ fún kò sí ìdán wọ́n ní kò tí wọ́n ṣe le tó ẹnu la máa fi sọ́nà. Bẹ́ẹ̀ni ma. Ilé ẹ̀ta ń sọ ibẹ̀ di ó létí àti bébí fada mi mà di ó létí ni pé kò sílẹ̀ tó fún pẹ̀lú àwọn ọmọ wọn lè lọlé bàbá wọn lè kọ́lé fúlẹ̀ bàbá ókè fẹ́ ìfáàmù ẹgbà tọ́mọ mi ò gbé lọ́dọ̀ ṣé mo mọ tó ń sẹ̀rì sí bàbá ṣé mo mọ tó ń sẹ̀rì sí bàbá ẹ̀ mà. Then òkúta fẹ́ ṣe báyìí mo trọ́ọ̀sì ẹ̀sọ́ lè dọ́tà mi yẹn olójú àánú burúkú.
kó gbogbo wọn ṣẹ́ báyìí ìgbà tó fẹ́ ṣòkú ya mi lẹ́yìn fún mi lọ́wọ́ o jẹ́ gbèsè bàbá ẹ wọ́n kú àìṣẹ́ tí mo ṣe báyìí wọ́n kú ránṣẹ́ wọ́n máa kápá sókè máa kápádá sókè àbímà but I leave everything for God, that's me o mi ìmọ̀tẹ́lò mi but at this juncture my sister Tope Alabi tó máa wọ tó try kan make in peace and ọmọ yẹn bó ṣe ń ṣe yẹn is not good. I don't like her the way she's writing something on. Ó máa ń dáhùn èèyàn lóhùn lórí kíní ẹ̀. Okay ma. Bàbá yẹn lè tọ́jú ẹ̀ torí ṣe rí ilé ayé nǹkan ilé ayé fẹ́lẹ́ o ẹ ká ṣọ́ra mọ̀ ẹ má jẹ́ ká tọ́ra wa. All right ma. Ó bẹ̀ jẹ́ tọ̀rọ̀ mọ̀ lórí Facebook mi like me. I don't like it. I don't know how the sister is ẹ wo wọn. Ẹ ṣe gan ma. Wọ́n láti bá wọn fẹ́ẹ̀tù ẹ̀ mà bóyá àwọn ilé ọ̀yẹ́ ló máa get involved. Wọ́n fẹ́ẹ̀tù ẹ̀ lọ́dẹ̀ bá sísá tó pẹ́ sọ ọlọ́tí gbéga ọ̀rẹ́dì ó dé kí ló tún fẹ́ kó sísá tó ń fẹ́ mọ́. Ọmọ ìyá kò sí bímọ right now. Lẹ́yìn ọmọ ìyá ọmọ tó bí àwọn ọmọ mi wọ́n máa pàdé ní school wọ́n máa sọ ṣé mọ̀ it's not fair. Ó lè pẹ́ ẹ̀dá tí mo sọ fún yín mà for now by generation ti ẹ̀rọ tí ò bá ní anything fún. Ẹ tó tilẹ̀ jẹ́ bá wá bímọ. Múyìwá Sunday, good morning. Ọmọ yẹn wá sọ pé your mother ṣé mọ̀ pé ọmọ yẹn kó wá padà sílé mà. Wọ́n máa sọ pé when I was in school today they say you share your name. Ṣé mo gbọ́ wà disgusting ó dẹ̀ wà irritating? Àbẹ́ àwọn pé ṣé Yes ma. Mo understand ma. Mo understand. They need to settle this case and let this thing clean from the ground ma. Ẹ ṣe gan ma. God bless you. Thank you so much ma. Sherry, like you know the way we do here. It's not about Tope Alabi ourselves that we've got to learn ourselves. Loads and loads of women have been hurt in the past by our men. Whichever way tí ọkùnrin ò bá ṣe pẹ̀lú ẹ̀, mo máa ń sọ, it hurts differently. Bí mọ́mì yìí ṣe sọ̀rọ̀ ńsìn, ṣe pé wọ́n yìí wà hurt because wọ́n sọ pé àwọn ò fẹ́ bá bàbá yẹn ní nǹkan kan ṣe pọ̀ pé àwọn tí ẹ̀jọ́ ń jókòó pọ̀. Nǹkan tó sọ náà nìyẹn pé wọ́n yìí wà hurt. Ẹ ti understand? No, even kò hot wọn tó bá hot wọn ẹ̀gbọ́n tó sọ pé ọmọ yẹn gan àwọn òkèrè yìí máa ṣe tó bá pẹ́ tó hot ni a máa lọ sọmọ yẹn bá máa sọ pé má ṣe báyìí ó ṣe báyìí fún mi kò but you can see that she cannot even allow him. ṣé mo kàn tẹ even káti gbàgbé yẹn but the truth still remains that bó ṣe máa ń dùn wá ó yàtọ̀ síra wa. Ó yàtọ̀. Àǹtí kò bá ṣe é rí ó lè mọ bó ṣe máa ṣe ó lè mọ reaction ẹ. I said Tope Alabi did this interview intentionally. It's an intentional video tó ṣe. Like the first time Tamagbon Pastori was through Aunty Asabi, and I know she has been looking for a way to correct what she has said in the past, because ìgbà yẹn after yẹn làwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbé jáde pé ṣe bó ní virgin lòun kóhun tó marry and all that, but because ẹni ẹlẹ́ni ó lè ti máa wò pé báwo ni mo ṣe máa sọ̀rọ̀ yìí síta tó máa yí àwọn èèyàn. Ṣé you understand? I know Tope Alabi, you must have been hurt by this man. We can see it's obvious with what you have said. Bí ìgbà tẹ́ pọ̀ wọ́n ló fi rẹ̀ bẹ́ẹ̀ mo fẹ́ sọ̀rọ̀ kan. Oh, okay. Aunty Asabi ló ti sọ. Okay. Aunty Asabi ló pè. Tó bá ti sọ̀rọ̀ tán. Aunty Asabi. Yes, ma. Ṣẹ́rí Ọlọ́run ló ń bá sọ̀rọ̀ tó fi bọ́ta wá sọ̀rọ̀ yìí. Àwọn èèyàn máa wò wípé mo kàn ń sọ̀rọ̀ Ọlọ́run mo ń sọ̀rọ̀. Èmi náà ní tèmi. Èmi náà stubborn gan. But nǹkan tójú mi ti rí nílé ayé, mo ti kọ́ ẹ̀kọ́ gidi gan ní ilé ayé. Ṣẹ́rí ẹni tó bá ti gbé nǹkan tí Tope gbé dání yẹn, ó gbé Kristi dání. Ó gbé àgbélébù Jésù dání. Right? So I detest do what I say, don't do what I do. Christianity. I detest it. The Jesus Christ you people are saying you are following, you are carrying. Àwọn tó kọ̀ má gbélébù gan ó forgive wọn. Àwọn tó kọ̀ má gbélébù ó forgive wọn. Nítorí tí ò bá forgive àwọn Júù, Ọlọ́run ò ní continue láti máa bless Israeli bó ṣe ń bless wọn. Ó ga jù. Ọlọ́run ò ní continue. So then ẹni tọ́lọ́run bá ti ń jà fún, I am still saying it, èmi ò mọ̀ ọ́n. Ìgbà tí ọmọ mi kan tó bẹ̀rẹ̀ iṣẹ́,
tó ṣe tán ní uni lọ́dọ̀ yín tó bẹ̀rẹ̀ iṣẹ́ mo sọ fún mo ní fọ́ọ̀sì owó téèyàn bá kọ́kọ́ gbà níbi iṣẹ́ mo láwọn parents ẹ̀ ló ní o mo ní á pe àwọn parents ẹ̀ iye báyìí mo gbà okay how much do you want me to send to you mo ní bọ́n ṣe ń ṣe ní nígbà tó wá gbà ó wá pè mí ó ní ọpẹ́ ó ní yes I've collected the money mo wá ṣàdúrà fún mo ṣe gbogbo ó ní how much can I send to you mo ní no mo ní send it to your dad. To your father. ó ní wá ọlọ́run ọba ń gbọ́ ọlọ́run tó ní omi àtẹ̀jẹ̀ ní gbọ́ nǹkan tí mò ń sọ yìí kí bàbá ẹ̀ wá dìbọn nǹkẹ́ tí n bá parọ́ mo ní send it to your dad ó ní báwo no I'm not sending it to him no why don't you need money mo ní he needs that money more than I do ẹ ti sọ kìíní yẹn fún mi rí wọn náà wọn. mo ti sọ okay but he needs that money more than I do send it to him meanwhile obìnrin tí bàbá ẹ̀ tẹ̀lé lọ nígbà ẹ̀ tó tèmi àtọ̀mọ́ mi sílẹ̀ right ṣe nígbà tí bàbá ọmọ tèmi wá bẹ́ẹ̀ mi mo sọ nínú gbogbo interview mi he was my friend he did not post me kó fi bá mi sùn ojú ọmọdé ń tọ́ mi mo dẹ̀ wọ́ oyún mo dẹ̀ ń wá oyún a máa ń sọ̀rọ̀ dáadáa pé òun ò níyàwó ló sọ òun ti kó lọ́dọ̀ ìyàwó òun ti fìwúlẹ̀ that kind of a thing right nígbà tó mọ ó tún fèmí náà yóò lọ kó bẹ́ẹ̀ lóbi right ẹni tó wá lọ kó bá yẹn ó treat ọmọ mi gba tí mo wà ní UI tálàjà rómi rẹ́rọ́ mi lọ sí UI tí mo lọ fi ọmọ mi sọ́dọ̀ tí mo ní òkè èwo ló fẹ́ mú. We sell glasses, frames. Ó ní kọ́ mọ́ wà lọ́dọ̀ ó wà láyé tí bá ń parọ́ mọ́ ó bọ́ síta kó wá di bọ́ọ̀kì kan tí mo sọ táàmù ẹyẹ kan lọmọ mi lò lọ́dọ̀ kò rówó skúlù sọ. Kò rí owó skúlù bóyá mo bá ti dẹni tí ò nọmọ láyé ní nǹkan tí ìyàwó tó fẹ́ gba ẹ̀kan ṣe fún ọmọ mi tó bá jáyè sí tí kidnapper ń gbé èèyàn ni wọ́n á gbé ọmọ yẹn lọ dànù. but kíyàwó yẹn tó kú ìjọ tí bàbá ọmọ mi sẹ́ẹ̀dì owó iṣẹ́ tó kọ́kọ́ ṣe láyé ẹ̀ sí bàbá ẹ̀ tí bàbá ẹ̀ lọ gbà ní báńkì ọmọ yẹn kàn sọ ni I don't want that woman to spend my money my dad is going to give her kidney company. ọmọ para obìnrin yẹn ò yá bàbá yẹn lọ gba owó yẹn ó máa padà délé náà kó kóbìnrin yẹn kú. Kábíyèsí she died of cancer. Stepmother ló kí ẹ nìyẹn. náà pé wípé obìnrin yẹn kú ó lè gba owó yẹn èmi ò gbà ó gbà bó lọ́jọ́ tèmi ọlọ́run bless mi àjọkẹ́ ọlọ́run bless mi mo rí bùkún ọlọ́run wọn lọ́mọ ẹ̀yọ kan ni mo bí mo lè adopt mẹ́fà gbogbo wọn dẹ̀ ń ṣe oríire mo ní báńkà náà àwọn ọmọ mi mo ní lọ́ọ̀yà mo ní ìlú tó ṣe. ẹ jẹ́ wọn mọ̀ pé gbogbo ẹ̀yin abiyamọ gbogbo àwa abiyamọ á jẹ́ wọn mọ̀. ẹyọ kan dẹ̀ ló gba bẹ́ẹ̀ mi jáde nínú àwọn méjèèjì kí ni mo tún fẹ́ kí ọlọ́run ṣe fún mi. ohun tí mo ṣe ń sọ yìí pé ó le fáwọn ẹlòmíì láti ṣe bọ́tẹ́ ẹni tí ìrírí ayé bá ti kọ́ ní lẹ́sìn tó ti ṣe tíṣà fún á mọ̀ yìí pé let go kò le. Let God. You can, let go and let God. You can forgive. I didn't say you should forget. But when you let go, you will forgive. And you will not let God. Wàá jókòó báyìí. Àwa la tún máa bá wọn káàánú. Àwọn ọkùnrin kan ṣe wá níṣekúṣe. My son's father nearly died of prostate cancer. Ọmọ mi ló tún ná owó. Ó fi ń tọ́jú ẹ̀. Mi ò dẹ̀ stop ẹ̀ pé kó má nà. Mi stop ẹ̀ pé kó má nà. Ó lóun lọ sí Nàìjíríà, I have to go and see my dad. Mo ní no, mo ní jẹ́ kó lọ fi mọ́tò gbé bàbá ẹ̀. Gbé wálé, jẹ́ kó wá sùn tiẹ̀ nílé, ṣèbí mi mo kọ́lé mi. Mo ní kó lọ gbé bàbá ẹ̀ wá sílé, kó jẹ́ kó wá sùn sí nílé, kó wá lò bí ijọ́ mẹ́ta pẹ̀lú ẹ̀. Ó gbàdúrà fún kọ́jọ́ gbàdúrà kọ́jọ́ ṣe gbogbo. Mo ń rí ìbùkún Ọlọ́run, mo dẹ̀ ń rí ààbò Ọlọ́run, mo ń rí ìlọsíwájú Ọlọ́run nínú ayé mi because mo let go and I let God. Lórí nǹkan, àwọn ọkùnrin tó ń ṣèkà fún àwọn àtàpẹ̀rẹ̀ wa ní single parent yìí, wọ́n pọ̀ níta. Gbogbo wa náà ń ṣe fún, but Ọlọ́run ń jà fún wa. Ọlọ́run dẹ̀ fi ń hàn wá, Ọlọ́run jà fún Tọ́pẹ́. Ọlọ́run jà fún Tọ́pẹ́. Tèmi Tọ́pẹ́ Àníkẹ́ tí mo mọ̀, Ọlọ́run jà fún ó dẹ̀ mọ̀ pé Ọlọ́run jà fún. Kó bá fi gbogbo ẹ̀ lẹ̀ fún Ọlọ́run. Ọlọ́run jà fún.
mo ṣáà ń sọ mo ló jẹ ìyà. ẹ sọ wa ẹ sọ. ó jẹ ìyà gidi bọ̀ tó mọ̀ pé òun máa jẹ ìyà yẹn. ó mọ̀ pé òun máa jẹ ìyà yẹn. nítorí wèrè kò níbi kan àgbámú ni bùnmi ó mọ̀ pé òun máa jẹ ìyà yẹn. ó mọ̀ wípé òun máa jẹ ó dẹ̀ ti jẹ́ nìyẹn. Ọlọ́run dẹ̀ wá mú mi jẹ́ ẹ̀rù. á dẹ̀ let go and let God nítorí ó gbé Jésù dání. tó bá jẹ́ kó tọ́ ló gbé Jésù yẹn dání ó gbé Jésù dání. Jésù dẹ̀ ń jà fún ó dẹ̀ ń gbèjà ẹ̀jà. fagbára ẹ̀ ló fi tọ́mọ yẹn dàgbà ni. ṣé mímọ̀ ṣe ẹ̀ lọ́lọ́run fi fún tọ́ ni àìmọye obìnrin tó gbọ́mọ kò ní ọkùnrin tí èrò ọmọ yẹn wò. bàbá àtọmọ gan wo ọmọ wọn rí wò kábíyèsí ọba Ọlọ́run kó bá wa tá àwọn ọmọ wa. àìmọye obìnrin tọkùnrin kọmọ sí lọ́rùn tí èrò ọmọ yẹn wò. ṣọlọ́run kọ́ ló dà fún mi kò ń ṣe mímọ̀ ṣe láyé lẹ́yìn bọ́dá àwọn ó jẹ́ kó ní ẹ̀mí forgiveness lórí ọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ kó mọ̀ wípé ìyà tí lẹ́kọ̀ọ́ fi jẹ òun lọ́lọ́run fi gbé òun débi. tó sí CGL, can you inbox me and we'll talk about that later, okay? tó bá sì jókòó sọ́dọ̀ lẹ́kọ̀ọ́ kò ní dé ìtòdè yìí mo bẹ́ẹ̀ náà ń ṣe máa ń ṣọlá ẹ̀yìn ṣá mo máa ń gbàdúrà sọ́dọ̀ nígbà tí mo wà ní UK mo apply fún àṣálẹ́ ọ̀wọ́n fún mi mo ṣe gbogbo ẹ̀ kò sí nǹkan tí mo ṣe nígbà tó dé stage kan kò sẹ́ni tó sọ fún mi ọkàn kọ́kàn sọ fún mi pé kí n máa sọ fún ọmọ wípé gbogbo wàhálà tó máa mú dé bá mi tó máa tètè gbé mi débi ire ayọ̀ mi dé promise land mi kọ́ náà gbé kó dé bá mi. ó dẹ̀ dé bá mi ọmọ kan ṣo tí mo bí mo fílẹ̀ àti age 13 ni mo fílẹ̀ ní UK nígbà tó lọ́mọ tẹ̀lé mi wá sí Amẹ́ríkà wọ́n dẹ̀ approve àṣálẹ́ mi mo dẹ̀ gbẹ́rù mi mo dẹ̀ wá sí Amẹ́ríkà. lọ́wọ́ bá lamẹ́ríkà ti fi gbàwé àwọn tí mo ti bá lamẹ́ríkà tán ti lọ dún this is 40 pounds for free. tí wọ́n rí ìwé gbà kí ni mo tún fẹ́ kọ́ lọ́n ṣe fún mi. àbọ̀yé àwọn tí mo bá lamẹ́ríkà tán tí rí green card ìgbà tẹ́mi dẹ̀ ti di citizen. all these ones are 20 pounds. kí ni mo tún fẹ́ kọ́ lọ́n ṣe fún mi. just because I learned to go and I learned to God lórí ọ̀rọ̀ bàbá ọmọ mi tó bá ṣì wà lábẹ́ ilé kan kò lè débi tó dé lọ́jọ́ tó ní yìí. òun kó jókòó tìlé kan òun kó fẹ́ lé kan lọ́jọ́ alẹ́ but òun Ọlọ́run kò mú ẹlẹ́dàá lọ́lọ́run ṣe gbé ogun rẹ̀ gbogbo tú ògùn mi. brown sugar Ọlọ́run ṣe gbé brown sugar do you know you are up. sílé ayé ẹ̀ nítorí Ọlọ́run rí pé kò tí ì dé promise land ẹ̀ tó bá dẹ̀ wà ròkè tó bá jókòó sí ọ̀dọ̀ lẹ́kọ̀ọ́ kò ní lè dé promise land ẹ̀. kó wo nǹkan tọ́lọ́run ṣe fóun. kó wo gbogbo yẹn pé nígbà tí mo tiẹ̀ ń bínú tí bá wá jókòó tí lẹ́kọ̀ọ́ yìí. mo lè má dé ibi tó dín wa yìí. kò ní débẹ̀ ni kò sí ṣèbé èèyàn ṣèbóhùn náà sọ la fi orúkọ ọmọ ọmọ kéèsì yẹn náà èmi àti kùsì ìjọba lẹ́kọ̀ọ́ ìjà làwọn lọ sọ́fíìsì lẹ́kọ̀ọ́ mo lọ ìjà lọ sọ̀rọ̀ tó ní kọ́ yọ orúkọ òun kù nínú jákẹ́ẹ̀tì òun tó la destroy jákẹ́ẹ̀tì ká tó lọ print another jákẹ́ẹ̀tì ọdún náà lọ. tó bá forúkọ lẹ́kọ̀ọ́ sínú jákẹ́ẹ̀tì orin yẹn ò ní tà orin yẹn kò ní tà bàbá yorùkọ lẹ́kọ̀ọ́ kù àforúkọ bàbá tó fi àtò ẹ̀mí tọ́pẹ́ tọ́kú síbẹ̀ ògo yẹn dẹ̀ buyọ orin yẹn ní rẹ́ńdẹ̀lì gbọ́ ní tọ́pẹ́ fi dọ́dọ̀ rẹ́ńdẹ̀l. so kí ni nǹkan kó tó bá wo gbogbo ìrìn àjò ń láyé yìí kò tiẹ̀ jẹ́ kó lóun bínú sílé kan lóun kò tiẹ̀ jẹ́ kó nǹkan máa tọwọ́ bá kó máa fún lẹ́kọ̀ọ́ lówó ni kó máa tọwọ́ bá kó máa fún lẹ́kọ̀ọ́ lówó ni bó ṣe jẹ kó máa ṣe nìyẹn tó bá mọ̀ pé tòótọ́ lòun gbé Jésù yìí dání òun dẹ̀ bìlíìfù pé Jésù ń jà fún òun. ìyàwó yìí ẹ ṣe mà yẹ ká conclude. Ọlọ́run á jẹ́ kó gbọ́. àmín Jésù ẹ ṣe gan mà ẹ ṣe àǹtí Àṣàbí ṣe ti rí nsìn I think Madam Wúràọlá ìyá mi wúrà sorry mo bá pè é Wúràọlá ṣe ní ìkọ̀kan sọ kémi náà lè conclude kálí okay let me go on. okay. nǹkan tó fẹ́ sọ ni pé Tope Alabi ó ti gbàgbé ọ̀rọ̀ ohun màmá yẹn kò ṣe pé bí wọ́n bá wọn jà tí wọ́n ó ti gbàgbé wọ́n ti move on
ó kàn fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní 25 years of our marriage. Yes, ó kàn fi ó jẹ́ ẹ mọ̀ pé figure làwọn ló ti yé yín. Ó fi ọ̀rọ̀ public figure ó fi kọ́ àwọn ọmọ kéékèèké lọ́gbọ́n. Bẹ́ẹ̀ yóò ṣẹlẹ̀ láàrin wa àti ọmọ àtọkọ ẹ̀ ló ti yé yín. Ó fi ọ̀rọ̀ ẹ̀ ó fi ṣe ìrírí ayé fáwọn èèyàn. Wọ́n fi sọ̀rọ̀ ó fi kọ́ wa lọ́gbọ́n pé àkọ́wọ́ orí ìyá tí gbogbo ìyá tóun ti jẹ́ pé òun tún wáyé ń dúpẹ́ kọ́ta yọ ọpẹ́ yọ. Ayé ọpẹ́ padà yọ. Ó padà yọ pẹ̀lú gbogbo táwọn ti là kọjá. Ẹ bá wo gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn, ẹ bá wo àwọn orin tó ti kọjá kó ti kọ sẹ́yìn. Sọ kó ń fa àwọn orin kan yọ nínú àwọn ọpẹ́ yìí, ó ń fa ló ti yé pé àwọn fi ń dúpẹ́. Gbogbo kan sọ̀rọ̀ lórí kí lorúkọ ẹ̀ náà ló ti yé yín. Àwọn àti máa nìyẹn ó lè máa sọ̀rọ̀ lẹ́kọ̀ọ̀kan o. Kò sí kọ́rọ̀ ọmọ wọn papọ̀ náà ó ti yé yín o. Ní ti tèmi ọmọ yẹn làtúnṣe kù lọ́wọ́ ẹ̀. Kò sí òtókòtò pàlàbí pẹ̀lú wọn mọ́. Wọn ò ní jà. Oníkàkú dẹ̀ tí ó ti máa yẹn ti fẹ́ yàwó ti bí wọ́n ti mú bo oníkàkú ti bá tiẹ̀ lọ. Olùkú ti bá tiẹ̀ lọ. Ọmọ yẹn ló jẹ́ kó wá bóun ṣe máa ṣàtúnṣe láàrin àti bàbá òun. Ẹ ṣe. Bíláàdì àtúnṣe ṣe máa wá ọmọ ìlú ẹ̀ kó mọ bóun ṣe máa ṣàtúnṣe ń bẹ̀. Bí bàbá ẹ̀ máa lọ wá ní o, àbúrò máa wá bàbá ẹ̀ lọ o, àbámọ́kọ ẹ̀ níjọ́ kọ̀ọ̀kan bá lọ síbẹ̀. Àwọn ẹ̀gbọ́n kó wà ń bẹ bàbá wà ń bẹ, àwọn àbúrò bàbá wà ń bẹ. Ọmọ bó ṣe máa ṣàtúnṣe. Mi ì lérò pátọ́ pé ìmú máa yẹn sínú wọn, mo sí wọn ti gbàgbọ́ ti kọ̀ ní ìgbà tó kọ̀ dẹ́ẹ̀tì. Àti move on. Ayé àwọn méjì ti dáná. Kò tí ẹ̀ yí sí nù. Àmín Jésù. Àmín. Ọkàn fi ọ̀rọ̀ wọn ṣàkọ̀wé fáwọn èèyàn ni wọ́n fi ń dúpẹ́ gbogbo táwọn fi là kọjá. Mi náà máa ń sọ ìwé ṣeré mi yìí. Bàbá ọmọ mi tó gbé mi tó tí ó máa wọn dé lóyìn tí bá gbàdọ̀ mi lè má gbàdúrà fún. Tó táwọn mi bá wọ̀lú mo lè wọ̀lú yìí. Èmi ṣàlù àǹbádàn ní ògbé mi. Àwọn ọmọdé mú mi wọlé. Ipasẹ̀ làwọn ọmọ fi wọlé. Ipasẹ̀ àwọn ọmọ mi náà fi wọlé. Lẹ́fìdé onílùú. Wọ́n bá mi ṣe dáadáa fún nílùú kórè ìlú ìjẹ̀jù báyìí. Àmín Jésù. Thank you very much. Shemo, ilé ayé yìí, we all, like I said, we hurt differently for whatsoever. Ká máa ní ìbẹ̀rù Ọlọ́run. Bébí nǹkan tó dáa fọ́kùnrin o. Ó ti yé yín kò dàbí kan bẹ́ẹ̀ ṣe lè máa ro kíní kan nílé ayé mi nípa ló fi pé Ọlọ́run ẹ̀san wà. Kò sí bó ṣe lè méré sá tó. Kò sí mọ́ bó ṣe lè máa kójú bọ́lé tó wẹ̀. Ọlọ́run ẹ̀san tó bá lóun dé. Kò sí tó fẹ́ dùgbà. Máa ṣe lọ mò ń wẹ̀ lọ́lọ́run. Àkókò tó bá dé tó bá lóun dé sínú ayé láti jẹ́ níyà láti gbẹ̀san nǹkan tó ṣe èyí tó dà tèyí tó dà kò sí tó fẹ́ sá sí o. Kí ni nǹkan ti máa ń rò nìyẹn? Tó bá sọ fún ọmọ ẹ ń pẹ́ báyìí ó ń padà bọ̀ wá bẹ́ẹ̀ kò sí bó lè ṣe àfi tó kó ètè mú ẹ lọ sẹ́fù tó bá yí kó bá ètè mú ẹ lọ tí kò bá mú ẹ lọ bó ṣe bá bàbá jẹ́ tó lójú àwọn ọmọ yẹn ó máa jẹyà yẹn. Bó ṣe bá ìyàwó ẹ jẹ́ tó lójú ẹ ó máa jẹyà yẹn. Ọlọ́run ní ká bára wa jẹ́ tá bá fẹ́ra wa ilé ká máa wá kú síra wa. Ní ti tèmi ọmọ ìlú ẹ̀ kó ṣàtúnṣe. Ọmọ yẹn ló yẹ kó ṣàtúnṣe àrùn wa. Ṣé ọkọ kì í ẹ má bínú wa kan fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ dẹ̀ kan o. Ṣé ọkọ yẹn kò ní kí bàbá yẹn bàbá ọmọ? Báwo ló fẹ́ bá mi ìlú bẹ́ẹ̀? Dàsí kún òkè sọ ti yé yín. Ó yẹ kó mọ bó ṣe máa ṣàtúnṣe àwọn ẹbí ilé ọkọ yẹn náà bẹ̀rọ̀ tí màmá tó sọ̀rọ̀ ẹ̀ ó ti yé yín. Wọ́n ní mọ bó ṣe máa gbéra láti ṣàtúnṣe àwọn gọ́lẹ̀ láti ṣe àríbẹ̀yẹ ṣe kódà sí àgbọn òsì ẹ̀ nímọ̀. Wọ́n máa gbìyànjú sẹ́yìn. Ọlọ́run àbá wọn tún lé wọn ṣe. Àmín. Àtọ̀tún àtòsí kò sẹ́ni tẹ́lẹ̀ dálẹ́ bí ń bẹ̀. Of course. Tí kò bá ṣẹlẹ̀ síyàn. Of course. Ẹ̀mí ìdẹ́nu kọ̀ọ̀kan lẹ́bi kọ́lọ́run kó ṣàtúnṣe. Ẹ̀fọ́ yẹn sọ̀rọ̀ náà kó sọ̀rọ̀ kó fẹ́ ń bọ́ ọkọ ẹ̀ jẹ́. A fi ń kọ́gbọ́n náà ni. Bẹ́ẹ̀ni, a fi ń kọ́gbọ́n ni. Mo tó ti gbà kọjá ló ń sọ. Bẹ́ẹ̀ni. Ló fi ń la àwọn èèyàn lóye. Bẹ́ẹ̀ni. Gbogbo nǹkan tó bá là kọjá láyé yìí tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run tó jẹ́ súnmọ́ Ọlọ́run ó máa yege. Bẹ́ẹ̀ni. Tó jẹ́ kó yé wa nìyẹn pẹ̀lú sùúrù àtàdúrà torí olè jókòó sínú ilé kó sọ pé Ọlọ́run máa gbèmí níjà Ọlọ́run gbé ẹ níjà o àkókò gíwà dànù. Ẹ ṣé gan, ẹ ṣé ma. Thank you very much. For Tope Alabi, for her coming out, like I said earlier on, is for us all to learn from what she has said, especially ẹ̀yin obìnrin, most of you young ladies, that you believe you can trap a man down by having children for that man. And no man changes. If there is no love, there is no love. You can force yourself on a man, but it cannot work. So she admitted the fact that, well, right from the onset,
because òun lòun force ara òun sí láyé ni. She didn't deny that, even what Aunty Asabi confirmed. She didn't deny it. But àmọ́rọ́ tọkùnrin pa fún, like we said, when it comes to ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ẹ̀ mọ́ tọ́jọ́ máa ń sọ fúnra wọn. But all the same, you know, I know what people have said about forgiveness. Wípé ṣé Tope Alabi ò forgive bàbá ọmọ ẹ̀ ni, no matter what, pé bí Ayọ̀mí pọ̀ sí àbí kí ló kọ ọmọ yẹn gan, bébí ọmọ wọn yẹn kí ló ń jẹ́ náà, Ayọ̀mí kún ìwà tó tiẹ̀ máa ń wù níta gan, bí ìgbà tẹ́ pé ó detest bàbá tó bí lọ́mọ gan ni. Well, ó kù ọmọ yẹn, ó kù kọ́lọ̀ ọba kókó sí nínú, because mi mọ nǹkan tí growing up, like most of our agan ta mú àwọn ọmọ láti ìlú òyìnbó, láti Nàìjíríà, tẹ́ bá mú wọn, ẹni tó bá tọ́ ọmọ dàgbà lọ́mọ máa ń mọ̀. Is the attachment, the commitment you have given that child, and the love. So bàbá tó tọ́ ọmọ lọ́mọ máa mọ̀, ẹ ti understand. But that does not mean pé ṣe mọ̀ tí wọ́n pé bàbá Ayọ̀míkún ó ṣe ẹ̀tọ́ lórí Ayọ̀míkún láti ilẹ̀ ní kó tẹ̀ má sòwò lọ́wọ́ ẹ̀, ká ló ń try gbogbo best láti rí Ayọ̀míkún ni, bóyá Ayọ̀míkún bá ní another thought about the father. But like mọ́mí wa tó pé ìyẹn tó sọ, àìmọye irú ẹ̀ ó máa ń ṣẹlẹ̀. But it depends on that woman. But people are now looking at Tope Alabi as a Christian, Tope Alabi as a gospel singer, Tope Alabi as a motivator, Tope Alabi as a wise woman. Wípé irú ẹ̀ kọ́ ló yẹ ká bá nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀, pé gbà mí èèyàn máa ní forgiving heart. But come on, we are all human, and Tope Alabi is human no matter what. Ó lè máa kọrin ẹ̀mí, that does not mean she's a Christian. Singing as she's just a singer, you understand? She might not have that ìwà tẹ́yìn ń fẹ́ from her. Ó lè jẹ́ òmùtí gan better ẹ̀. That's mo kàn lo àkàwé yẹn ni. But whichever way, Tope Alabi, God has blessed you, like you said. Ọlọ́run bá ti sọ ẹ́ di èèyàn. And for every one of us women that you are going through this, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀ pé Ọlọ́run ló ní ìdájọ́ lọ́wọ́. Ọlọ́run bá nìkan ló ní ìdájọ́ lọ́wọ́. Ẹ má jẹ́ ká kọ́ àwọn ọmọ sí bàbá wọn. Ẹ gbọ́ nǹkan tí màmá yẹn sọ multiple yìí. Wọ́n láwọn ò sọ̀rọ̀ bàbá wọn mọ́ ẹ fún àwọn ọmọ yẹn rí. And you could see kánà tí bàbá yẹn jẹ́ heavily ni. Kò sí ṣẹ́rí bàbá yẹn gbogbo ló máa fi wá ẹ̀ hàn. And ṣẹ́rí nǹkan tí ò yé àwọn ọkùnrin, ẹ̀yin ọkùnrin tẹ má believe pé mo ti ṣe ná bàbá ọmọ àwọn ọmọ later. Tí bàbá Ayọ̀mí kó bá jókòó níjọ pàtí yẹn kò lè enjoy it. Àti lọ pàtí kan 2 weeks ago náà tó yẹ pé woman yẹn ìyà ló ń wá jẹ nílùú òyìnbó nígbà tí mo ti mọ woman yẹn, yàrá kékeré kan ló ń gbé, àwọn ọmọ ẹ̀ wà ní Nàìjíríà, ọkọ dẹ̀ lówó lọ́wọ́, kò sí ìyà jẹ tó bá ní àǹtí yẹn, ìyà jẹ àǹtí yẹn, mi mọ̀ pé Ọlọ́run bá lè ìtúrí ẹ̀ nígbà tó kọ́kọ́ gbé wedding ọmọ ẹ̀ alákọ̀ọ́kọ́ wá, mo fi ọpẹ́ fún Ọlọ́run fún, mo fi tiẹ̀ tọrọ, even as a married person tó wà nílé ọkọ, mo tún fi tiẹ̀ pé Ọlọ́run ọba o, mo dúpẹ́ fún, because I saw when she was here without the children, nínú yàrá kan tó ń gbé, ó ń ránṣọ, ó ń ṣe kíá, ó ń ṣe gbogbo ẹ̀, a máa send owó. Ìgbà tí first daughter ẹ̀ gan débí báyìí tọ́mọ yẹn débí, ó bú sẹ́kún ni pé mọ́mì ibi báyìí lẹ́yìn gbé tẹ fi ń send gbogbo owó yìí. Àwọn ọmọ ẹ̀ méjèèjì tó mú wá látọ̀hún wọ́n ti wá join ní sí, wọ́n ti dolóríire, wọ́n ti wà okay. Ṣọ́rọ́ Ọlọ́run bá mọ inú wa, ó dẹ̀ mọ̀ wá. Ọlọ́run dẹ̀ máa ń fi, ó máa ń mọ̀, ó máa ń fi àwọn ọmọ yẹn, ó máa fi ń dùn wá nínú ni. Ọlọ́run á fi àwọn ọmọ dùn gbogbo wa nínú agbára Ọlọ́run gbogbo ẹ̀yin abiyamọ láṣẹ Ìdùmarè. Men, please wake up to your duties, wake up to your roles. No matter what, kò sí nǹkan tí obìnrin lè ṣe fún yín. Ẹ má fi ìyà tẹ́ fẹ́ fi jẹ ìyá àwọn ọmọ yẹn, ẹ má fi jẹ àwọn ọmọ yẹn nítorí ìyá wọn. I know women can be nasty, we can behave anyhow. Ìwà wa, wọ́n máa ń láwùkù ní wa, bẹ́ẹ̀ ni wọn ò wá tán ni láti ilé bàbá wa àti ìyá wa. Ọwọ́ yín náà ló kù sí. But ẹ bá obìnrin jà, ẹ má fi duty yín sílẹ̀. Kò sí nǹkan tó lè wù. Ẹ máa try. Ẹ jẹ́ káwọn ọmọ yẹn, tí ìyá yẹn ò bá jẹ́ káwọn ọmọ yẹn rí yín, ẹ máa try kẹ́ jẹ́ káwọn ọmọ yẹn mọ̀ pé ìyá ẹ ni ò jẹ́ rí ẹ o. Story tí mo sọ, woman yẹn sọ pé bàbá kò ní òun ò ní jẹ́ kí bàbá wọn jókòó níjọ wedding kìnnìkan. Mo dẹ̀ wá sọ story yẹn bí 4-5 years ago. Ọmọ yẹn wá sínú box ló ní irọ́ ni màmá wọn ń pa. Ó ní bàbá wọn ó máa ń send owó, máa ń try láti rí àwọn ìyá àwọn ni, so the children knows, they will see it. But bàbá ẹ rántí
àdà fún yín ó ní bàbá àwọn ni ó ní ìyá àwọn ni ò jẹ́ kí bàbá yẹn máa ṣe nǹkan tó yẹ kó ṣe ní orí àwọn ó ní sòkì jọ́ kí má dáyà wọn lóhùn o ọmọ ilé ìsọ̀kú tí bàbá wọn bá ti jókòó sí wedding yẹn ìyá yẹn gbọ́dọ̀ wá ó ní because òun mọ̀ pé bàbá wọn ò ṣe nǹkan kan lórí àwọn because ìyá àwọn ò gbà ní so ìwọ obìnrin tó bá da àyàbọ̀ gbogbo ẹ̀ pé mi ì ní gbà mi ò ní ṣe ọmọ àmọ́ bàbá ẹ̀ tó bá yá o ẹ ṣáà ní ti mọ́tíbúyẹ̀yẹ sí ọmọ yẹn mọ́tíbúyẹ̀yẹ gan ò gba owó òkú ọmọ yẹn ló gbowó bàbá ló gbowó òkú bàbá tí ò síbẹ̀ ló gbowó òkú bàbá tiẹ̀ ó ti yé yín so whatsoever we do ṣá ìwọ̀ntúnwọ̀nsì ni àwọn obìnrin ẹ má yẹ ká máa tá bá ti ní misunderstanding pẹ̀lú ọkọ wa àbá ẹ má jẹ́ ká máa bá àwọn bàbá àwọn ọmọ wa jẹ́ lójú àwọn ọmọ the hatred tó máa ní fún bàbá wọn forever ni ó máa le fún wọn gan láti change mind wọn. má. Gbọ́ yín dáadáa o. Àti ń gbọ́ yín. Wọ́n kan wà ó fẹ́ wọ́n kan ọmọ kan lọ́yìnbí fúnra wọn gbà yẹn ọkùnrin ó wá fẹ́ máa yẹn ó máa yẹn mọ́ olóhùn òfẹ́ mọ́ pàtó ó dé kankan tí wọ́n yá àjàṣà ó léwu máa yẹn ó wá gbé ọmọ yẹn ó jẹ́ láti fọkọ̀ mi kò rọ́mọ bí ó wá dá wà olùdá tọmọ yẹn tọmọ yẹn fi dàgbà tọmọ yẹn fi ṣoríire tó fi ní gbogbo nǹkan bàbá yẹn fẹ́ yàwó mi o ó fẹ́ àwọn tó lọ́mọ ńlé tó lọ́mọ lọ́wọ́ àwọn single mother kọ̀ọ̀kan àwọn míì bímọ àwọn míì ò bímọ bàbá yẹn wá ti ọmọ yẹn ti wá ṣorí ló ti lówó lọ́wọ́ dà pé ó mú ìkànṣe kan náà wá gbọ́dọ̀ sílùú òyìnbó ọmọ yẹn ti wá ní orí kó ti kọ́lé bàbá yẹn wá síìkì àti síìkì yẹn ọ̀pọ̀ àwọn obìnrin mi àádùn àdé ni wọ́n tó sì kankan mọ́ ọ́fíì bàbá lẹ̀ ọmọ yẹn wá kọ́ ilé tó wá kọ́ yẹn ó wá ní màmá òun pé màmá òun lòun kọ́lé yẹn fún ní ṣùgbọ́n àmọ́ bó ṣe rí bàbá ẹ̀ ó ti yé yín bàbá ẹ̀ ti bàbá ẹ̀ bẹ̀ nífà yẹn ni pé ó wá ìgbà tó kọ́lé ó sọ pé bàbá màmá òun lòun kọ́lé yẹn fún ó wá gba ilé ẹ̀ tóbi ó wá gbá àwọn méjì lọ́bẹ̀ ó wá màmá ẹ̀ sọ pé ó wá gbé bàbá ẹ̀ wá sí wọ́n ní pé òun rí kí bàbá òun máa gbé nu ilé yẹn yẹn wá ní kí ló túmọ̀ yẹn pé dàsí pé mi kí máa tọ́jú bàbá yẹn ti ní stroke o. débi kí máa tọ́jú bàbá tó ti ní stroke sí. kí máa tọ́jú bàbá yẹn sọ pé ń pé òun ò ní kọ́ òun tọ́jú òun kọ́ bàbá òun tọ́jú ẹ̀bùn tí bàbá òun náà máa gbé ilé bàbá òun lè kó ní ilé pé òun sáré fílẹ̀ ní ilé mi rẹ́ǹtì kankan kí wọ́n máa fi kọ́ ní ìwúyà tó òun jẹ. ṣé ti yẹ yín pé ṣé mo tún máa padà wá máa tọ́jú ẹni tó ti ní stroke ni ọwọ́ ní kó lọ gba àwọn tó máa tọ́jú bàbá yẹn fún síbẹ̀ fáwọn ọmọ yẹn ló mú un pa. ó ní ìyá wo ló máa tọ́jú ẹ̀ imagine. ìyẹn ló gbọ́dọ̀ yẹn wá sórí ìgbélé orúkọ yóò fẹ́ kéku ó ní kó gbọ̀n kúrò fẹsẹ̀ kọjú tó yẹ bí láyé lọ́rùn nìyẹn. imagine kí ló máa ṣe. gbọ́dọ̀ yẹn ṣe túmọ̀ ọmọ yẹn bínú kò Nàìjíríà ó padà sílùú òyìnbó ó fún bàbá àti bàbá ẹ̀ lẹ̀. ẹ yẹ máa yanjú ara yín ẹ máa yanjú ara yín. àwọn tó máa kúùkù tó máa tọ́jú ìyá wa lọ gbà wọ́n sínú ilé yẹn wọ́n kọ́ wà lápàtímẹ́ǹtì títí ẹ̀ wá gbọ́rọ̀ yẹn wá ní pé kọ́ nǹkan tó wọ́n ṣe fún ọmọ tó ń jìyà lórí ẹ̀ Ọlọ́run kò ṣàánú wa a lè jà fúnra wa tòótọ́. Ọlọ́run ló ń jà fún ẹ̀dá bẹ́ẹ̀ ni o. Ọlọ́run ló ń jà fún ẹ̀ ṣé ọgbọ́n náà mọ̀rọ̀ títí ẹ̀ ó fi sọ̀rọ̀ síta gbangba bẹ́ẹ̀ ni àwọn sọ pé bí bàbá yẹn ó foríjì bàbá yẹn kó foríjì bàbá yẹn ọkọ òun ló mọ̀ ọ̀hún ara ẹ̀ ló mọ̀ yóò máa fẹ́ sọ̀rọ̀ tiẹ̀ síta àwọn ọmọ yìí ò ṣeé jà fún ọ̀jẹ̀jẹ̀ fọwọ́ra lórí. It's true. ìyá ìsọkún sórí ìtọ́mọ yẹn tó ṣe jẹ̀yà fọmọ yẹn ọmọ yẹn lòun mọ̀ náà ó pé òun gbẹ gbogbo bàbá yẹn ṣe nǹkan tí ò dáa ṣùgbọ́n lọ́dún alẹ́ tó ti ní stroke kọ́tẹ̀ ti fi sílẹ̀. òun á ṣàtọ́jú ẹ̀ so bó ṣe máa ń rí nìyẹn at the end of the day ọlọ́mọ ayẹ̀ká ṣiṣẹ́ fún oníṣẹ́ ó ti yé yín ìwọ tó bá rí pé ọkọ ẹ̀ wà ó fẹ́ wà responsible with the upkeep of ọmọ tẹ́ bá ti jà let them have that responsibility allow them in the lives of your children if they are the responsible ones tó bá lóun fẹ́ náwó lórí àwọn ọmọ because ọmọ á mọ̀ wọ́n lápò ọmọ tó bá máa mọ̀ wọ́n o ṣe ti yé yín so please bó ṣe wà lọ́tún ló wà lósì ẹ̀yin obìnrin ẹ jọ̀ọ́ ẹ má deprive àwọn ọkọ yín àwọn ex yín kó máa ní access sáwọn ọmọ wọn they have a role to play in their lives too just as you have a role to play no one has the monopoly of èmi mo bí ó ti yé yín atọ́kùnrin àtobìnrin ìkan náà ni wá for everybody like I said Tope Alabi's story is not to blame her or to you understand she has come to let us know wípé look like mo mọ̀ pé àti kọ́ one or two things especially ẹ̀yin ọmọ tẹ́ máa ń force ara yín
lé ọkùnrin ẹ̀yin náà ní life yín ẹ má worry you will be good as a woman if you are single searching God will give you your own the bone of your bone the flesh of your flesh Ọlọ́run máa fún ẹ lágbára Ọlọ́run do not sell yourself cheaply for a man please take your time whether tó bá ṣẹ̀ṣẹ̀ fi ọkùnrin kan lẹ̀ ni o àbí ò tí ẹ ṣẹ̀ṣẹ̀ pàdé ni o whichever one God will see you through. I have a young lady she's 39 she's in the US and she's looking for a man. If you are a man and you're serious and I will vet you like Vetolin Muni. If you're a man and you're looking for a wife material, I have one who has everything a man needs in a woman. So please contact me for that. Ó ti yé yín, mo ní obìnrin kan lọ́wọ́ 39 years old lady. She has never been married and no children. If you are interested, contact Ajoke. So please, guys, and she's in the US and she's doing well. So for every one of us, may the good Lord be with us. Auntie Tope, Tope, my baby girl. Tope, not Tope, I wish you all the best in life, whichever way. Ọlọ́run ọba agbe ẹ̀ga jù báyìí lọ. Ó ní lọ́lẹ̀ mọ́ lórúkọ Jésù lágbára Ọlọ́run ọba. Òkè báyìí lọ owó ẹ̀ máa lọ. Ó wá jèrè ọmọ náà ò ní sunkún ọmọ. Gbogbo àwa abiyamọ à ní fojú sunkún ọmọ. Thank you everyone for standing by us till this moment. As we see stories, we bring it on. Let's learn from it, not to boo anybody. God bless you everyone for watching. Don't forget what I do. I sell glasses. Contact me on +44 74813122624. +44 74813122624. Glasses like your Kenta. Fashion glasses, prescription frames that you take to your optician, and then party glasses. Contact me. I love you all. Have a wonderful, wonderful night.